mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ẹ̀jẹ̀ móhùnmọ́lẹ̀ ọlọ́mọ orílẹ̀-èdè akékaka kọ́ lọ́rọ̀ gbọ́ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ lọ́rọ̀ ó ṣe o torí ẹ̀ náà ni a ṣe yọjú lábala lérèfé náà ní o lójú wíńdò lójú fèrèsé ẹ̀wọ̀n tá a yọjú sí àfihàn ọba olúwo ní o n ò kọ́kọ́ fẹ́ ju ìsúná àwọn èèyàn ní báwa bá sọ̀rọ̀ lórí kínní àjẹ́ wípé wọn náà ń sábòsí wọn ni akékaka kọ́ lọ́rọ̀ gbọ́ tọ́lọ́rọ̀ bá gbọ́ èmi sọ máa lè wo a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wọ́n kàn jẹ́ pé kí ìsọ̀rọ̀ olúwo la fẹ́ sọ lónìí ọ̀rọ̀ aláàfin Ọ̀yọ́ ni ṣé ẹ rí ẹ mọ́ bu ọba kankan mọ́ o n tó bá wo oníkálukú ló lè ṣe o wọn kò sì rí ìmọ̀ọ́tò ọba anybody lọ́wọ́ yín o n tó bá wù wọn nìkan ṣe wọ́n bá sì ṣetán náà tó bá gan lójú oníkálukú ló yan ọ̀rẹ́ oníkálukú ní yan ọ̀tá wọ́n bá sì rí pé n ò fẹ́ràn ẹni yìí òkè ẹni tí ó jọ́ta rẹ̀ ni mo fẹ́ bá lọ abẹ́ ń tó jọ́rẹ̀ rẹ̀ ni mo fẹ́ bá lọ ẹ fi wọ́n lẹ̀ o ẹ jẹ́ kán ṣe bó ṣe wọ́n orí àpèrè náà wà o àwọn alálẹ̀ àwọn ni wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn àwọn èèyàn ti ń pè mí lọ́tún lósì ṣé mo ti rí mo ní látàná ni mo tiẹ̀ ti rí àwòrán kan níbi tí olúwo fúnra rẹ̀ tó ti ń sọ wípé lónìí jẹ́ ní abẹ́ lọ́wọ́ o àwọn ó pàdé àwọn òmòjó ajé ponísọ̀ ọba aláàfin Ọ̀yọ́ ń bọ̀ wá kí òun mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ èmi ń retí kán lọ fẹ̀sẹ̀ lẹ́ẹ̀ni ṣùgbọ́n nígbà tán sì ti ní kò jọ́ owó ní àròkò náà pa ó sì ti yí ẹni tán fẹ́ bá dọ̀rẹ́ wọ́n fẹ́ bá dọ̀rẹ́ ẹni tán fẹ́ bá mú lọ́tà wọ́n fẹ́ mú lọ́tà. òwe Yorùbá tó ní oníkùn ló mọ̀ ká àwa náà ti rí báyìí o nǹkan kan tí mo wá fẹ́ fàyọ ni pé mo rá àwọn ẹmẹ̀wà Aláàfin àwọn tó wọ pápá àwọn oníṣàngó nǹkan mo ní wọ́n sì wọ ààfin Olúwo ebó tí lóhùn ní bá ọba kankan tó Ṣàngó ló mọ̀ dúró tí ọ̀hún Ṣàngó tó àwọn bú òun ló jókòó sí ọ̀hún representative Ṣàngó nílé ayé tá a wà báyìí bàbá rẹ tó ń pè ní Ṣàngó tó ní Ṣàngó bàbá rẹ nítorí ó sọ àwọn ọ̀rọ̀ kan tó ń fọgbọ́n sọ ó yí àwọn ọ̀rọ̀ títí máa ń sọ tẹ́lẹ̀ bóyá wà ní òye bóyá òun ní ń dọ́gbọ́n yìí torí pọ́nrán Aláàfin ó sì ní ọba kankan ojú ń lọ Olúwo náà kì í ṣe ọba kékeré ní tó dé lóní ká wá wo ohun ọ̀rọ̀ ẹ̀sìn tó dá sí kì í sì ìsọba ẹlẹ́sìn nítorí ẹ̀ làwọn èèyàn ṣe ń pọ̀dà Olúwo ẹni sùúrù náà ìsọba ẹlẹ́sìn kì í sọba ẹlẹ́sìn bẹ́ẹ̀ bá tiẹ̀ change nǹkan nílẹ̀ Yorùbá wọ́n ní pẹ̀lẹ́ lákò lábo ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lónìí ká ní bẹ́ẹ̀ ṣe ń sọ láti jọ inú ìbámọ̀dá wọ́n tẹ ọ̀rọ̀ wọn sí ọ̀rọ̀ ẹ rí èmi ò ní ṣàbòsí o èyí tán sọ tí ò dáa à ń sọ fún èyí tó dáa à sọ ṣùgbọ́n wọ́n change ọ̀rọ̀ ni bó ṣe ń sọ tẹ́lẹ̀ bí èèyàn bá fẹ́ change narrative nǹkan gbogbo àná la mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bọ́làjú ṣe ń dé ọ̀làjú ti ń parẹ́ àwọn nǹkan kan wà tó mẹ́ẹ̀ àwọn nǹkan kan wà tá a dé bá tó mẹ́ẹ̀ òyìnbó sì rèé ó mẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn náà ọ̀làjú àti tẹkinọ́lọ́jì náà fi túnṣe àwa náà lè túnṣe ṣùgbọ́n kì í ṣe bólúwo ṣe ń pe ìpè mọ̀nàfíkì òun náà sì mọ̀ èèyàn kan yóò ní onípọ̀nà mọ̀nàfíkì láwọn kan tí ń gbé kínní èmi ò sí náà mo ní mọ̀nàfíkì Olúwo ṣùgbọ́n àwọn kan náà ń pè lóko nítorí bó ṣe já wá bó ṣe ní bó ṣe ń tanú àbùkù ló àwọn baba ńlá baba tó wá ń kílèmù lónìí lórí àga yìí níwájú Aláàfin imagine kí Ọ̀ọ̀ni wà ń bí kólúwo náà wà ń bí kí gbogbo ọba pàápàá jùlọ àwọn tó jẹ́ ọba alálẹ̀ olúayé gangan nílẹ̀ Yorùbá first king first class àti second class àwọn ọba tó lóko kànjọ wà ń bí nfàkàtì ẹ̀ lọ́wọ́ mẹ́tẹ̀ẹ̀ta nìkan ló wà ń bí kán mọ́ dápọ̀ ara kán mọ́ ẹ wo bínú àwa Yorùbá ó ṣe dùn tó ó dájà alẹ́ tán ó tún wáá fẹ́ mọ́ dọ́gbọ́n torí ó fẹ́ mú ọ̀rẹ́ ó fẹ́ mẹ́yàn kan lọ́rẹ̀ẹ́ kán lè mọ́ rí ẹnì kẹta bí ọ̀tá bí mọ́ ẹ mọ́ dìtẹ̀ Aláàfin o ẹ mọ́ òun là ń gbọ́ ṣùgbọ́n ṣé ẹ̀yin gan ò sí ń di ọ̀tẹ̀ wọ́n bọ̀ ránṣẹ́ sáwọn Ọ̀yọ́ Mèsì wọ́n ní kán mọ́ dìtẹ̀ kán mọ́ ṣe ṣùgbọ́n Aláàfin náà kárí èjì wọn yìí ọ̀tẹ̀ wà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ látijọ́ yìí ẹ mọ̀ ẹ bọ́ rò pé bóyá ń fẹnu bò wọ́n irọ́ bó ṣe wọ̀n náà nù ẹ ń bá bó ṣe wọ̀n náà ṣe lè rìnrìn wọn ní tanú àbùkù báyẹn kankan nǹkan kan wá ní wípé ẹjẹ́ ń tẹ ọ̀rọ̀ Olúwo sí ó mọ́gbọ́n wá ká ní báyìí náà sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn láti ìgbà tán ti ń jàjà wípé ẹjẹ́ àtúnṣe gbogbo ohun tó mẹ́hẹ ẹjẹ́ àṣe ẹ mọ́ tako sórí kìíní mọ́ ẹ lè ní kéèyàn kankan mọ́ tako sórí ohun tó bá wù ṣùgbọ́n ẹ lè advice
wípé ẹ wá báwọn yẹn bá sì yẹ̀wò lóòótọ́ tó bá rí pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ àwọn baba ńlá baba wa mọ̀ ní àwọn kinní kan lẹ́ ń tako sí lórí gbogbo ibi tó ń dọ̀tí ẹjẹ́ á mọ̀ tún ṣe kò ní ìdí kó dọ̀tí gbogbo yẹn wọ́n farabalẹ̀ gbọ́ kí wá ṣe jàgídíjàgan ẹ lọ pa wọ́n àbọ̀ ẹ ti gbàgbé pẹ́ sọ bẹ́ẹ̀ ni ẹ rè bọ́ wọn lẹ́sẹ̀ ẹ dojú wọn délẹ̀ ẹ ṣe kinní kan sáwòsì kọ́ lélẹ́yìn ní ìsìn ẹ̀rìn ìbọn bá kinní kankan ṣe àní Ṣàngó tẹ́ ẹ pé ń bàbá yín representative Ṣàngó ló wà lọ́dọ̀ yín àwọn àsọmọ̀gbé wọn sì wà ṣùgbọ́n kankan mo fẹ́ pàkíyèsí yín sí eléyìí tí ọwọ́ wọn wọwọ́ ẹsẹ̀ wọn wẹsẹ̀ ẹ bá ìwà Olúwo náà lára ẹ̀ ń tábàmú lọ́rẹ̀ o ẹ mọ̀ retí o àwa lẹ̀ ń bú tẹ́lẹ̀ mo ti sọ wípé mọ̀kànmọ̀kàn lóye nǹkan mi ò mọ̀ pé Ọ̀yọ́ ni ó ti bẹ̀rẹ̀ mọ̀kànmọ̀kàn lóye kàn báyìí o gbogbo wà tó Olúwo wù fún wa iná ẹ̀ mọ̀ múra rẹ̀ lẹ̀ ẹ mọ̀ wá padà wá tí ẹ mọ̀ pàwọ́ àmúti amọ́ra ìṣònú ẹ̀kú la fi ṣe wọ́n bu abo nígbà òyà àwa gan ń búra wa àdá sí àwàdà torí ẹ̀ ìdí tá a ṣe kógo járe èmi ò tiẹ̀ bọ́ wọn bólúwo n ò mọ sọ̀rọ̀ sí mọ́ dà wọ́n nù bí omi ìsanwó ni àbò tó sọ̀rọ̀ báwọn ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ já gbọ́rọ̀ tán sọ ọ̀rọ̀ wọn make sense. ẹsẹ̀ tiẹ̀ kò rí wa gbèsè ẹ̀ka ti jùlẹ̀ ẹgbẹ́ àwọn òfin mo kí gbogbo àwọn ọba kábíyèsí olóòrò yàrá àti wọn bá ọkùnrin kábíyèsí aláàbí ọba ní ẹgbà ti rí ní ọ̀sẹ̀ kan sísìn ọlọ́run ẹnikẹ́ni tó bá wà lẹ́yìn wọn wọ́n bá ti jẹ́ ẹni tó bá lẹ́jọ́ kọ́mọ lọ fọ́ọ̀tù kọ́mọ lọ ṣe ìjọ ẹmọjọ́ fọ́ọ̀tù òdòdó ọdún ọmọ kan wà kọ́ọ̀tù ní ọdún mẹ́wàá lòdò alábìwò ìlọ́gọ́ọ̀tù pẹ̀lọ́ba ọlọ́run bá yọba ìwọ́ kò ní kọ́ọ̀tù bẹ́ẹ̀ bá ti jẹ́ àròlé ọlọ́run ilẹ̀ kò sórí èmi ìlẹ́yìn àròlé ọlọ́run ẹni gbéyàwó tèmi náà àwọn èèyàn mọ̀ ní ẹmọ bóòsà ájá bóòsà ẹni tí wọ́n yàwó lọ́wọ́ òpá lọ́wọ́ sẹ́sàn púpọ̀ ẹ̀dẹ̀ àyípadà kí ni nǹkan tá ń sọ àwọn bàbá ńlá wa ní bàbá ńlá mi ìṣàkó bàbá ńlá mi lò fún bàbá ńlá mi lọ gbogbo àwọn bàbá tó wà nílẹ̀ yìí bàbá ńlá mi ṣùgbọ́n mo ní ẹ má jẹ́ àdá o ẹ má jẹ́ àtú òkú lórí ọdún àwọn bàbá yóò fò gbogbo náà wà yìí ẹ má da epo lé bàbá mi lórí mọ́ ẹ má da ẹja sọdún ẹjẹ wọ́n ń ṣe ní Brazil àyàbẹ̀rẹ̀ wọ́n ṣe wọ́n máa gbé sí Brazil wọ́n máa ṣe wọ́n máa ní ojú títì bàbá tèmi ẹjẹ máa ṣàdúrà fún wọn. sẹ́yìn náà rí bí Olúwo ṣe sọ̀rọ̀ ṣe rí wípé ká ní báyìí ni Olúwo ṣe bẹ̀rẹ̀ ni tí ń mú lẹ́sẹẹsẹ tí ń bá àwọn èèyàn rẹ́rìn-ín tí ń dọ́gbọ́n sọ fún wọn tí ì ṣe wípé ń fọwọ́ lálẹ́ ò lè fọwọ́ lálẹ́ fẹ́yàn kankan ǹjọ́ lè pe ìyàwó rẹ̀ ní Ṣàngó ebe ní oníṣàngó níyàwó òun báyìí ó fi ṣàwàdà ní ṣùgbọ́n àwọn alálẹ̀ ti gbà á ìgbà ọ̀run ti gbà á ìgbà ayé ti gbà á ṣé ẹ rí i kò lè sá fún tí ń sọ kò lè sá kò lè tẹnu àbùkù báwọn alálẹ̀ ṣùgbọ́n àwọn kan ló kó sí Olúwo lórí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àwọn kan ló yí ká ṣùgbọ́n àmọ́ wo àtúbọ̀tán wọn o nítorí wọ́n ti yanra wọn lọ́rẹ̀ báyìí o àdúrà làwọn gbà fún wọn o alálẹ̀ ó sọ yín o alálẹ̀ la fi gbàdúrà fún yín o àfi nǹkan kan gbàdúrà fún yín ju alálẹ̀ lọ ó wá wù yín kẹ́ yẹ̀yẹ́ alálẹ̀ ó bá dọ̀la ọba míì náà lè jáde kan láwọn ò ṣe találẹ̀ mọ́ aṣọ pupa tán fi gbé àwọn dórí àpèrè àwọn ò ṣe mọ́ pé báyìí láwọn fẹ́ ṣe báyìí láwọn fẹ́ ṣe Yorùbá n ò fẹ́ sọ̀rọ̀ very dark man sí Yorùbá torí n ò fẹ́ fọwọ́ òsì júwe lé bàbá mi very dark man ni mo sọ pé you will learn the hard way ẹ jẹ́ àpò lórí ọ̀rọ̀ wọn we wish you well ọ̀rẹ́ yín ó dalẹ̀ o.
ǹjẹ́ tí gbọ́n tarakùnrin sọ ẹ wò ó ní agbára ó já wa sí àwọn àṣírí kan lórí ọ̀rọ̀ Calabar Lagos Coastal Road ẹ bá gbọ́ yìí tán fi ṣe iná ó ní àtinú moon àbí àtinú oòrùn náà ti rè mú iná tán ṣe sí títì ìwà ní tẹ́ ẹ bá gbọ́ iye rẹ̀ ẹ bá ń ga ẹnu ẹ̀ sí máìkì ọ̀dà fún ọ̀bọ̀dà mi. Maybe it's sunlight they want to use, and they have budget 114 billion for 500 borehole, which means each borehole over 200 million. Update: if you know how to do street lights, go and meet them in Federal now, because one street light now 266 million. I don't know whether it's sunlight or street light. Lóòótọ́ èmi ò tí confam ọ̀rọ̀ tó sọ yìí ṣùgbọ́n mo mọ̀ wọ́n pílẹ̀ ní kí gbogbo wa ká lè gbọ́ ẹ bá ń confam ẹ mọ̀kàn jẹ́ ká gbọ́ ẹ jẹ́ ká náà lọ confam ẹ gbogbo ibi kan lòun sá ti gbọ́ ẹ jẹ́ ká náà confam ẹ tẹ̀ sí gbogbo Google tẹ́ bá lè tẹ̀ sí ṣùgbọ́n eléyìí ó ní agbára o ṣùgbọ́n ibi tá a ti ń sọ yún náà ní mínísítà fún works and transport fún state kì í ṣe Umaya ló ń ṣe ti Calabar Lagos ìyẹn fún ti state méjì ní mínísítà méjì ló náà bá garun sí máìkì ó ní 880 billion naira làwọn need every year láfi wọn maintain gbogbo federal road mo ní ìṣíò sára rẹ̀ náà ní iná tí brother wa ń já wa sí sára ẹ̀ ló wà 880 billion naira. àmọ́ bẹ́ẹ̀ náà àkójọpọ̀ ròyìn ẹgbọ́dẹ́ ń dé ọ̀rọ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí ẹja sáré gbọ́ ń tó fa wàhálà láàrin arákùnrin àti El-Rufai yìí torí El-Rufai fẹ́ ti kàbọ̀ lójú bẹ́ẹ̀ náà lárákùnrin tó ń wọ̀nù ẹ̀ wípé òun kámẹ́rà rẹ o tó bá lé ọ́n bí iṣẹ́ lọ́la mọ́ lóhun ni o ṣùgbọ́n bàbá yìí yóò gbọ́ ó ń sì wà wù lọ ni ó fẹ́ ti kàbọ̀ lójú. You are market to buy for yourself. Let's go. You are buying market for yourself. You are buying market. Okay, let's go to office. You are trying to buy something market for yourself. Okay, you start Go to office. I have your record. I will not leave you. I have your record. We are going to office. Just because I asked you. Let's go. You want to know him? No. ẹ wo ń dọ́bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kó sí iléeṣẹ́ ọlọ́pàá yìí wọ́n ní ìdí kan máa ṣe àyẹ̀wò fún wọn lóòrèkóòrè nítorí gbogbo eléyìí tó jẹ́ wípé wọ́n lè manage anger káwá ló gbébọn El-Rufai rèé o ní àràṣe yẹn báyìí o El-Rufai ni o ká ló gbébọn dání kọ́ àwọn aláṣọ dúdú tàbí àwọn tí ìwọ̀sọ̀ kì í tán ìwọ̀sọ̀ ìbáná ti fi ìdí ìbọn gún lórí tàbí kó tiẹ̀ ti yín lù wọn mọ kọ́mọ bá ṣe manage anger ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ mọ̀jà pẹ́ńbẹ̀ ó ń bí mi mo ṣe ń rí kinní. ẹ wo ẹjẹ sáré fi fọ́nrán yàn yín èmi ò bóyá Nàìjíríà ló ti ṣẹlẹ̀ mi mọ́ time tó ṣẹlẹ̀ mo kàn ń sọ̀rọ̀ kan lánàá ni wípé àwọn tán ni wọ́n sùn tómi gbé lọ pé báwo ló ṣe ṣẹlẹ̀ tómi fi lè gbé wọn lọ tí mo ní kí ló dé tán gun àjà mo ṣe rí fọ́nrán yìí rè mo èmi náà wá tún inú mi rò wípé wọ́n wàá fi hàn yín pé mo ti kọ́rọ̀ mi jẹ lánàá omi yalé lélẹ̀ kì í sódò kì í ṣe Red Sea o ẹ rí i pé ẹ̀ ń rí àwọn òrùlé ilé omi ló débẹ̀ o tómi bá wá ká èèyàn tó ń sùn mọ́rú ilé ẹgbẹ́ bò ní ó sì escape. ó lè jákùn bẹ́ẹ̀ já sáré dé Ìbàdàn oní Cocoa House àfi bá ṣe ń gbọ́ wọ́n ní èèyàn kan rébọ́ láti òkè lọ́hùn wọ́n náà kọ́kọ́ rò pé ẹyẹ ẹni ṣùgbọ́n mo fẹ́ ká akànfẹ́ yán létí yín ni àti ilé kọ̀ǹfàmù ẹ̀ torí mo sì ń pè Ìbàdàn mo ń pa àwọn èèyàn mi bẹ́ẹ̀ gbẹ́yìn tí a bá wà ń bàdàn ẹ bá ń kọ̀ǹfàmù ẹ̀ ó bá dọ̀la á mọ̀ gbé lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ ò lè yín ó ṣe jábọ́ láti orí Cocoa House kó lè yé ẹ jọ̀ọ́ ẹ bá wa kọ̀ǹfàmù ẹ̀ wọ́n mọ̀ retí látọ̀dọ̀ yín ọ̀la láwàá láàfẹ́ lójú dáadáa. ó lè jẹ́ kó bẹ́ẹ̀ já sáré gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu arákùnrin à ń lọ sí Edo State báyìí gbogbo ẹ̀yin ará diaspora tẹ́ ń kọ́lé sílé àti gbogbo ẹ̀yin láńlọ́ọ̀dù tẹ́ wà Nàìjíríà tí ẹ̀ ń sára diaspora ṣùgbọ́n tẹ́ ń gba àwọn yahoo boys àwọn kan ò gbélé fún àwọn èèyàn kankan wọn báyìí bí ìbá ti ṣe yahoo boys tàbí ọmọ Ìgbò wọn ní gbélé fún torí wọ́n mọ̀ pé wọ́n mọ̀ sanwó àwọn wọ́n lè yí ilé yẹn wọ́n yí kádàrá ilé yẹn gan padà tán ṣe rẹ́gẹ́dẹ́ ju bí onílé ṣe kọ́lé rẹ̀ lọ wọ́n ní wọ́n ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà lẹ́dọ̀kọ̀ tí ìdẹ́kọ̀ báyà ń gbàdúrà kírú lọ́ọ̀yì kírú òfin náà dẹ́kọ̀ ni wọ́n ní wọ́n ń wó ilé lọ ní arábìnrin tán ló ní ilé ilẹ̀ ń wó yìí Ọpẹ́bọlò tó jẹ́ gómìnà wọn nù wọ́n ní wọ́n ká àwọn yahoo àwọn ajínigbé wọn náà kì í sájínigbé nìkan wọ́n ti ẹ̀ ní yahoo náà ká mọ́ ilé rẹ̀ òun sì wà lábroad ó kọ́lé irin bóyá ìkànnà àwọn àbúrò rẹ̀ ló sí ọ̀rẹ́ yàn ló ká àwọn ọ̀rẹ́ burúkú wálé tọ́wọ́ sì ti mú yàn ní ìsìn ìbáṣe yahoo ìbáṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ìbáṣe ajínigbé wọ́n ní kó mọ àwọn nìṣó ńlé bàbá rẹ̀ wọ́n ní wó ilé tí wọ́n gbà tó bá jẹ́ pé tẹ́nàntì ni o
ṣùgbọ́n kódà kan mọ̀ tí ìkọ́ ilé bàbá rẹ̀ tán bó ṣe inú oko bó ṣe inú ojú bó ṣe inú sáìtì ló wà tán tí ìparí ẹ̀ wọ́n débẹ̀ lọ wo kásá tí wọ́n pè ti bàbá rẹ̀ ni tàbí kó jẹun náà bóyá bí ti ń ná owó tí ń rí lórí yahoo sí tàbí kó jẹ́ ilé ẹ̀gbọ́n tàbí kó jẹ́ ilé fámìlì wọn fẹ́ mọ̀ tó bá ti mú wọn débẹ̀ wọn á wo ni ó sì ní láàánú wípé wọ́n ní wọ́n wo ilé arábìnrin tó jẹ́ tó gba àwọn èèyàn àmọ́ bóyá àbúrò rẹ̀ wá nù wọn ṣùgbọ́n ó gba àwọn yahoo náà ká mọ́ ilé rẹ̀ ó bẹ́tà kó ti ilé rẹ̀ pa o tàbí kó o fẹ́ tó trust síbẹ̀ torí wo bá tún ti pa náà a lè sọ wọn wá ti rí tán ti lépa jù táwọn èèyàn tán rí àwọn tán kò fìrí àwọn èèyàn bẹ́ẹ̀ tán gbọ́ ìró ẹsẹ̀ wọ́n lè lọ́mọ lọ síbẹ̀ lóru ó ti ṣòro báyìí láti ti kọ́lé pamọ́ ẹ dúró lélẹ́yìí ẹ gbọ́ ṣe fẹ́rù ẹ̀ lẹ́kọ̀ọ́ ṣe fẹ́rù ẹ̀ ńlẹ̀ Yorùbá káwọn gómìnà yìí náà máa ṣerú ẹ̀ ògbẹ́ náà bá ti kófìrí ọba kọ́ba tó bá ti bá yẹmọ̀yẹmọ̀ lọ́wọ́ ẹ̀ wípé ó ń ṣe pẹ̀lú àwọn Fúlàní tàbí ó ń kó mọ̀ọ́lù fún Fúlàní wọ́n fi fún mọ̀ọ́lù tó kó fún Fúlàní wọ́n fi ń jẹ oko olóko àwọn Fúlàní tó kó mọ̀ọ́lù fún sí ń pa àwọn ọmọ Yorùbá ẹ gbọ́ ṣe kán máa wó kán wọlé dáàfin mo bí ní question ni wà ní rí ìjọba lọ́nù lérèfé lónìí àfẹ́pẹ́ rárá torí dẹ́nkudẹ́nku ọ̀rọ̀ wà nínú àkójọpọ̀ ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí Natasha ẹ̀jẹ̀ asáré mẹ́nuba a gbọ́ pé Natasha lọ ilé ẹjọ́ àwọn alámúwáfin lánàá pé yóò lọ ilé ẹjọ́ lónìí wọ́n ní judiciary wọ́n strike wọ́n ní torí ẹ̀ ni ó jẹ́ torí àgbọ̀n kankan nípa pé bóyá Natasha lọ ilé ẹjọ́ wọ́n láwọn judiciary strike ẹ jẹ́ á pàdé inú àkójọpọ̀ ọ̀rọ̀. orí ló mọ̀ lọ́la orí ló mọ̀ la o bóyá máa dọ́lọ́la lọ́la orí ló mọ̀ o one more time orí ló mọ̀ lọ́la orí ló mọ̀ la o bóyá máa dọ́lọ́la lọ́la orí ló mọ̀ o orí àgbè nígbèrè pàdé olókun orí àlùkò nígbèrè pàdé ọlọ́ṣà orí mi tètè lágbèrè pàdé mi lọ́nà o bóyá máa dọ́lọ́la lọ́la orí ló mọ̀ bá mi ọlọ́fin níkà mi ò bóyá mo kọrin dáadáa àwọn náà fi náà sí mi ọ̀tọ̀ lórí ni mo fẹ́ kọ tẹ́lẹ̀ tí wọ́n bá mi Emmanuel ọlọ́fin níkà àwọn ni wọ́n ní ṣé ẹ rántí orin mo ní mo ti fi jẹun wọ́n ní pizza ni mo fi jẹ bá mi yọ̀dà fún yín orí ló mọ̀ lọ́la orí ló mọ̀ la o bóyá máa dọ́lọ́la lọ́la orí ló mọ̀ o orí àgbè ní gbèrè pàdé olókun orí àlùkò ní gbèrè pàdé ọlọ́ṣà orí mi tètè gbèrè pàdé mi lọ́nà o bóyá máa dọ́lọ́la lọ́la orí ló mọ̀ àwọn èèyàn kọ́ńpóòsì orin ó dá orí ọlọ́lá lọ́lọ́run ó ṣe gbogbo wa tó torí ìyà níjẹta nímọ̀ orí olówó níjẹ́ mo bá ọ̀tàn bẹ́ẹ̀ bá ti lówó ẹnu rẹ̀ ó tọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló náà mọ̀ dúró de láwùjọ ká tó tèkì decision nínú ẹbí gan ká tó tèkì decision náà mọ̀ dúró de kórí ṣe wá lólówó kó ṣe wá lọ́lọ́lá o ẹ̀kú ẹ̀ náà ẹ̀mọ́jà báwọn sáré àsápajúdé o ẹ wo ogun àwọn tán mú lọ́tún lọ́sì nítorí owó ìnáà ni ẹlòmíì ó ti wà desperate débi wípé mọ́ bá ní yóò kù lọ́la á ní ẹ ṣáàbò ń ṣe bó sọjọ́ kan kó n fi lówó láyé ó ti rora rẹ̀ pin ó ti fira rẹ̀ sípò tí kádàrá ò lè ṣiṣẹ́ fún mọ́ kò sí ẹni tọ́lọ́hun ò dààmú o kò sẹ́ni tọ́lọ́hun sùúrù ni o àti àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì yóò fi àárọ̀ rẹ̀ lówó ẹlòmíì yóò fi ọ̀sán rẹ̀ lówó ẹlòmíì yóò fi ọjọ́ alẹ́ rẹ̀ lówó bàtọ́lọ́hun bá dá mọ́ ọmọ wo aago aláago ṣiṣẹ́ o torí orí ló mọ̀ lọ́la orí ló mọ̀ o ó dájú máa dọ́lọ́la lọ́la orí ló mọ̀ èmi ti yí o ó di dandan ó dá oṣù bá ní wà desperate àní sáré àsápajúdé àní sáré kẹ̀kẹ́ rè kọlu tírélà ẹ káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè náà ní ọjọ́ sáré ṣe gbàǹjo ìpàdé bí tọ́mọdé tí mọ́ wẹ̀ta tí ń bá bí àjọ ibà ìròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà ìrìnà níbi náà ní ibà sáré wọlé ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mú ní pẹ̀kọ̀rọ̀ èmi náà ní ibà rìn gẹ́gẹ́ tí kú mi àti kú ẹgbà ara lẹ̀ fún mi mo fẹ́ rìn gẹ́gẹ́ mo fẹ́ tíngù yín èmi náà ní ibà ọ̀pákọ̀ ọkọ̀ òpèké ọkọ̀ àwọn 316 èmi náà ní ibà ọ̀pàpà parada ya parada ó dọ́gá rẹ̀ ọgá rẹ̀ parada ó dá ìyanu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa èmi náà ní
ìbá confam ẹ kó tó send gbòòrò yìí tó bá ń gbèjọ ọmọ confam ẹ kó tó send díẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà kanjú abẹ́ǹkù gbọ́wọ́ ní romi ṣùgbọ́n kò ń wò máìdì akásá tí mo sòótọ́ èmi náà ní ibà pàrònú rẹ ibà payọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà amúlòdùn ibà kéde fún Yorùbá Nation káfàtà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀bí ṣe ń lọ Nàìjíríà àmọ́ múròyìn wà fún yín àmọ́ fi wọ́n pàwọ̀ ẹ̀dẹ́ nú ẹ̀ náà làwa náà ń retí wípé òmìnira wa ó súnmọ́lé nítorí a ti fàdúrà sí bẹ́ẹ̀ náà ni a fi gbàgbọ́ tì bẹ́ẹ̀ náà ni a tún fi ṣẹ̀tọ̀ nítorí ẹ̀ náà Ọlọ́run ti gbàdúrà wa òmìnira súnmọ́lé o tó ẹ jẹ́ ká nírètí gbogbo eléyìí tá a mú wá ẹnìkan tiẹ̀ sọ lánàá ó jọ pé ó dà pé wọ́n ṣe ìjọ ìwà ni wọ́n ní kí ló dé mọ́ sọ níwùsì Nàìjíríà wọn ni lè mọ́ sọ níwùsì Nàìjíríà inú bí tá a ti fẹ́ kò nù bẹ́ẹ̀ náà ni gbọ́dọ̀ sọ kẹ́ ẹ lè mọ bọ́lọ́run ṣe ń ṣe iṣẹ́ rẹ̀ kẹ́ ẹ lè mọ ibi tọ́lọ́run bá ṣe rẹ̀ dé nígbà tí Ọlọ́run fẹ́ mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nínú àhámọ́ Íjíbítì lọ́jọ́ sí ó ń fi ìṣe àwọn Fáráò ó ń fi ìṣe Fáráò ó fi ń han Mósè ń táwa náà ṣe ń bí inú àmírọ̀ wọn ni ń tà ń ṣe ń bí inú à ń wòye wọn à ń fi wọn pa wẹ̀ẹ́dẹ́ ó fi ṣe Fáráò báyìí bí Fáráò bí ó ṣe ṣègbè sínú Òkun Pupa pé mọ̀ wọ̀rí ó ń lé ọ léré àsápajúdé yóò lé ọ dé ìkóríta kan tó jẹ́ wípé kò ní mọ̀ pé mi mo mú ọwọ́ rẹ̀ èmi ó sì bá yín wọnú Òkun Pupa òun náà wà fẹ́ ṣe wípé a ń tó mú àwọn tá à ń lé wọnú Òkun Pupa àwa náà wọ ọbẹ̀ á jáde ṣùgbọ́n ibi tí mo ti fẹ́ mú nù ń tọ́lọ́run ṣe fún wa nù àwa tá a dúró de Olúwa àwa tá a dúró de Olúwa ó ní a ó sáré kò ní rẹ̀ wá ó ní a ó fìyẹ́ fò bí ìdì Bíbélì ló sọ bẹ́ẹ̀ à ń dúró de Olúwa lórí ìrìn àjò Yorùbá Nation Ọlọ́run la gbójúlé Ọlọ́run la fẹ̀yìntì gbogbo ntọ́lọ́n bá sì ní a ṣe gbogbo ẹ̀ náà là ń ṣe à ń gbàdúrà à ń gbàwẹ̀ tì bẹ́ẹ̀ náà la tún fi iṣẹ́ sí ojúṣe àkànní gbàgbọ́ lásán kákan mọ́ dúró irọ́ torí ẹ̀ lẹ́sìn rí tá à ń ṣe atótónu tá a fi ń kọ́ra wa tá à ń fòye yé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ tó yẹ òye ó dẹ̀ káàbọ̀ ẹ̀wọ̀n jáde náà pẹ́nu ogbélé ìtẹ́rí inú abala lérèfé ayọjú lójú fèrèsé ni èmi àtàwọn ìyàwó mi pátápátá àwọn ọkùnrin tó lè join wa náà join wa agbéborun agbéfìlà bẹ́ẹ̀ náà la fi àwọn olóṣèlú Nàìjíríà pàwẹ̀dẹ́ àrùn pàwẹ̀dẹ́ lónìí gan pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Wike amúdíẹ̀ wà fún yín lánàá ìròyìn tòní ó dá ó sọ̀rọ̀ àǹdí Wike gan-an ni kì í ṣe Wike nìkan o bẹ́ẹ̀ náà là á sáré dé ilé ẹjọ́ bó lẹ́jọ́ ṣe lọ alákọ̀ọ́kọ́ ní ìròyìn táàmù á fún yín lónìí eléyìí ni ó dá lórí ọ̀rọ̀ USA tí wọ́n pàkíyèsí Nàìjíríà sí nǹkan kan lánàá lórí ọ̀rọ̀ terrorism amúròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ọmọ Nàìjíríà náà wá ní àwọn náà fẹ́ sọ̀rọ̀ lé lórí o ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ̀rọ̀ lé lórí ṣùgbọ́n táwọn nígbà tá a ṣe àkójọpọ̀ ogun táwọn èèyàn ń sọ àmọ́ arákùnrin kan wá fún yín òun àti Dr. Abati wọ́n jọ jíròrò wọ́n jọ jomitoro ọ̀rọ̀ wọ́n fọ̀rọ̀ jomitoro ibi tá a ti wá ń lóye wípé oúnjẹ bẹ́ẹ̀ ni pé Áfíríkà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ranjú mọ́ Áfíríkà olùgbàlà kan lọ́lọ́run sì ti rán sí odidi Áfíríkà ìbọ́lọ́run ṣe rán Sunday Igboho sílẹ̀ Yorùbá ó tún rán olùgbàlà kan yọ̀ọ̀dà fún yín bàbá mi Adékẹ́yẹ wọ́n pè mí lánàá wọ́n ní Bobby jọ̀ọ́ mọ̀ là lọ́yẹ̀ mọ̀ sọ̀rọ̀ dáadáa lórí òmìnira adúláwọ̀ pé iṣẹ́ tọ́lọ́run ń lo Tàóré fún pé kì í ṣiṣẹ́ kékeré mu ni ó dá ó ti ẹ̀dá àwọn gbogbo eléyìí tí USA ń sáré kiri náà èmi náà mẹ́nu já lánàá wípé àwọn aráàlú Tàóré wọ́n ń pàkíyèsí wá sí wípé ó ń jọ bẹ́ẹ̀ ni pé USA sáà ń wá ibi tó súnmọ́ láti wọlé sí Burkina Faso lára mo lémi ò mọ̀ mo ní wọ́n fẹ́ ran Nàìjíríà lọ́wọ́ ni àṣẹ wọ́n tiẹ̀ tún ní ìdí mi tó ṣe láwọn ń kìlọ̀ fún Nàìjíríà lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí wọ́n sọ wípé torí àwọn orílẹ̀-èdè mẹ́ta tó kúrò nínú ECOWAS mo ní ọ̀rọ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Burkina Faso sì sọ lánàá lóòótọ́ wọ́n nítorí ìta wọn ni wọ́n ń jọra wọn ṣé ìṣe wípé gbogbo ọgbọ́n tó sáfẹ́ fi mú Burkina Faso náà wá ní ìsìn pé bóyá wọ́n bá ti bi ọ̀rọ̀ agbésùnmọ̀mí tó ráwọn èèyàn ń bi wọ́n wípé ṣé agbésùnmọ̀mí ṣe ń jà Nàìjíríà ọjọ́ sí wọ́n pààyàn rẹpẹtẹ àwọn tí máa di ìhàmọ́ra àdó olóró tán máa fi pààyàn tán máa bọ́ sáàrin èrò wọn ò fẹ́ pèlè ìbò ni wọ́n ṣe sùtà ní ọdún bíi 4 sẹ́yìn níwájú UN building gangan l'Àbújá USA ẹ̀ràn Nàìjíríà lọ́wọ́ tún gbọ́ pé ogun nǹkan ogun tẹ́ ẹ̀ ta fún Nàìjíríà náà ẹ tún sọ pé wọ́n lè lò ó nítorí wípé kì í ṣe aráàta náà ń dojú kọ wípé ìjà agbésùnmọ̀mí tán ń jà
àwọn ọmọ Nàìjíríà náà ni kì í ṣe ìjà kí kọ́ńtírì méjì dojúkọra wọn kí lẹ wá fẹ́ gan US kí lẹ fẹ́ gan. Àgbẹ̀ arákùnrin yẹn wá ó sọ òkodoro ọ̀rọ̀ ó mẹ́nu já Haúsá ni o ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ó ṣe ronú lé lórí ó pàkíyèsí wa sáwọn nǹkan kan wípé ṣé mo rí wípé ṣé mi àtàyà rí wípé China àti Russia ọwọ́ wọn ti ń rinlẹ̀ ní Áfíríkà wọ́n sì ń ṣe dáadáa wọ́n ti wá dàbí competitor wọ́n láwọn Europe àti USA ti wá rí pé àwọn ti ń lù sí ẹ̀ àwọn ti ń lù sí grand o náà ṣe wá ń wò wípé bọ́n bá Nàìjíríà ní kíní pọ̀ ṣùgbọ́n ẹ̀ lè ti Nàìjíríà mo jẹ́rìí Tinubu ẹ̀ wà ti Nàìjíríà lọ mọ́ bá Traoré táwọn Áfíríkà yòókù bá ya Tinubu jẹ ẹ wá fẹ́ mọ̀ tí ECOWAS ẹ mọ̀ fẹ́ mọ̀ tìlú pé àwọn mẹ́ta tó ṣẹ̀ fi ECOWAS sílẹ̀ tó bá fi ECOWAS sílẹ̀ ṣé ẹ ní kí ECOWAS mọ̀ ṣe àmúyẹ àbọ̀ bẹ́ẹ̀ àgbẹ̀ arákùnrin yẹn wá odidi ọ̀rọ̀ ní báàmì àríkẹ́ yóò dáa fún yín tí ó pọ̀ mo rọ́wọ́ yín gan in fact bẹ́ẹ̀ bá ti pè mí báyìí òye mi máa ń sí ni báàmì Adéyẹyè aládé tó ń yóò dáa fún yín òye mi máa ń sí ni anytime bẹ́ẹ̀ bá ti pè mí báyìí pé Bobby wọ́n pàkíyèsí mi sí sọ̀rọ̀ dáadáa sókè sọ̀rọ̀ jákè gbóhùn òkè lórí ọ̀rọ̀ òmìnira Áfíríkà mo láti ń já tí yóò bá nìsàn lọ́wọ́ wọ́n ní kò di lọ́wọ́ wọ́n ní ò di lọ́wọ́ òmìnira lòmìnira ń jẹ́ wọ́n ní expand the coast rẹ mo ló ti ẹ̀ ti dáa bẹ́ẹ̀ àwa náà ní reason àti ní reason láti expand the coast wà báyìí kí ló dé tán ranjú ẹ bá mọ iye ìgbà tán ti gbé ìgbésẹ̀ tán ni wọ́n fẹ́ fi wọ́n lé ẹ̀mí arákùnrin yẹn mo ní kí ló ṣe fún yín bọ́n ṣe tán lé Gaddafi náà rèé àti bí tí wọ́n ti mọ̀ pé òmìnira ó fẹ́ wọlé sílẹ̀ adúláwọ̀ ṣùgbọ́n àwọn ọmọ adúláwọ̀ ti gbọ́n ní ìsìn bẹ́ẹ̀ náà ni bàbá mi pàkíyèsí mi sí wọ́n ní ṣé mo mọ Billy Graham wọ́n ní Billy Graham ti mọ́ sọ ti pé ọjọ́ tí Áfíríkà ó bá síjú pé yóò dàbí ìgbà tí wọ́n lé àgùntàn kan ògiri ni pé yóò síjú ẹ̀yìn ó níwo kò níwo wọ́n lágùntàn yìí níwo wọ́n ní lóòótọ́ ni wọ́n ní wọ́n láwọn ti gbàgbé pé kíní ni máa ń níwò àgbò ní máa ń níwò obìnrin òbí làgùntàn wọ́n ní ìyún kì í níwò wọ́n ní ṣùgbọ́n ó níwò kò níwò àwọn náà máa kanra wọn pé yóò bínú tán mo ní mo ló tiẹ̀ ti dé ìkórìtà ẹ̀ bá kó ń bẹ̀ tán á wà sáré dé inú ìròyìn ti Wike níbi tí Wike ti ń bá Amechi wí tó ti ní bó ló ṣe ní òun ṣe bá dé ó sì pé èrò 68th birthday ó múra bí cowboy ó sì ń parọ́ fáwọn èèyàn ó sì gbé irọ́ kalẹ̀ ó sì ń pa odidi irọ́ fún àwọn èèyàn Amechi pé ó wá sọ wípé gbogbo àwọn olóṣèlú tó ń bá ààrẹ Tinubu ṣe ìjọba wípé nǹkan jẹ alátẹnujẹ ni wọ́n wípé they are hungry wípé sàn gbé abọ́ délé rẹ̀ hàn wá tọrọ oúnjẹ délé rẹ̀ wípé ìwọ gan ló wà hungry ìwọlé bí ń pa ṣùgbọ́n bọ́n ṣe wá rí ọ kì í ṣe ibi tí ó tó ń jẹ wọ́n ní kì í ṣe ibi tó jẹ ní ń pa ọ́ wọ́n ní ebi power wọ́n ní ẹ̀ ń bá máa méjì dáadáa Rótìmí wọ́n ní kò fẹ́ yẹsẹ̀ kò fẹ́ kí díhun tó ń fi ń jókòó lórí àga agbára ìṣèjọba ó fẹ́ gbogbo ìjọba ló fẹ́ bá ṣe pé gbogbo eléyìí tó ń sọ pé òun sọ fún ààrẹ Tinubu pé òun ò ní dìbò fún o tó bá sì pè òun síjọba rẹ̀ òun ò ní bá ṣe pé irọ́ ní ń pa pé ara rẹ̀ ò lélẹ̀ mọ́ nígbà tí ò sí nídìí power pé power ti mọ́ lára ó ti mọ́ lẹ́nu power ní fi ń sọ̀rọ̀ power ní fi ń rìn ìmọ̀ kọ̀máǹdì ni wípé ní ìsìn kò rí yẹn ṣe mọ́ ń bá ní ó ní òun ò tí sọ̀rọ̀ tán Bobby mo ní bàbá Wike ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù gbogbo bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe ń ṣe gbogbo bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe ń pe àwọn oníròyìn lóòrèkóòrè ṣẹ́yìn ni ẹ̀yin ni president ni ó ní kò ní mí nì bí tá a ti ń sọ lèèyàn kan ti pàkíyèsí wa sí professor ni lèèyàn kan ti pàkíyèsí wa sí lọ́ọ̀yà ni ìkànnú àwọn lọ́ọ̀yà IPO Biafra ìkànnú àwọn lọ́ọ̀yà Biafra ni ló bá ní kí ìjọba ààrẹ Tinubu pé Wike sínú ilé o kàn fà wọlé o gàlégàlé rẹ ti ń pọ̀ jù o pé sóò ní president ni tó wá jẹ́ pé every month wọ́n náà ti calculate ẹ̀ yóò ti ṣe bí 4 press brief tó sì ń pe àwọn oníròyìn káàkiri pé sáwọ́ òmọ̀pọ̀ owó náà ni mo ní èrò pọ̀ fẹ́ ni wọ́n ní Bobby ṣebí journalist ni ọmọ ní òótọ́ ni o wọ́n bá pè wá sí general annual meeting náà wọ́n máa fún wa ní wọ́n yìí pè lówó oṣooṣù mọ̀ wọ́n sàfún wa ní kankan nígbà náà pé wọ́n máa owó gidi pé millions mo ní bó lẹ́sẹ̀ lẹ́rìí ẹ̀ sì fún receipt àbí invoice ẹ̀rí yín wọ́n ní kí n mọ̀ wọ́rí wọ́n ní ṣùgbọ́n kan tó lè sọ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà kí n mọ̀ pọ́n lẹ́rìí lọ́wọ́ àmọ́rọ̀ wọn bọ̀ ṣùgbọ́n
Wike ò dákẹ́ o, Wike ò gbà o, ó lóun mọ̀ ṣe lọ ni, kò sẹ́ni tó lè pa òun, ó ní kò sẹ́ni tó lè pa òun má gbogbo òun lẹ́nu, owó wọn làwọn ná. Ó dáa kí every ministry kọ́ máa ṣe press brief. Mo ní gbogbo yín bá wá ń ṣe press brief every month wọ́n bá tiẹ̀ wá ṣe press brief lọ léèwé ìròyìn bóyá yọkan sí méjì lọ́ọ̀bẹ̀ kó ganu sí máìkì wo ni kó wá gbogbo press brief ìgbà tó jẹ́ pé wọ́n gangan ni president nìkan ni ó máa ń ṣe press broadcast bẹ́yẹn. Wọ́n ní ti Wike ń pọ̀ jù sóun ni president ni tí gbogbo mínísítà bá ń ṣe bẹ́yẹn pé press brief pé ṣé mo mọ iye tán mọ̀ náà mo láǹbọ̀ ń bẹ̀. Wike bá ní òun kò kàn òun ó sọ tẹnu òun ló bá tún mẹ́nu lé ọ̀rọ̀ ti grand rent wípé ṣé a mọ̀ pé El-Rufai tó ń gbapò lọ́wọ́ rẹ̀ níbo ló ti gbapò lọ́wọ́ rẹ̀. Ó ní ṣé mo ti bàbá pé minister of kínní ni El-Rufai ní ayé Buhari ni òun ni minister fún capital territory. Òótọ́ mọ̀ ni wọ́n ròyìn òun náà gbogbo bí wọn náà ṣe ń ṣe galegale ní ìsìn El-Rufai náà ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ní lórí irọ́, ó ní El-Rufai ó ní property ẹ̀ tó wà l'Abuja ó láwọn máa revoke ẹ̀. Ó ní kì í sì ṣe ti ẹnìkan ní kí n jẹ́ kó ń sọ̀rọ̀ wọn ni ẹ ganu sí máìkì ìbọ̀dà Wike ẹ sọ̀rọ̀ ohun yín jákè ohun yín mọ̀ tí ẹ là díẹ̀ lónìí. Ó ní kí n mọ́ bò ń ṣàwàdà kí n mọ́ bò ń fi ṣe ẹ̀yẹ ohun serious mú ní ó dá ẹ continue. Ó ló jẹ́wọ́ ó ní kì í sì sọ nìkan ó ní embassy Canada embassy India náà jẹ owó lọ rẹpẹtẹ abẹ́lómi náà ń san fún ni bó ní gbogbo àwọn ará bí ṣe ń jẹ pàápàá jùlọ ti El-Rufai ibi tá a ti ń sọ lọ́wọ́ láwọn kọ̀líìgì wa náà ní TVC náà ganu sí máìkì wọn ọ̀gá wa náà wà nínú wọn lọ́wọ́ ganu sí máìkì wọ́n láwọn fẹ́ ṣe analysis lórí ọ̀rọ̀ rẹ̀. Mo ní ó dá ẹjẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ Wike wá níbi tó ti sọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ pátápátá tó jọmọ́ ti Wike pátápátá àkópọ̀ ní o nínú àkójọpọ̀ ìròyìn lónìí àfin lábọ̀ àti gbogbo àwọn tó ṣe analysis lé lórí. Bàbá kò ń bẹ̀ tán á dé Èkó níbi tá a ti ń gbọ́ wọn ní environmental olóṣooṣù àtúbẹ̀rẹ̀ ohun ló dáa bẹ́ẹ̀. Mo ní dọ̀tí ti pọ̀ jù, mo ní bí Wàhábù ìyẹn commissioner for environmental bó ṣe ń ṣiṣẹ́ tó mo ní ẹ̀jà ríṣẹ́ tí ń ṣe adìyẹ rẹ̀ láàgùn irun ara ni òjà mọ́. Mo ní ojoojúmọ́ náà ń pariwo Lagos is dirty, Èkó dọ̀tí, Èkó dọ̀tí. Mo ní Wàhábù sì ń ṣiṣẹ́ bí ṣe ń wọlé ní ń wó gọ́tà ní ṣe gbogbo ẹ̀ káàkiri. Ìgbà kan làwọn ilé ìgbìmọ̀ asòfin ọmọ ilé ìgbìmọ̀ asòfin tiẹ̀ tún rè gbà lálejò tá a gbọ́ wípé wọ́n approve àwọn owó kan fún kí ló wá dé tẹ́kọ̀ ń fojoojúmọ́ dọ̀tí báyìí. Wọ́n ní ọ̀rọ̀ Èkó pẹ̀lú dọ̀tí ọ̀rọ̀ amúkùnrin ṣé pé òkè là ń wò àwòsàlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ń sàlẹ̀. Wọ́n ní ká bá ìjọba náà sọ̀rọ̀. Wọ́n ní kí ni ìjọba ní plan láti jẹ́ kí Èkó mọ́ jẹ́ owó ìgbà tán wá ti bú wọn tó bá ti wá já ọmọ Ìgbò náà sọ fún wọn pé Èkó wọn dọ̀tí pé inú wọn bí wọn ìgbà yẹn náà wọn gbé iṣẹ́ ṣe. Mo ní irọ́ mo ní Wàhábù èmi mọ̀ wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun tipẹ́. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ sí àjọ lọ́mà, wọ́n ní kí ló ṣẹlẹ̀ sí àwọn trucks tán fi ń kó kíní. Wọ́n ní tí ń bá rí trucks míì gan tó bá kólẹ̀ ládùúgbò míì báyìí wọ́n ní ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì tán bá fi àìsà tán bá fi fọlẹ̀ tàbí disinfectant tó le dáadáa tó lóòórùn tó strong. Wọ́n ní ìdínlẹ̀ẹ́lẹ̀ báyìí omi yóò mọ̀ fún omi ìdọ̀tí yẹn tí mọ́tò bá tiẹ̀ gbabẹ̀. Wọ́n ní gbogbo street kan sì ní mọ́tò yẹn ó dé. Wọ́n ní títì mi ò dáa. Wọ́n náà sì rè wọ́n provide dustbin ibi táwọn èèyàn lè wọ́n dálẹ̀ sí. Wọ́n ní wọ́n provide ẹ̀ fún wọn. Wọ́n ní láyé ìgbà tí àwọn àbòkí gan-an tó ń kólẹ̀ ní Èkó wọ́n ní ó ti ẹ̀jẹ̀ wípé at the end of the day ibi tó bá wù àwọn náà rẹ̀ lọ́mọ dalẹ̀ sí. Wọ́n ní ṣùgbọ́n Èkó mọ́ díẹ̀. Wọ́n ní ìdí tán ti fẹ́ padà sí environmental olóṣooṣù rẹ̀. Mo ní kàn ti ẹ̀bẹ̀rẹ̀ lórí ìyún. Mo ní kàn wá mú kíní ń bà á dá ìjọba ò lè kájú òṣùwọ̀n lórí kíní kàn gbé lé àwọn private companies lọ́wọ́ kàn ní àwọn tó bá lówó dáadáa gbogbo ibi tẹ́mi lérò wípé wọ́n lè pe àwọn diaspora sí kàn wá dókòwò ní àyàrá kan mi ń kó. Ó ní ṣe báwọn kan ló kówó lọ Nàìjíríà tán ké lánàá tán wo ilé wọn. Mo ní kì í ṣe lé mo ní kì í gbẹ̀mí mi sọ mo ní for the first time àyà rí mi fín in front of the camera èmi náà yà gbẹ́nu mi sọ. Yóò sì jẹ́ diaspora lèmi náà ní kán mọ́ kó wá kán wá mọ́ ra trucks tán fi ń kólẹ̀ pé ṣé kíjọba rí rà. Mo ló dáa pẹ̀lú adúrú èrò tó wà lẹ́kọ̀ọ́ wọ́n ti choke already wọ́n ti choke ilẹ̀ ó pọ̀ tí ò wà tún sí effective waste management system tí ò sí lẹ́kọ̀ọ́. Wọ́n ṣe ń kólẹ̀ ń bí ìbá bá mẹ́nu lé. Ó dáa ń bọ̀ ń bẹ́ o bóyá
environmental olóṣooṣù bóyá yóò ṣe ò bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní one single use plastic wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ òfin yẹn pé gbogbo ìwọ tó bá mu bottle water pure water kíní yẹn ó wà hazardous ìlera ní bá wí kíní plastic tẹ́ ń wò yẹn ẹlòmíì yóò fi tó ní mọ́tò yóò mú mi bottle water àmúkù rẹ̀ yóò fi lẹ́nu mọ́tò òun ó pa yóò wine up òun ó pa omi yẹn mọ́nú plastic yẹn tó bá tún dọjọ́ kejì yóò tún tutù ìrì yóò tún sẹ̀sì mọ́tò rẹ̀ yóò tún tutù bá ń bẹ̀ gbogbo èròjà anú plastic yóò ti wọnú omi ẹlòmí yóò sì tún gbé mu kò ní jùnú bí ó bá tún jùnú náà ojú àgbàrá ni ó jù sí tàbí kó jù sí omi sì ń wọlẹ̀ gbogbo àwọn kìíní tẹ̀ ń jù dànù yẹn ó ń wọlẹ̀ torí ẹ̀lẹ́ lè rí ń bí pé èèyàn ń tọ̀ sẹ́gbẹ̀ẹ́ kìíní káàkiri àmọ́ ń yàgbẹ́ káàkiri gbogbo ìgbẹ́ tẹ̀ ń yà sójú kìíní ojú gọ́tọ̀ ojú àgbàrá àwọn omi yẹn ń wọlẹ̀ inú àwọn omi yín náà ń lọ inú kànga inú omi tẹ̀ mú inú oríṣiríṣi nítorí ẹ̀ wò lè rí kẹ́nìbọ́dì kàn dá nǹkan kan ẹni àwọn bíi plastic oníkógbó ẹ̀ lásọ tí èkó náà láti gbégbèsè ìjọba èkó ẹ̀yin náà gbégbèsè àmọ́ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ìyún náà látún wá mú ti èkìtì máa náà la fún yín níròyìn kan tán sọ wípé wọ́n bánu cigarette wọ́n ní cigarette nìkan kọ́ wọ́n náà fẹ́ mọ̀ ṣe bíi tèkó mo ní ṣé ẹ ti kájú ẹ̀ wọ́n láwọn kájú ẹ̀ wọ́n náà rí ara àwọn gbọ́ra wọ́n náà rárá àwọn tán àwọn gbọ́ràn síra àwọn lẹ́nu ju tèkó lọ wọ́n ní yóò wọ́ọ̀kì lọ́dọ̀ àwọn wọ́n náà ti gbé lọ́ọ̀kan dìde ńlẹ́gbẹ̀ẹ́ máa sọ fún báyìí pé single plastic use wọn náà fẹ́ bá àna ẹ̀mú ní ọ̀dà àmúrò ìwà fún yín bẹ̀ ìyẹn ní èkìtì àjòmọ́ ti tèkó bàbá kò ń bẹ̀ tán. tá a sáré dé Kwara níbi tá a ti gbọ́ tán sọ wípé ìyá kan ló jáde síta o nípínlẹ̀ Kwara wọ́n ní agbègbè Sango nílọrin gangan olúùlú ìpínlẹ̀ Kwara ó nínú yàrá àwọn olóńtẹ́ ọmọ oṣù méjì sí àmọ́ inú kànga náà ti rí òkú rẹ̀ sọmọ rìn sórákò ọmọ oṣù méjì kí ló gbé ọmọ sí àjà ló gbọ́mọ séjì ló gbé tá gangan ló ṣokùnfà ikú ọmọ yìí tó fi wá jẹ́ inú kànga lọ́mọ yìí end up sí kí náà fẹ́ fi sínú kànga kí ló le tó yìí gan-an táwọn èèyàn wá dájú à ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní í dọ́là o. bàbá kò ń bẹ́ tán á dé ọ̀dọ̀ bọ̀dá aláṣọ pupa yìí Kalu-Uzor àádọ́dọ̀ rẹ̀ níbi tó ti garun sí máìkì ó ní Boko Haram ó náà gangan ni àwọn tí ó fẹ́ destabilize ìjọba rẹ̀ Tinubu ó náà ń bu epo sí iná tí ń jó lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí ó ní náà Boko Haram tí ń jó mo ní sọ orúkọ wọn sọ lè dárúkọ wọn bẹ́ẹ̀ náà ní sọ ó ní owó òun wà lára owó tán fi dá ẹgbẹ́ PDP lẹ̀ ó tún ganu sí máìkì síwájú ó tún bẹ ààrẹ Tinubu ó ní kán jọ kán fi ipá mú àwọn security chiefs àwọn ọ̀gá ológun ó lè tó bá lè dànù nínú wọn kán lè dànù mo ní ṣe bí wọ́n ló sọ ní ìsìn ọ̀rọ̀ rẹ̀ ti ń takora wọn ó ní àwọn political elite ló ń destabilize ìjọba ààrẹ Tinubu àwọn náà ń bu epo sí kíní Boko Haram kí ló dé tó wá tún ní kán lé àwọn mínísítà òun sọ fún ààrẹ Tinubu kán lé àwọn mínísítà kán lé àwọn ọ̀gá ológun kan òun ló ọ̀rọ̀ yín ṣe jẹ́ mo láǹbọ̀ ń bẹ́ẹ̀ ibẹ̀ ni El-Rufai náà ti ganu sí máìkì wípé ṣé bóun sọ lọ́jọ́ sí wípé àwọn tó ń ṣèjọba pẹ̀lú ààrẹ Tinubu wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni bandit ọ̀pọ̀lọpọ̀ wọn ni bandit mo ní ṣé ìṣe the same thing náà ni gbogbo wọn tí gbogbo wọn jọ ń sọ yìí náà àmú wá fún yín o torí a ti mú ọ̀rọ̀ El-Rufai yẹn wá fún yín ṣùgbọ́n à emphasize ẹ̀ ṣùgbọ́n kí ìwà ṣe bẹ̀ gan ládùú sí pẹ́pẹ́pẹ́ ọ̀dọ̀ Sani Shehu là ń lọ níbi tí ó ti ń sọ wípé òun lésì fún El-Rufai ọmọ Haúsá kan náà làwọn pé El-Rufai kàn ń sọ̀sọ́kùsọ ni ẹ sì mọ̀ wípé Sani Shehu náà òun náà ti ṣe sínétọ̀ rẹ̀ ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ń fọn rere ààrẹ Tinubu gan-an bóyá náà ń wojú rere ni àmọ́ ní second term bóyá ti promise ẹ̀ pé táàrẹ Tinubu bá wọlé ní second term bọ́n ṣe promise Reno tán promise àwọn kọ̀ọ̀kan náà bóyá wọ́n máa fún wọn position ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá ń sọ ni wípé beyond that beyond politics ó ní kí ló dé tẹ El-Rufai ó fi mọ́ sọ bẹ́ẹ̀ ó ló tàbùkù El-Rufai ó ní El-Rufai gan-an ó ń dá iná ọ̀tẹ̀ ó ló sì fẹ́ mọ́ forí àwọn èèyàn gbára wọn lẹ̀ Haúsá wá ń rọ gba àwọn ọmọ ilẹ̀ Haúsá ó ní kán jọ gbogbo tí wọ́n bá ti pe ìpè àbòsí ìpè ọ̀tẹ̀ ìpè mítìn ọ̀tẹ̀ wípé àwọn fẹ́ conspire against ààrẹ Tinubu ó ní kí àwọn Haúsá mọ́ lọ ọbẹ̀ àmú bọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́là fún wọn pàwọ̀ ẹ̀dẹ̀ dáadáa gbogbo juxtapose gbogbo calculation táwa náà ń ṣe Ọlọ́run ó bá wa gbà á yóò gba ẹbọ calculation wa tí ó rù tí ó dà
tó jẹ́ pé calculation yẹn ó dàrú mọ́ gbogbo wọn lójú brúù táwọn ò fi rọ́nà lọ. bàbá kò ń bẹ̀ tán á di ọ̀dọ̀ àwọn ọmọdé yìí, àwọn ọmọ tó ń ṣe ìwọ́de mú ní sọmọdé tún ti ń ṣe ìwọ́de ní Nàìjíríà ní ọmọ kékeré wọn ni wọ́n jí kan gbé nù wọn mú ní àwọn ìyá wọn ló yẹ kán jáde fún wọn dé kó ní kó dáa kó lẹ́sẹ̀ tí àwọn ọmọdé síta dẹ́rùbà àwọn ọmọ yìí ní ẹ̀rù òní kò lára wọn àwọn náà lè mọ lálàá pọ́n jíhàn gbé wọn ní rárá wọn ló dáa bẹ́ẹ̀ wọ́n ní Nàìjíríà ìjọba Nàìjíríà ló sún wọn débẹ̀. Ibo náà ti wá ń ṣèwọ́de wọn lọ́dọ̀ àwọn ọlọ́pàá náà gbà lọ́wọ́ IGP náà rawọ́ ẹ̀bẹ̀ sí wọ́n sunkún gidi ni wípé ẹjọ́ favour ẹ bá wa release ẹ bá wa wá favour ẹ bá wa wá wọn gbọ́dọ̀ pa mo ní Ọlọ́run ó jẹ́ kórúkọ ru ọmọ yìí o ojú rere náà ní favour yóò rí ojú rere gbà lọ́wọ́ àwọn ajínigbé rẹ̀ tán fi ilẹ̀ o ẹ wá wo àwọn ọmọdé wọn ń sunkún nínú ìwọ́de mo ní Nàìjíríà ilé ìkùdí ẹ̀ka tó bá ti ẹ̀já gbàlagbà náà ń pariwo pé wọ́n jí ọmọ àwọn gbé lọ ẹ wá ọmọdé ẹmọ tí ó dá sí ọmọdé lára ẹmọ tí ó wà lọ́kàn ọmọdé irú èmi ní ìsìn ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ sí mi kékeré tí mo rántí tí mo fi ń sọ̀rọ̀ ní ìsìn ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ sí mi kékeré tí mo rántí tí mo fi ń sọ̀rọ̀ ní ìsìn irú àwọn ọmọ náà ní ìsìn kó wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kán wá jí favour lọ tó jọmọ ìyá rẹ̀ ọmọ rẹ̀ mí ọ̀rẹ́ rẹ̀ mí ọmọ ìyá rẹ̀ ṣé ẹ rò pé ṣọ́ọ̀kì yẹn lè kó nù ara ẹ̀ títí tí ó fi dàgbà Nàìjíríà. bàbá kò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ WAEC o níbi tí WAEC ti ń sọ wípé á mú ìkànnà àwọn ọ̀gá wọn wá níbi tó ti ń sọ wípé àwọn ti fẹ́ gbé tribunal kalẹ̀ tí ó mọ̀ fìyà jẹ gbogbo ọmọ tó bá cheat tó bá ṣe olúwọlé tó bá jíwèé wò tó gbéégún wọn ni àwọn ọmọ dájọ́ wọn wá ní ìyà ìṣẹ́ yẹn kò ní jẹ́ tàwọn nìkan pé àwọn òbí wọn náà jẹ́ ń bẹ̀. mo ní sọ́bí wọn ló gbégún fún wọn ni wọ́n ní rárá wọ́n ní ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí mo ní níbo ló ti ṣẹlẹ̀ wọ́n ní l'Ákúrẹ́ wọ́n ní níbi tí òbí ti kó jàǹdùkú wá ọmọ rẹ̀ cheat wọ́n ní tíṣà sí nà invigilator nà nínú WAEC ó sì kó jàǹdùkú wá ó sì nà ṣégè títí tí tíṣà yẹn fi délé ìwòsàn mo ní eléyìí ò dáa tó wọ́n ní sẹ́mi náà rí wọ́n láwọn ó sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún wa nú àkójọpọ̀ ọ̀ròyìn pé kí ló dé kí làwọn ṣe pé lóòótọ́ àwọn ṣe ẹ̀gzáàmù kan lẹ́nujọ́ mẹ́ta ó fẹ́ mẹ́ẹ̀ àwọn ọmọ ṣe lóru wọ́n ní sẹ́yìn wá tó kí àwọn òbí máa na àwọn kan mẹ́gbàá lọ́wọ́ kan kó jàǹdùkú wá pé òbí tó ní jàǹdùkú níkàwọ́ pé ọmọ rẹ̀ náà jàǹdùkú ní ó jẹ́ bí tó ti ń sàn yẹn lọ́wọ́ làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà ṣe wọ́n bá sọ́mọ̀ nù àwọn ọ̀gá WAEC pé ó dà yín náà wá rò tẹnu yín kí ló dé tẹ́ ẹ fi àwọn ọmọ sí irú kọ̀ǹdíṣàn burúkú bẹ́ẹ̀ kán wọ́n máa ṣe ẹ̀gzáàmù lóru láìsí náà evg kí ló dé gangan ẹ wá ṣàlàyé fáwọn bá gbọ́ bí ẹnu ọ̀gá WAEC tààrà bá ṣe ń gbọ̀n báyìí pé sẹ́yìn nìkan lẹ̀ ń ṣe wà lẹ̀ ń organize WAEC ní ṣe bí West Africa Examination Council náà pé wọ́n ń ṣe ní Ghana wọ́n ń ṣe ní Côte d'Ivoire gbogbo West náà ti ń ṣe WAEC a sì gbọ́ wípé kùdìẹ̀kùdìẹ̀ wà lọ́dọ̀ tiwọn ó ṣe wá jẹ́ Nàìjíríà náà lóru wọ́n ṣàlàyé wọn láwọn píríntà wọn náà rè gbàbọ̀dè wọ́n rè print táwọn ò fún wọn mo ní píríntà yẹn ṣe ti mú tó ti wẹ̀ wọ́n ó dà ń bọ̀ ń bẹ̀ ògbóhun tó jọmọ́ ọ̀rọ̀ WAEC àti bí wọ́n ṣe láwọn ó gbé tribunal kalẹ̀ láti mọ́ mú ogun ọmọ tó bá cheat ní ìsìn à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán àwàdé ọ̀dọ̀ àjọ amnesty níbi tí àjọ amnesty tí wọ́n ti ń fa ìjọba Nàìjíríà lẹ́wù ẹnujọ́ mẹ́ta ọ̀rọ̀ sì sọ̀rọ̀ láàrin àjọ amnesty àti àwọn ológun Nàìjíríà tá àti ẹ̀gbọ́tán láwọn agbófinró wọ́n ní wọ́n fi ọwọ́ òfin wọ́n fi invite ní owó mú o wọ́n fi invite kan náà ọ̀gá wọn wípé gbogbo àwọn dátà tẹ̀ ń gbé síta ìwò lẹ ti rí ẹ̀yìn incite àwọn èèyàn lòdì sí àwọn náà báwo lẹ ṣe máa sọ wípé iye èèyàn báyìí ló kú ṣùgbọ́n àjọ amnesty ò dáhùn o Amnesty International náà bá sọ wọ́n ní ìṣẹ̀lẹ̀ gan tó tún ṣẹlẹ̀ ní 2024 níbi tí iléeṣẹ́ ológun tó ti ṣe èsì wọ́n náà ṣe èsì náà sọ ojú àdó olóró sáwọn aráàlú wọ́n ní àjọ ajàfẹ́tọ̀ ọmọnìyàn ní kí ìjọba ṣèwádìí nítorí ọ̀rọ̀ ti fẹ́ dá wàhálà lẹ̀ fígọ̀ tí àwọn ológun fi síta wọ́n ní kì í ṣe fígọ̀ tí iye èèyàn tán pa wọ́n ní iye èèyàn tán pa pọ̀ wọ́n ní wọ́n sì wà ń jáde wọ́n kọ́kọ́ dìnnà ẹ̀ pé àwọn ò mọ̀ọ́mọ̀ ń gbò yá wọ́n kọ́kọ́ dìnnà ẹ̀ wípé àwọn agbésùnmọ̀mí làwọn pa ń gbò yá náà jáde wá sòótọ́ ń gbò yá wọ́n sọ fígọ̀ wọ́n ní àwọn ní fígọ̀ o pé kí ìjọba kó tètè ya dá wọn lọ́wọ́ kọ́ ní ìsìn kan tó gbé fígọ̀ àwọn síta àmọ́ ní ó dá bẹ́ẹ̀ náà dábàá kó ń bẹ̀ tán àṣàyè yà lọ́dọ̀ mínísítà
ìyẹn ṣé mínísítà fún róòdù lápèlé torí kì í ṣe Umaya èmi ò mọ oríṣiríṣi mínísítà gan ló wà lábẹ́ ìṣèjọba ó dà pé mínísítà for transportation ó dà pé wọ́n pé méjì mínísítà for works ní Umaya o mínísítà for transportation lélẹ́yìí ó yà á sámọ̀ nínú àkójọpọ̀ ròyìn níbi tó ti ganu sí máìkì ó ní 36,000 kilometres ní gbogbo títì tó jẹ́ ti ìjọba àpapọ̀ federal road ó náà sì ní di 880 billion naira láti mọ́ fi ṣe maintenance every year. 880 billion naira kìí ṣe dọ́là o 880 billion naira ó kó 120 billion naira kó wọ 1 trillion ó náà need láti máa fi ṣe maintenance every year. Làwọn èèyàn bá yọ calculator wọ́n calculate lọ́wọ́ mo kó ń bẹ torí wọ́n kàn tẹ fígọ̀ tó ń dá wọn padà sí zero ni mo ní calculator gan ẹ̀rù bà calculator bá a bá wá kó ń bẹ ó dá àní rí dubai lọ lọ́wọ́ kankan wọn àní rí dubai lọ ní gbogbo àkórí ìròyìn ní pápá ẹja transfer sínú abala tí ó mọ̀ kan abala sáná wọlé ó yẹ ẹsẹ̀ cheese ẹsẹ̀ paul ẹsẹ̀ musin kẹfì ọlọ́sà sínú ẹwojú kámẹ́rà ẹwẹ̀yẹ pátá àwọn ìsáwọ́sí yín lójú iná ayọ̀ ni iná flash ni ẹ lè pè news flash ẹ lè pè ní flash news alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú abala sáná wọlé ẹja débàdàn wọn níbi tí ilé ti wó ní Dùgbẹ̀ nìbàdàn lánàá òde yìí ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn oníròyìn sọnù kan ṣe ń gbé káàkiri àwọn kan léèyàn méjì kú àwọn kan léèyàn mẹ́ta kú a ti ṣèwádìí ìwà délẹ̀délẹ̀ òmí nǹkan mọ́ gbèròyìn lánàá nítorí mo fẹ́ ṣèwádìí mo fààyè lẹ̀ àwa ìléròyìn mú breaking news irọ́ kò sí ti ń lé wa ń bí torí orí òtítọ́ àdódó lọ́la gbé ìròyìn wá sí ẹ̀ mọ́ ń kọ̀nfàmù ẹ̀ bàbá mẹ́ẹ̀ a tún máa ń padà rí kọ̀nfàmù ẹ̀ a wà ṣàtúnṣe lé lórí ṣùgbọ́n eléyìí báyìí wọ́n léèyàn òkú o bẹ́ẹ̀ náà là á gbọ́rọ̀ lẹ́nu ìkan náà àwọn kọmíṣánná àwọn aláṣẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹ̀jẹ̀ àwò bí lè ṣe bó ṣe wo kí ló fà á tí lè ṣe wó ń Dùgbẹ̀ ṣé nǹkan kan dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè ni torí wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ ti mì bí ẹ̀pọ̀n àgbò lókè yìí bí ó bá jábọ́ ṣé dùgbẹ̀dùgbẹ̀ ló wọlé ilé Dùgbẹ̀ tí ilé fi wọlẹ̀ ṣùgbọ́n wọ́n ní material táwọn tí ń kọ́lé ń bẹ̀ lò wọ́n ní àwọn ṣe integrity test sí wọ́n ní kò bófin mu ẹ bá tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. Got to me that there is a building collapse at Dùgbẹ̀. We came over there to see things to ourselves. But to God be the glory, there's no loss of lives. And immediately we saw the extent of the collapse. We call our professionals to come over here. And first and foremost, it has to be sealed off because you have to prevent loss of life. There and then, professionals from Ministry of Works will come over to carry out integrity tests. After the report of the integrity exercise, we'll be able to advise what next should be the action to be taken on this property. If they can continue, we'll let them know. If it has to be totally brought down, we'll probably let them know. It's from what we've seen here, substandard materials have been used. From what I've seen, and which has equally been corroborated by professionals from Ministry of Works. Together in my team here now is a Director of Public Building. She has equally looked at it and confirmed materials are substandard. But however, they are still going to go for integrity test, whereby absolute professionalism will be exhibited, and the result thereafter will direct the action the state will take. There is an approval for the redesign. The building has been existing before. There's a kind of renovation coming up. An outlet over here. They are the people trying to do the renovation. But fine, there was an approval. But like rightly said, professionals are equally monitoring them. But we never expected what actually happened. We never expected it at all. But like I said, we'll carry out necessary tests and we advise appropriately. For this to have happened, of which I believe the same contractor handling this is the one that handle other outlets they have in Ibadan and even other cities. That will necessitate integrity tests being carried out on all other outlets that belong to user eatery, because I believe the engineer that did this, which has failed, is equally the one that would have done the other outlets around the town. And to prevent the loss of lives and property, we have to carry out integrity tests. We'll seal it down, we'll seal it off and bring it down. We'll bring them down because we can't afford to lose
lie. abẹ́rẹ́ nǹkan lẹ́yìn tó bá ṣe integrity test wọn tán wọ́n ní kọ́ngílátọ̀ tó ṣe léyìí wọ́n ló ti kọ́ àìmọye irú ẹ̀ náà táwọn yẹn sì ń dúró wọ́n ní ṣùgbọ́n léyìí tó kọ́ tó ṣubú yìí wọ́n lò ní ó mú àwọn rè yí àwọn yẹn wò mú ni wọ́n sì ń kọ́lé lọ náà àgbà tí kan wó lẹ́ẹ̀ ṣe integrity test ibo lẹ́yìn wà ẹ wá máa wo lẹ́sìn ẹ máa wo ẹ̀kọ́ ayérayé wípé àbàwọn èèyàn làwọn èèyàn máa ń rí o mo kàn tún ti yà ń bò mí o àti ń dára wa lẹ́kọ̀ọ́ o àbàwọn báyìí ló fẹ́ kó báyìí léyìí iṣẹ́ gidi tó ti ṣe àbàwọn kékeré tó rọra sí lórí ẹyọ kan yìí ló fẹ́ kó bá ṣe rẹ̀ báyìí. ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé àpápá o ní gbogbo kọ́rídọ̀ port níbi tá a ti àkàrà àwọn kan ni náà bá ń pariwo àwọn ò ní gbà wọ́n ń já wọn ń dówó gbà lọ àwọn ò ní gbà wọ́n ń gba rìbá lọ́wọ́ àwọn wọn jẹ́ káwọn rí ṣẹ́ṣẹ́ wọ́n tún gba rìbá mú láwọn wo lẹ̀ ń bá wí àwọn wo gan kí lorúkọ ẹ̀yin gangan bó lẹ́sẹ̀ jẹ́ kí ló dé bó lẹ́sẹ̀ múra báyìí ẹ̀yin gan ẹ̀ múra dáadáa wọ́n ní kí n fi múra àwọn lẹ̀ wọ́n ní trailer drivers làwọn ẹ̀yin lẹ̀ ń gbé oríṣiríṣi nǹkan jára ṣé ìṣẹ́yìn lẹ́ máa ń gbé àwọn kọ̀ǹténà tí wọ́n wó pààyàn wọn wà rọ́rọ̀ sọ wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan wọ́n láwọn àti authority port làwọn jọ ń fa wàhálà wọ́n ní wọn fáwọn ń ṣẹ́ mọ́ wọn jẹ́ káwọn rí ọjà gbé mọ́ wọ́n láàrẹ Tinubu ààrẹ àwọn sì ti sọ wípé Nigeria first pé kí ló wá dé tó jẹ́ páwọn foreigners àwọn tó lówó tán kó truck ńláńlá jọ ọmọ ní kì í ṣẹ̀bi wọn ẹbí ìjọba tán mú ọ̀rọ̀ train lọ́kùnkúndùn ní gbogbo tán tẹ́ ń fi truck gbé gbogbo kọ̀ǹténà tí ń dá wàhálà lẹ̀ tí ń wó lu mọ́tò lọ́tún lósì báyìí mí tẹ̀lé tí ń wó lu mọ́tò lọ́tún lósì mí rèé bọ́ látòrí bíríìjì mo ní ìjọba ló fà ká ní train system ṣiṣẹ́ dáadáa ni train ló yẹ kó wọn yóò wo àwọn ẹrù tó ń dá wàhálà lẹ̀ wọ́n ní kí n bọ̀ fẹnu sọ̀rọ̀ ó dà kí ló ṣẹlẹ̀ gangan wọ́n ń gbà sí àwọn sí wọ́n sì tún gba owó lọ́wọ́ àwọn wọ́n extort àwọn wọ́n sì jẹ́ káwọn rí ọwọ́ mú lọ sẹ́nu wọ́n ní àwòdà àfitọ́ ààrẹ Tinubu létí ẹ bá ń tẹ́sí ilé agbára ẹ jẹ́ àwo gbogbo ẹ̀dùn ọkàn wọn ká fi ti ara wa gbọ́ ká bá wọn amplify ẹ̀. Specifically, Nigerian Ports Authority, they are working outside their jurisdiction with the intention of extorting our members for ulterior objectives. The NPA security should limit their operation to the jurisdiction of the assignment, which is the port gate. We are not part of the agreement between the Nigerian Ports Authority and the Truck Transit Park Limited. Yet, we are the one that makes payment towards the implementation of this call-off system. Every truck that moves from its garage to the port pays officially between 30 and 50,000, and unofficially another 200,000 naira from extortion from each point. The business is collapsing. The only people that we are expecting to see around here is LASMA and police, because this is their police station. They are here to ensure the safety of lives and property. We are not averse to that. But our concern is, what is NPA doing outside the jurisdiction of their ports? And why are we being extorted on a daily basis? The one that just came up now is the one they call the EPT, the Export Processing Terminal. And this is a public question to NPA. Whether NPA should come out and explain to us what it takes financially for a truck to access the Nigerian ports. I have about 7 trucks. There is none of my trucks that has been offloaded or loaded or done anything. All they do is just park, go and turn around EPT, and we pay over 50,000. These things are shrouded in secrecy that we don't even know how much we pay. And I never see NPA come out from the port, come outside, arrest person. NPA normally they gate to the port, not outside. And honestly, this is always they pay me, because why? We will call we do from PS and the port. We will spend 3 days, 4 days. We reach out of the which gate, they said to call of the expire. We have to turn back again between the struggle. And if you do mistake, last man will carry you. What we want is, our trucks are going inside the terminal to load and offload cargo. We want the terminal operators to be in charge of this call-off system. The Nigerian Port Authority should return to their statutory responsibility of security and coordinating the activities of the port. Even the call-up system, the call-up code are being sold by the operators themselves. They sell it for between 150,000 and 200,000 naira to their preferred candidates. Where you have the legitimate ticket, you will not be allowed. Just listen to one of the drivers. All this is too much. The time that all this NPA, they are not coming outside, we are enjoying our work. But now NPA, they are outside, it's too much. When we are paying, we are collecting the call-up, we legit, we are moving go. We go stop, pay here, pay here, pay here. This junction here, before we are going here, we are going to pay 20. Before we are going here, Mr. Biz Day, Elegance Day, Tirebo Day. When we are going to pay finish, you understand, we are online. We are going to park like 20 motor where they are no legit. Go straight. We are there here, we are staying here, we are sleep here like 2 weeks, 1 week.
So it's too much. As I speak with you, the matter is even before the Federal High Court, Court 4 Federal High Court in Ikoyi. We are challenging the legitimacy of this call-off system. We are calling on the whole world to see that this is what we are going through. This is a deliberate sabotage. Because as much as the federal government is trying to ensure that the cost of products is reduced to the barest minimum, this process will never allow us to achieve. ó rẹ̀ káàbọ̀ padà ẹja sáré dé ọ̀dọ̀ Bill Gates olówó ayé níbi tó ti ń sọ wípé ìlérí tó ń ṣe lọ́jọ́ sí pé gbogbo wẹ́ẹ̀tì òun pátápátá porogodo lòun mọ́ kólẹ̀ òun ò fẹ́ kú gẹ́gẹ́ bí olówó òun fẹ́ kú sípò tálákà mo lélẹ̀ tó ṣẹ́kù lọ́wọ́ rẹ̀ gan-an ó tí ì dépò tálákà náà ṣùgbọ́n lọ́rọ̀ kan ó lóun ti wá wọn tó ń fẹ́ náwó òun sí o ó ní for the next 20 years ó ní lòun fi máa ná $200 billion ó láfíríkà lòun sì fẹ́ ná lému ní ẹ̀kọ́ àlejò again áfíríkà mo rò pé Bill Gates ti yọwọ́ lọ́rọ̀ yìí ó ní the next 20 years òun máa ná $200 billion òun sí orí ẹ̀kọ́ àti ìlera ètò ìlera láfíríkà mo ní ìfẹ́ tí Bill Gates ní sí yín láfíríkà ẹ̀ ó mọ̀ ga o àyáwájá mi ń tàn mọ́ oníkì mọ́ sọ bẹ́ẹ̀ ń gbòòrò ayé o ó ní Bill Gates ò nífẹ̀ẹ́ áfíríkà o ó láwọn èèyàn ti jágbọ́n rẹ̀ o ó ní àwọn èèyàn ti mọ̀ wípé iṣẹ́ láabi ọwọ́ rẹ̀ ló kún sí o wípé gbogbo eléyìí tíṣẹ̀ wà ń sọ pé òun fẹ́ mọ́ gbogbo ibi tó ti bàjẹ́ òun fẹ́ mọ́ tún ṣe wọ́n ló tún fẹ́ ba nǹkan jẹ́ ni o wọ́n lọ́wọ́ rẹ̀ náà ni wọ́n lòun náà báńdì controversy wípé òun fẹ́ dín iye àwọn tó wà lágbàáyé kù orí ní bọ́n ṣe rí nù o wọ́n dá o òyìnbó gangan náà ń pè ní òfúnniládìyẹsì fi gba odidi màálù kì í ṣẹran kì í ṣe mẹ́ẹ̀nà fi gbà lọ́wọ́ yín odidi màálù lọ́wọ́ èèyàn o mú náà gangan ni àjẹ́ndà àwọn lájẹ́ndà fún Áfíríkà o ibi tí wọ́n bá fẹ́ kẹ́ gróòdì náà lẹ́ gróòdì o wọ́n bá rí èèyàn kan tí ń ṣiṣẹ́ takuntakun tàbí tó fẹ́ gbà àwọn èèyàn rẹ̀ lẹ́kúrò lóko ẹrú wọ́n láwọn pa oko ẹrú rẹ́ pé kò sí tó ń jókòó ẹrú mọ́ ṣùgbọ́n mental slavery sì wà ó wà dáadáa kọ́lọ̀ mọ̀ jẹ́ kiri ni ojú kí náà fi ń wò wá ojú kí ẹ̀rọ kan fi ń wo gbogbo àwa táwọn ta wá sílùú àwa láti ń jára wá gbà díẹ̀díẹ̀ àti pé wíwá táwa náà wá wọ́n fi wá ń dá wa mọ̀ wọ́n mọ true color wa torí ojú tó fi ń wò wá tẹ́lẹ̀ ojú pé orí igi làwọn eléyìí ń gbé bí ọ̀bọ ibẹ̀ náà ti ń bọ̀ orí gbogbo story tán sọ fún wọn nìyẹn n tó mú àwọn aráàbù mọ́ ṣe àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ dúdú tán mọ́ ṣe wọ́n báṣubàṣu story tán gbé fúnra wọn nìyẹn story tán sọ lọ́dọ̀ àwọn àràbù yẹn náà ni ṣùgbọ́n àwa ti ń jára wá gbà náà sì mọ̀ wípé ọgbọ́n wa àwa tá a wà ń bẹ̀ ní ìsìn wọ́n lè fi jújú bọ̀ àlójú wọ́n lè fi wà lójú ọjọ́ kan ń bọ̀ lọ́lọ́run wí ẹ wo iṣẹ́ takuntakun tọ́lọ́run ló ta òré fún bàbá mi Adéyẹyè yóò dáa fún iṣẹ́ ẹ wo iṣẹ́ ribiribi tọ́lọ́run lo bọ̀bọ́ yẹn fún àwọn ọmọ Áfíríkà yòókù wá dìde pé àwọn ò ní gbà kẹ́ pa bẹ́ẹ̀ ṣe pàṣẹ bọ̀bọ̀ tó dàbí àfihàn Gaddafi wọ́n láwọn ò ní gbà kẹ́ ẹ tún pa eléyìí àwọn ò ní gbà ẹ̀yìn rẹ̀ làwọn wà inú mi sì dùn gan gidi gbogbo ọ̀nà náà wá ẹ̀wọ̀ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní ìròyìn lónìí gbogbo ìgbésẹ̀ tí USA fẹ́ gbé tí wọ́n fẹ́ fi ní ìdá ìránṣẹ́ wà mọ̀ pé agbésùnmọ̀ mi ń yà wọ Nàìjíríà ẹ jẹ́ kó ń bẹ́ jàre Bill Gates ti ní ẹ mọ́ retí ọwọ́ òun o nínú owó tó fẹ́ kó wá yóò fi nǹkan míì sí o ẹ lọ nígbàgbọ́ rẹ̀ gbogbo ọ̀rọ̀ GMO yín gbogbo ẹ̀ ń tán fẹ́ dá lára ń tán fẹ́ náwó sí ẹ̀rì wípé opposite rẹ̀ ni ó dáa ẹjẹ́ sáré nínú ìròyìn sáré wọlé tí ó mọ̀ tẹ̀lé ẹjẹ́ sáré dé Mọ́kọ́á ní Niger State níbi tó omi ti gbé wọn lọ wọ́n ní wọ́n sì ń ka àwọn èèyàn kan wọ́n parẹ́ máyé wọn tí ì rí wọn wọn tí ì kófìrí wọn wọ́n pa aago wọn ò lọ o wọn rókù wọn o òkú ẹni tó ti rí ìsìn wọn ló ti ń fẹ́ mọ́ wọ 200 ó ti ń gbẹnu lé 200 151 ní tẹ́lẹ̀ wọn ló ti ń gbẹnu lé 200 báyìí tó ráwọn kan sì ń rókè ẹ bá rí àwọn èèyàn bá sì ń gbé táǹkì sókè mú ní òjò àgbàrá tó wọ́ odidi táǹkì tó máa ń wà lẹ́yìn àjàgbé mọ́tò àjàgbé tí máa ń gbé epo ó sì ń gbé táǹkì lọ kó tiẹ̀ jẹ́ empty tank kí sẹ́rù kékeré ní táǹkì tí máa ń wà lẹ́yìn mọ́tò ó sì gbélẹ̀ ní ìwà ní wọ́ọ̀yàn wọ́n ń wá àwọn èèyàn o ṣùgbọ́n Peter Obi ti wá gbabẹ̀ lọ ní ìsìn ó ti lọ promise 120 million ó ní kò sì ní pẹ́ òun ò ní fi ṣe bí ìtìjọba ó ní kò ní pẹ́ tóun ó fi ránṣẹ́ bó ṣe ṣẹ́ẹ̀kì ní bó ṣe káàsì wọ́n tètè rọ̀wọ́ ọ̀hún nítorí pé àánú wọn ṣe òun láwọn èèyàn bá ń pàtẹ́wọ́ fún Peter Obi làwọn politician kan bá tún fojú kọ̀rọ̀kọ̀rọ̀ o wọ́n ló tún ti débì ó tún ti fẹ́ wá wọn fi politics gbogbo mú ní ẹgbẹ́rún yín sàn ẹ̀yin tẹ́ ẹ̀ fi politics gbogbo nǹkan kí ọwọ́ yín dà gbogbo ẹnu lásán lèlérí yín wà ẹnu orí ètè ẹ̀ ṣe nǹkan kan àwọn èèyàn láwọn ò rọ̀wọ́ yín ìjọba wọn láwọn sì ń ka àwọn èèyàn ẹ̀ ka àwọn èèyàn àbíkẹ́ ẹ kọ́kọ́ mójútó àwọn èèyàn ìṣe mọ̀túnmọ̀ ọjẹ́ ń sì báyìí náà
wọ́n sì mọ̀túmọ̀ kí nǹkan wà urgent ẹlẹ́ǹkà àwọn èèyàn ń wá àwọn èèyàn tó kú ẹ̀ ń wá àwọn kìíní kan wá mọ́ rẹ́gísítà sáwọn yẹn gan mojú àti rẹ́gísítà tí ó jẹ́ pé ọpọlọ wọn ti yí sódì bọ́n ṣe wà yẹn pẹ̀lú sẹ́ǹtì èèyàn rẹ̀ èèyàn 9 kúnú èèyàn rẹ̀ so ni yóò mọ̀ wá báyìí kiri tí ó wà mọ́ rẹ́gísítà lọ́dọ̀ yìí àbíkẹ́ tí ẹ̀ kọ́kọ́ fún wọn ní súkọ̀ náà ẹ̀rẹ̀ ìbọn ẹ mọ̀ retí pé kán wá bì kan ẹ̀sà àdírẹ́sì rí wọn irọ́ èèyàn 160 kìíní kan ló ti wá irọ́ ẹ lọ àdúgbò tó ti ṣẹlẹ̀ ẹ ta tẹ́ǹtì síbẹ̀ ìbáṣe skul ní ẹ̀rí ń bẹ̀ lọ́ba yìí gan-an òtòjú ọ̀rọ̀ wọn tójú sú mi lọ́rọ̀ kan Peter Obi sáti ní 20 million lòun ó gbé lẹ́ òun ló ti ẹ̀dá abẹ́ yọ̀ ọ̀dà fún ọ bóyá bó ti wá gbé 20 million lẹ̀ bóyá àmọ́ retí ìjọba náà táwọn náà ó ṣe wàràwàrà tó náà bá tí ì rí competitor wọn yìí ṣe ní tó yẹ kán ṣe. Affects any state in Nigeria, affects the entire country, and we should always come together as a family, especially when it involves losing lives, families being affected, like it's happened here. I've served and I know what it is for a state when this type of thing happens. There's nobody who can say there will never be flood. There will be. It's how we manage it. And if we're able to utilize our facility land effectively by ensuring that what brings the reoccurring is prevented, working different sites and everything, we can lessen the effect. Ó dá àwọn ilé ìtàbí káde ogbó rẹ̀ ńlẹ̀ ẹja lọ. Lọ́dọ̀ àwọn judiciary wọ́n náà da sẹ́lẹ̀ òun ní kí ló dé bò tún ní kí ló ṣẹlẹ̀ sán jẹ wọ́n lówó oṣù ni. Odidi judiciary gbogbo judiciary jùsùn wọ́n náà da sẹ́lẹ̀ òun ní Nàìjíríà ṣé wọ́n ti gbé sálárì wọn sókè ṣé wọ́n fi kún owó oṣù tiwọn ni àbò ní àjẹmọ́nú tíjọba ń jẹ wọ́n ẹ bá ń gbé sílé agbára káwo ẹ bá ń gbé sílé agbára kágbọ́n tó ṣẹlẹ̀ gangan. Inevitable. This salary minimum wage have been approved for months. Everybody is aware of it. But to think that the judiciary, that is the third arm of the government, the staff have been staying quiet all this while without benefiting. We got tired of the silence. We got tired of the promises, and we felt that we need to speak. We need to know who actually is holding us back. Ó dá ilé táwọn fi káde rẹ̀ ńlẹ̀ ìròyìn rere lélẹ̀ ìròyìn ayọ̀ tán bá lè múṣẹ́ o nípa mortgage àti ìràlé ìjọba ti gbé ètò kan kalẹ̀ o. Wọ́n wá sọ pé léyìí wọ́n ní ètò tí ó máa dẹrùn fún àwọn aráàlú ni o pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba àpapọ̀ wọ́n ní ìjọba ti ní kẹwàá máa ra ilé lówó pọ́kú o òótọ́ lélẹ́yìí o kì í ṣe rọ́ wọ́n ní ìjọba ààrẹ Tinubu ti gbé 200 billion lẹ̀ pé ẹ máa ta ilé fún àwọn èèyàn lówó pọ́kú pàápàá jùlọ tán bá máa rà á wọ́n ní percentage iye tán máa fi ṣe mortgage fún wọn wọ́n ní single digit ló gbọ́dọ̀ jẹ́ mo ní that is very good tán bá mo ṣe kéèyàn fẹ́ ra lé bóyá bíi inú ọmọ yẹn tán lè ta lé value lé bọ́ bàrà lé ń bì náà ọ̀kọ̀ọ̀kọ̀ lọ wọlé tó fẹ́ ra wọ́n mọ̀ value rẹ̀ iye tó jẹ́ for example Nàìjíríà ní ìsìnká ní iye tíjọba fẹ́ ta lé mi wà mọ̀ bóyá ìjọba ní ó kọ́lé yẹn fún wọn o àbí wọ́n lè lọ wo ilé tó bá wù wọ́n ní ìgboro ayé ń tó bá ti wá fẹ́ ra lé ṣùgbọ́n ilé oúnjẹ bẹ́ẹ̀ ni pé ìjọba ní ọmọ ọkọ̀ torí owó tán gbélẹ̀ ṣùgbọ́n owó díẹ̀ ló máa gbà lọ́wọ́ àwọn èèyàn tí value ẹ̀ bá jẹ́ bíi for example 50 million àbí ó ti pọ̀jù ká ní 20 million ó lè jẹ́ 20 million torí wọ́n máa kọ́lé apatí náà wọ́n náà fẹ́ máa kọ́lé apartment náà tó jẹ́ wípé kò ní jẹ́ èèyàn kan ní ó mọ̀ gbé bẹ̀ èèyàn bíi 6 bíi flat bíi 10 lè wà ń bẹ̀ ṣùgbọ́n yóò jẹ́ lé olókè ó lè jẹ́ 2 bedroom ẹjọ́ mọ̀ share compound wọ́n ní wọ́n lè irú ilé 1004 kan náà ń pè irú ilé yẹn kí ìjọba wa fẹ́ tà Jákàndé ṣiṣẹ́ nígbà náà bí àwọn barracks tàn kọ́ káàkiri Jákàndé estate ilé lérò ní jẹ́ barracks wọ́n ní tán bá rí pé bóyá bíi 2 bedroom kò ní jẹ́ bungalow ilé onílẹ̀ o ó sì lè jẹ́ bungalow náà gbogbo eléyìí tó bá ṣàjẹ́ tó bá jẹ́ pé bíi 20 million ní value ẹ̀ wọ́n ní single digit ní gbogbo owó àkọsán tẹ́ gbọ́dọ̀ san irú bí ní ìsìn wọ́n lè ní ọmọ látòrí 10% ló ti bẹ̀rẹ̀ 10% tó bá fẹ́ ra lé o gbọ́dọ̀ kó 10% ilẹ̀ bóyá mortgage tó wá fẹ́ ṣe bóyá finance bóyá báǹkì bóyá gbogbo tó wù kó ti rè yáwó fúnra rẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ kó 10% ilẹ̀ 20% oní 20% náà wà torí wọ́n ti ń gbé ókè báyìí ó depend bí lẹ́yìn bá ṣe wà bó bá ṣe tuntun tó àti ibi tó bá wà o lè lọ ra lé sí countryside
wọ́n lè ní 10%, o lè fẹ́ rà sí gbòòrò gan-an wọ́n lè ní 20% àbí 30 gan, wọ́n ń gbé lórí 30 tó kọ́kọ́ pólẹ̀ lápò rẹ̀ kíjọba àbí kí báǹkì tó yá ọ ní yòókù. Ṣùgbọ́n wọ́n ní Nàìjíríà ní ìsìn wọ́n ní single digit ní kí ni ìtumọ̀ single digit látòrí 0 kò lè jẹ́ 0 látòrí 1 títí dé orí 9, 1%, 2%, 3%, 4%, 5%. Ìtumọ̀ ẹ̀ ní pé tó bá fẹ́ ra lé 20 million tán bá ní 1% ni o lè mú wá ẹjẹ́ àfi 5% wọ́n lè gba 1% ó kéré. Wọ́n bá ní 5% ni o lè mú wá. Kí ni 5% 20 million? Ó jẹ́ 1 million ní 5% 20 million. 1 million ló jẹ́ mu. So wọ́n á ní kó deposit 1 million. 19 million yòókù yàtọ̀ sáwọn charges kọ̀ọ̀kan tí wàá tún san o. 19 million tó kù wọ́n wá bọ́ spread díẹ̀ pé èlé ló ló fẹ́ máa san nínú owó oṣù rẹ̀. O lè san owó 30 years o lè fi 30 years san owó lé bọ́n ṣe ń lo òyìnbó nìyẹn. Ṣùgbọ́n dọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ní Nàìjíríà ti fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn kì í ṣe fún gbogbo èèyàn ń bì dandan kọ́ ni kó òṣìṣẹ́ ìjọba tó bá ti níṣẹ́ gidi lọ́wọ́ tó o sì ní fixed contract rẹ̀ tó sì wo èjì rẹ̀ ìyẹn ni ó dìfà iye owó tán fẹ́ yá ọ iye time tó fẹ́ fi san owó yẹn tán ẹlòmíì 20 years ẹlòmíì 30 years torí ẹ̀ làwọn èèyàn sì tètè mọ́ bẹ̀rẹ̀ ẹṣẹ́ ń bì 20 years 22 years ó ti bẹ̀rẹ̀ ẹṣẹ́ tí ò bá fẹ́ lọ school mọ́ yóò ti mọ̀ san owó lé lọ by the time tí ó bá fi wọ 40 ó ti san owó lé tán ó ti nílé lórí ó ti dá nílé ara àti ẹ̀. Starting this journey, which was effectively implementing Mr. President's vision to ensure that Nigerians own their own homes with dignity. And today marks a very significant agreement, which is the coming together, a partnership between El-Rufai and the Family Homes Funds to bring funds that allow us to be able to on-lend to Nigerians, and they can get mortgages at single digits, that's below 10%. As possible, we are able to provide these mortgages for practically all Nigerians. We have had various engagement with the stakeholders from the value chain, and we have reached an even lower mortgage rate. Tó fẹ́ sínú Ọlọ́run yóò wọ́ọ̀kì o percentage tán sì fẹ́ fi bẹ̀rẹ̀ fún wọn Nàìjíríà ó kéré ó sì dáa. Wọ́n bá ní inú 20 million kó rè ó kàtẹ́ ní 10% gan-an fẹ́ gbà ó fẹ́ ra lé 20 million ní òrè wá 2 million lẹ̀ kó rè wá ná wọ́n sì fún lé ó mọ̀ gbélé sí kò wá dáa ní àní rí báyìí lọ́nà àbálá sáná wọlé ní pápá ẹgbẹ́ invite àyá kó wá gbé àwọn olólùfẹ́ adébẹ̀ ní abala comment section ó yá pàpà parada pàpà bàbá fẹ́ mọ lójú àríran. mo máa kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section ìyá wa Tóyìn Adéoyè ẹ wo ṣẹ́ẹ̀kì ńlá tọ́kọ́kọ́ fi pàdé wa $10 ẹ ṣeun owó sọ̀wédowó YouTube yọ̀ọ̀dà fún yà wọ́n mọ̀ fẹ́ lálọ́ ni mo lè sakọ́sẹ́ everybody ẹ ṣeun àyà náà dúpẹ́ o ẹ jẹ́ wá lọ tààràtàrà sọ́dọ̀ ìyá wa Dorcas Jálò wọn ní ilé aláyọ̀ yìí mórè o wọ́n tẹ lọ́ọ̀fù sí adúpẹ́ o amórè Ọlọ́run amórè o ìyá wa ìyá Jésù wọ́n bá ti gbọ́ bí tí wọ́n ti ń kalẹ̀ yàtọ̀ tí yin Ọlọ́run báyìí ẹ rí wọn bẹ́ẹ̀ wọ́n máàkì presence wọn lábẹ́ kọ́mẹ́ǹtì ìyá wa Dorcas wọ́n ní Olúwa ṣeun wọ́n fi love tẹ̀ ló ń tẹ̀. ìyá wa fún bọ̀ òkun náwó wọn ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby you are doing a good job ẹ ṣeun mọ́ mi God bless you and your family amen and you too. I want to say happy birthday to your 2 wives àbí ìyá wa Dorcas àti ìyá wa Sọlá Òdùmọ̀sù yóò dáa fún yín àmọ́ polongo ẹ̀ torí ìbẹ́ǹtì ńlá ni wọ́n ní Almighty God bless them bless their new age in good health long life and prosperity wọ́n tẹ lọ́wọ́ sí àwọn fi kéèkì ránṣẹ́ o bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn ayọ̀ yóò dáa fún yín yóò sì yẹ yín kò ní yẹ ẹ lẹ́ o. Mọ́ọ̀mí Adétọ́lá Ìná wọ́n ní ó Bobby ẹ̀kú ọjọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú mọ́ọ̀mí Ọlọ́run á dúró ti yàn mí o akó ètò ọlọ́mọ ìlú tòní o sí ẹ rí pàṣán tí wọ́n fi na ìyáálé ó ń wà lájà fún ìyàwó ní ọ̀rọ̀ Tinubu àti Sanwó-Olú kí ni Balógun sọ nígbà ń bọ̀ dé Yorùbá Nation jí má sùn wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan ìpanu.
ìyá mi ìyáàfin Fálàyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin o kí Olúwa má jẹ́ ká ráàrin ṣeṣe sí láyé o àbí ráàrin fẹsẹ̀ sí òdà owó ẹ̀jẹ̀ ni ọmọkùnrin yẹn ń ná lójú agbo bẹ́ẹ̀ ni Leviticus 24:17 wọ́n ní ẹni tí ó bá gba ẹ̀mí ènìyàn pípa ni a ó pa òun náà ìwà ìkà yìí ti pọ̀ jù ní orílẹ̀-èdè yìí o kí Olúwa gba Yorùbá nation fún wa ní ọ̀nà ìyanu Yorùbá nation no going back tẹ̀síwájú ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí a bẹ́ẹ̀ náà ni love náà ni after love is love mo rò pé nǹkan mi wà lẹ́yìn ẹni láti Canada ìyá mi Grace olùṣòótọ́ wọ́n ní gbogbo àwọn ọ̀sìn wíwọ̀n yìí nǹkan wọ́n kàn ń fi ayé ara wọn tayò ní brother mi Bobby kí ló dé gan-an kí ló ń ṣe àwọn wèrè wọ̀nyí náà ṣé ogun láyé ni ọjọ́ mélòó la máa lò láyé tí àwọn ènìyàn wọ̀nyí ń wọ ẹ̀wù irin wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n ju wáìnì náà sí kọ́ọ̀pù tá a fi mú náà wà ń bẹ̀. Mọ́mí Tóyìn Adéoyè mo rọ́wọ́ yín o wọ́n tún wá tẹ àtẹ̀jíṣẹ́ lé lórí wọn ní may God save Nigerians from all this omiyale with the government who don't even care for their citizens. Abẹ́rẹ́ àwọn olóṣèlú democracy ìmọ̀ ti ara wọn nìkan ni wọ́n mọ̀ no good plans in case of flood in any area of or state of that corruption country. Ẹ kú ètò jàre honourable Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run yóò máa pín lọ́wọ́ àmì ò mọ́ àmì ò àmì ẹ̀ pọ̀ Yorùbá nation no going back wọ́n fi nǹkan panu ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ love sí wọn ní thanks èmi gan-an ló yẹ kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín àyà náà ń dúpẹ́ o. àánú àwọn ọmọ Nàìjíríà ló ṣe mí torí àwọn tó ń so lórí wọn ìṣèjọba tán mọ̀ níwé kankan sí títì wọ́n sì ń fi títì náà wọ́n fi ń kó dẹ̀ǹdẹ̀ owó jẹ títì nìkan náà ń ṣe pé wọ́n ti ẹ̀ ń ṣètò lẹ̀ fún aráàlú kò sí ọjọ́ ogun bá dé ọjọ́ wàhálà bá dé wọ́n á sẹ̀ mọ́ sá kíjo káàkiri yá mi Victoria Bàdéjọ ìmọ̀kújọ́ mẹ́ta wọ́n ní happy new month ibà fayọ̀ pọ̀ tiẹ̀ àyà ń kọ́ o àyà wà bí kí Ọlọ́run máa sọ wa lọ́wọ́ ẹni ibi àmì o wọ́n ní orí ló kó ọmọbìnrin tí ọ̀rẹ́ rẹ̀ jí ọmọ rẹ̀ gbé o Nàìjíríà fẹ́ gba àlejò Amẹ́ríkà ṣùgbọ́n nothing goes for nothing Amẹ́ríkà fẹ́ fọgbọ́n wọlé sí Nàìjíríà lára ni o Yorùbá nation no going back ẹ máa tẹ̀síwájú àjọ ń tẹ̀ iwájú ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn gbàdúrà sí bẹ́ẹ̀ náà ni wọ́n fi fúláwà sáàrin nǹkan panu náà wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni a ti dé ọ̀dọ̀ ọ̀kẹ́ ńlá Adédọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a mọ́ mi ọ̀dà fún àbí bá mi sí ni torí Adédọ̀tun tí mò ń rí orúkọ ọkùnrin ni wọ́n ní ẹsẹ̀ wọn kú dínà alálẹ́ tí àbí ìròyìn ní dínà báyìí o ìbá dínà yín náà rèé o sódùn só láàrin ó yẹ kí gómìnà yẹn fún immigration officer yẹn ní ẹ̀bùn má ní gbàgbé tí yóò change fortune ẹ̀ for life yàtọ̀ sí reception o abẹ́ẹ̀rí wọ́n kàn wọ́n bọ̀ yàn lọ́wọ́ ní Nàìjíríà ni àníkàn mọ́ dá wọn olóòótọ́ lọ́lá ẹ̀rí báwọn èèyàn ṣe mọ́ sòótọ́ olóòótọ́ sì sọ wọ́n ní kùndùsì ńlá fún ọ̀rẹ́ wa Bobby bá jẹ́ kí wọ́n mọ̀ wọ́n tẹ love sí a love you too nǹkan panu náà mo rí o ẹjẹ́ wá dọ́dọ̀ mọ́ mi Mary Odùnú yìí wọ́n ní ẹ kálẹ̀ o ẹ kú ọjọ́ mẹ́ta Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan yóò dá fún ìmọ̀ mi Mary tèmi nìkan a kú ojú lọ́nà mẹ́gàrà lé o yóò bá wa láyọ̀ àtàlàáfíà ọ̀rọ̀ gómìnà Èkó àti Tinubu kì í ṣe tuntun irú ẹ̀ o nígbà tí ó ṣe ti Ambode kò sẹ́ni tó rí yẹn nítorí kò gbà fún Olúwa máa gba agbára lọ́wọ́ gbogbo wọn Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panulé lórí. bẹ́ẹ̀ náà ni àtìrẹ̀mí kókà wọ́n ní please when our Nigerian police will stop all this jagbajagba all Nigerian police always disgrace their self. At Ọ̀sẹ́lẹ̀ Michael wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn olóṣèlú Nàìjíríà òpùrọ́ ní gbogbo wọn o ìjọba orílẹ̀-èdè Yorùbá ní kíákíá Yorùbá nation no going back wọ́n tẹ love sí a àti nǹkan ìpanu rẹpẹtẹ wọ́n gbàdúrà sí láàrin àdúrà yìí ti gbà lórí Yorùbá nation. At Martin Adébọ̀wálé bá mi ní Obi your analysis is on point about Natasha and Omokri good job bá mi ẹ ṣeun èmi náà gbé fún yín. At Bọ́dúnsáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń jẹ́ yín wọ́n ní mo ti sọ láìmọye ìgbà pé ajá àdìgbòlugi ni wípé ó ní àrùn ọpọlọ àṣẹyìn lẹ ṣe test fún mo bá yín falẹ̀ jẹ́dílì sí Wike ń ṣe bíi pé ogun ìyàláyà àti baba ńlá kú ẹbí rẹ̀ ní Rivers agbára ní gun Wike wọ́n ní Rufai is right with his questioning of the minister there is nothing personal in that. Ọ̀gá Bobby that is accountability quite right wọ́n ní gbogbo ẹ̀ ló dáa tí Rufai ò sí ní tó béèrè lọ́wọ́ mínísítà. mọ́mí ẹ̀mí ìgè wọ́n ní wọ́n bú sẹ́rin ó ga o ọ̀rọ̀ wọn ò ṣeé dá sí o wọ́n mọ ibi tí wọ́n ti ń pàdé bẹ́ẹ̀ ni Sanwó-Olú àtọ̀gá ẹ̀ kí wọ́n jẹ́ kárọ́ náà ló kàn wá kí ayé rọrùn fún mẹ̀kúnnù kí ààbò dájú fún àwa ènìyàn kí wọ́n máa bá
ibi tí wọ́n kọ́ dènà ibẹ̀ lèmi náà ò kàdé kí wọ́n fi kún. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ìyà ẹ̀ṣẹ̀ ìyà àìmọ̀dí ní àwọn èèyàn ń jẹ ní Nàìjíríà òótọ́ lẹ sọ o ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí náà ń jẹ o ṣùgbọ́n wọ́n ń jìyà ẹ̀ṣẹ̀ tán mọ̀dí náà o torí ara ẹ̀ṣẹ̀ tán mọ̀dí rẹ̀ ní kán mọ́ gbowó lọ́wọ́ olóṣèlú àwọn náà fa wàhálà ẹ̀ síra wọn lọ́rùn. Báàmí Òjó Rufus bá dé wọ́n ní Sir Bobby àti àyà báàmí àjọ ń jẹ́ yín náà ní o the same time la sọ wípé yes sir ń jẹ́ o wọ́n ní a kú ojúlọ́nà fún ilẹ̀ olómìnira wa o Yorùbá nation no going back June 8 ní ọjọ́ ìbí mi ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dà àti àṣẹ̀dá tí ń bá yín dúpẹ́ lẹ́bà wọ́n ti di mẹ́ta báyìí tá à ń bá dúpẹ́ o ìyá wa Dorcas Jalo ìyá wa Sọlá Òdòmọ́sù àti bàbá wa Òjó Rufus bàdé ẹ sáà mọ̀ ràn létí báyìí nínú kọ́mẹ́sẹ̀ sàn títí tí ó fi dọjọ́ náà mọ́ mi Dorcas mo ṣẹ̀dá ọkọ̀ yín náà ni wọ́n ní bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹgbọ́n tí mo sọ ni wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ènìyàn ó sọ wọ́n o. Victoria Soyo Olaiko, when God is only with that child after all, a 2-month-old baby was thrown inside well in Ilorin, Kwara State, few days ago when she went to pray. Tó ló ń gbọ́ ọmọ sórí bẹ́ẹ̀dì, èmi náà gbọ́. A sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí o. Mọ́ọ̀mí Àárín Adé wọ́n ní hello Mr. Bobby, how are you? Mọ́ọ̀mí Àárín Adé wọ́n ní Balogun failed to address the core issue. The handshake with the president is beside the point. The real concern is the decision to have a governor from another state to deliver the commissioning address while the Lagos state governor was present. Àbí? That is both unusual and inappropriate. Ẹ kú iṣẹ́ o. Abẹ́ẹ̀rí torí ẹni mo ṣe sọ wípé kì í ṣe Sanwó-Olú ní orin fi o. Gbogbo Èkó lórí fi táwọn Èkó bá sì ń wòran. A jẹ́ wípé wọ́n rìn wọn fi jù bẹ́ẹ̀ lọ. Bóyá n tó ṣẹlẹ̀ ní kínní bóyá bóyá ó ń sì ń bọ̀ wá ṣẹlẹ̀ kí Sanwó-Olú tó kù ńbẹ̀. N tó ṣẹlẹ̀ ní torí n tó mú tó fi ìkórìíra hàn sí Sanwó-Olú tó yẹn ìjà burúkú wà láàrin wọn. Olúkáyọ̀dé Hamzat wọ́n ní ọ̀la ní ọjọ́ ìbí mi ànàná kọ mẹ́sẹ̀jì yìí o èmi Hamzat Olúkáyọ̀dé Esther Mrs. obìnrin ní tí wọ́n mọ̀ ọ̀dà àwọn òkú ní wọn sọ bóyá ọkùnrin àbóbìnrin mọ́ ní ìsìn wọ́n kàn máa ka kínní nítorí mo confuse ara mi wọ́n ní èní gangan on the 3rd ọjọ́ kẹta ní oṣù kẹfà wá bá yín yọ ẹjẹ́ á ṣe happy birthday ẹjẹ́ àjọṣepọ̀ ẹjẹ́ àṣẹlẹ̀ kan ṣe happy birthday mọ́mí o. Wá pẹ́ láyé ń tiẹ̀ mú orin tó yẹ kí n kọ gan torí mi tún ń jà lórí mi ní lọ́jọ́ ìbí rẹ̀ congratulations ẹ̀mí àsọpọ̀ rẹ̀ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀ happy birthday to you abayín yọ o àníwá yín ti láàrin wa igba ọdún kan mọ́mọ́ wa Olúkáyọ̀dé Hamzat Esther ó dá o bá sì mọ̀ sí náà nù ó gbẹ́mbà ti fẹ́ sí birthday abẹ́rẹ́ ìbò iná ni ẹ ṣáàjì àmọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe o ṣé ẹ rí ọ̀rọ̀ Tinubu àti Sanwó-Olú pàṣán tí a fi náà ìyáálé òkè àjà ló wà fún ìyàwó Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ àwọn olóṣèlú láti California látọ̀dọ̀ ìyá wa Táwà Kálítù Àbíkẹ́ Táwà Kálítù mo bọ́ Ọlọ́run dúró Táwà Kálítù mo bọ́ Ọlọ́run dúró. Èyí àmì Àárín Adé lẹ́tọ́rà àgbà àbí ká fún wọn lóye ìyàwó HOD inú ilé rẹ̀ wọ́n ní hello Mr. Bobby lámilámi is a dragonfly wọ́n ní tẹ̀yẹ̀ máa ń flẹ̀tì wọ́n ló involve playful or casual interaction and both parties are comfortable in the exchange. Ìgbà míì wọn ìwà comfortable ìyá mi. Sexual harassment is unwanted and unwelcome behaviour. Both flirting and sexual harassment lies in a mutuality and consent. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ love sí a o. Ó dà ẹ jẹ́ wá dọ́dọ̀ at Bọ́lájókòó admin wọ́n ní mama has got more than what she need. They have donated over $1.4 million dollar to her. $1.4 million. Lẹ́nu bẹ̀rù síbẹ̀ wo àbí $1.4 million naira lẹ́fẹ̀ẹ́ sọ $1.4 million. Owó hukú nu o billionaire ni mọ̀mọ́ nu o. She's got back her passport. Ó dá ìṣeun $1.4 million naira ní máa fẹ́ kọ́. Wá sì jẹ́ $1.4 million náà tó jẹ́ dọ́là ní mọ̀mọ́ kú oríire o. Bẹ́ẹ̀ náà ni àti AY Copper wọ́n ní never say never, love is a flame that can ignite anytime, don't be surprised Davido can father another baby with baby mama again. Òótọ́ ni ṣùgbọ́n ìfẹ́ lè mọ́ padà sáàrin wọn wọ́n kàn lè yọra wọn jẹ. Ó dá wa àtìyá wa Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby
queen ni mo máa fi sórúkọ wọn torí queen ni wọ́n ní oníròyìn ọmọ ìlú àgbádùn yín o bó ti múnú wá dùn ọlọ́run yóò mú ìwọ náà nínú dùn àmì o bọ́tà fẹ́ bọ́tà kọ̀ a ó dé ilẹ̀ olómìnira wa Yorùbá nation going back Mama Sheba from Minnesota USA ẹ̀sìn ọmọ àmì ìyá mi Josephine Aláwìyé wọ́n ní 30 kilometre only out of 700 kilometre lẹ commission ó mà ní tìjú rárá o ẹ̀rí ọkàn kò sí rárá owó ti jóná ọlọ́run gbà wá lọ́wọ́ ọ̀tá ìfàsẹ́yìn Nàìjíríà from London. Mọ́mí Dorcas wọ́n bá reiterate ọ̀rọ̀ tí mo sọ lánàá ìfẹ́ ti expire bẹ́ẹ̀ ni ó ti expire tó bá ti expire kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe sí mọ́ ọlọ́run ọba wọ́n tẹ́ lọ́ọ̀fù sí àwọn tí wọ́n fa gírí pọ́ọ̀tì ẹ̀ ìyànà wọn bá ń bẹ́ at the end of the day. At Caroline mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun àwọn tí ó ń fi agbára wá owó kí ọlọ́run ṣàánú kí ọlọ́mọ tọ́jú ọmọ rẹ̀ Oòduà nation no going back. At Bami Lamidi wọ́n ní free Sunday Igboho kì í ṣe àdàlúrú free Sunday Igboho now Yorùbá nation no going back Yorùbá nation now. Eya wa hope alive with evangelist Olúbùnmi wọ́n ní when you see Dr. El-Rufai mouth shape you will know that God created him as a set man vocal instrument for this season Kundusi wọ́n gbé fún Rufai. Báàmí fọlọ́nsọ́ta nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ọ̀rọ̀ Yorùbá nation ọlọ́ọ̀ni ń tó kò yé àwọn ọ̀dàlẹ̀ wọ́n ti gbàgbé wípé ohun tó lùwà yóò ṣe ọba mi kò fi hàn nìkan orin kọ́nà kan ìmú sọ́dún orin ẹ̀mọ́ bínú mo ti fẹ́ wọnú ẹ̀mí tèmi ni wọ́n ní iṣẹ́ ẹ̀dá kan kò lè di iṣẹ́ ọlọ́run lọ́wọ́ Yorùbá nation no going back pẹ̀lú ìfẹ́ náà fi sọ bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àbá mi yóò dáa fún yín gbogbo wa pátápátá tá a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa tá a nífẹ̀ẹ́ òmìnira wọ́n ní wáwàtì tó bá jiná tó ń jẹ rẹ̀ bá jiná tán mọ́ọ̀mí Debbie Ajéwọlé wọ́n ní precious Ọ̀gbẹ́ni Bobby you are precious to me too mọ̀ ẹ kú iṣẹ́ òní please how can you give so much coverage to Reno I'm not sure what political role he is trying to play and who he is trying to impress all for personal gain God Almighty will continue to bless you amen and you too ti Reno kọ́ là ń sọ àìmọ̀kànmọ̀kàn yẹn la fi hàn síta gbangba yéyé ọba Debbie Ajéwọlé from New York City. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ at Táyé Bákàrè wọ́n ní Professor Bobby mo ń jẹ́ yín bó ṣe mọ̀mọ́ mi bó ṣe bàbá mi wọ́n ní mo ń gbádùn ètò yín èmi náà ń gbádùn yín Olúwa máa ràn yín lọ́wọ́ wa mi ò Yorùbá nation ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ sí wọ́n fi nǹkan panu rẹpẹtẹ lé wọ́n bú sẹ́rìn ayọ̀ yín ò ní dìbànújẹ́. At Adewumi wọ́n ní it's a great pity and setback for a giant nation like Nigeria to be controlled by the same set of people recycling themselves to acquire power and enrich their children. Yorùbá nation is the only solution. Wọ́n tẹ love rẹpẹtẹ sí a. At Thompson Noni wọ́n ní hello Mr. Bobby this is Thompson from California please help us talk to Nigerian government going to 3 years now. We did international passport not given to us. We did it November 2023. November 2023, November 2024, 2025. Ó ti ń lọ 2 years. 2 years ló ń lọ ẹ̀. Ìlòdè ẹgbẹ́ Minister Olúbùnmi Òjó. Èèyàn mélòó ló tún ṣe USA lẹ́wà àbí? Èèyàn mélòó ló tún ṣe tẹ̀ tí ì rí gbà? Kí ló ń dìlé ẹ̀? Kí ló dé gangan? Kí ló fà á? Ṣé passport yín wà lọ́wọ́ yín àbí ẹ̀sọ́ mi tiẹ̀? Embassy wo lẹ ti lọ ṣe ẹjẹ́ agbésíta fún wa ní detail info wọ́n mọ̀ ọ́n retí lọ́la. àti dọ́dọ̀ mọ́ mi Yẹmí Ìjẹ̀para wọ́n ní nǹkan bẹ́ o alágbára máa rọra ohun tí a bá ṣe lónìí ìtàn ni yóò dà bó dọ̀la ikú ní rí ẹsẹ̀. At Tina Parker mọ́ mi dáadáa wọ́n ní Senator Natasha in the interview in the New York did not accuse Omokri of sexual harassment. She stated that he flirted with her. What is Omokri's case? Libel, slander. What exactly is he talking? Is it taking Natasha to court for exactly? Ntí mo ń bí àbẹ̀rẹ̀ táwọn èèyàn ọmọ Nàìjíríà ò bíra wọn nìyẹn. Pé kí ni ohun tó ní òun gbé Natasha lọ court? Ẹ̀sùn kí ló gbé Natasha lọ court fún? Tó kó wá fi ẹ̀rí hàn bó ṣe ń ju fọ́tò káàkiri ẹ̀rí wípé Natasha sọ Omokri mọ́ ni Omokri. Ẹ bá gbọ́ kẹ́ ẹ sá àbí kẹ́ ẹ sún mẹ́yìn. Wọ́n ní Bobby pẹ̀lú ìfẹ́ wọ́n ní engaging news today wọ́n tẹ love alárànbarà wọ́n bọ̀ ń lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n wá kó flower tó ní yàtọ̀ rose flower pinky ni yóò dá fún wọn mi wọ́n yọ yẹ ń kò ní yẹ ẹ lẹ̀
bẹ́ẹ̀ náà náà ju kíìsì sí mi èmi náà hàn bàbá mi Ọlá Adéwálé wọn ní bẹ́ẹ̀ ni òtítọ́ kúkú ni wípé nínú ìjọba èmi lókàn olóòtítọ́ sọ wọ́n ẹ̀yin náà tún sọ bẹ́ẹ̀ ó dáa o ṣé iṣẹ́ El-Rufai lẹ́yìn gbèsè lẹ́yìn o. Wọ́n tẹ̀síwájú wọn ní tá a bá ní àlọ́ lámilámi làárí a kì í rábọ̀ ẹ̀ a ò kúkú jayò pa ní ọ̀rọ̀ àwọn bámúbámú ni wọ́n yó ọ̀fọ́n olóṣèlú wọ̀nyí wọ́n ti fi gbogbo ilé ayé wọn kó ọ̀rọ̀ jọ nípa jíjí owó ará ìlú láláì mọ̀ wípé ìgbà ò lọ bí òrèrè ayé ò tán lọ bí ọ̀pá ìbọn o àbí bẹ́ẹ̀ ni bá mi bẹ́ẹ̀ ni ó dáa nígbà yẹn já dọ́dọ̀ ìyá mi Stella Òdèlé wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì náà nìyẹn flirting yẹn ti pọ̀ jù tí wọ́n bá ti béèrè àfi kí obìnrin yẹn sáà kúrò bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á parọ́ mọ́ bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á ba orúkọ rẹ̀ jẹ́ ẹ sáà kìlọ̀ fún obìnrin kan má tàn wọ́n jáde láti ṣe ní jàǹbá. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní to be homeless for that woman is not nice o ó dára bí àná ṣe gbé màmá wọlé ṣùgbọ́n nítorí pé wọn kò níwèé wọn bá ti jẹ́ kán wà nílé jẹ́jẹ́ àti pẹ̀lú ọjọ́ orí wọn kí wọ́n jẹ́ kán padà sílé ìyẹn Nàìjíríà nígbà tí visa rẹ̀ ti expire oore ní ìdí ọpọlọ o kó má bàa da ibi rọra ṣe fọ́pọ̀ lọ ṣe o anybody tó bá fẹ́ sóore ẹja dọ́dọ̀ mọ́ mi mo rò ń mú bọ̀ ẹja ọ̀sán ó yá mo rò ń mú bọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni bọ́bí mi tòótọ́ my darling team mọ́mí mi you are darling to me wọ́n ní àṣà lẹ́ ń sọ yẹn o mo ti rí bàbá àmọ̀tẹ́kùn Chicago máa update yín létà ìyẹn bàbá tí wọ́n dá uber kìíní ilẹ̀ transport ilẹ̀ tán sọ ní àmọ̀tẹ́kùn Yorùbá ń ṣe nǹkan káàkiri àgbáyé. Wọ́n ní I love ìran mi èmi náà love ìran mi wọ́n tẹ love rẹpẹtẹ sí àwọ̀ tó ń dó orí flower wà ń bẹ́ẹ̀ wọ́n thumb up bẹ́ẹ̀ náà ni wọ́n fi gift ránṣẹ́ at bàbá wa Martin Adébọ̀wálé wọ́n ní and you ask us to come invest in Nigeria no be juju be that àwọn tó invest lánàá wọ́n ń ké lónìí báyìí. At End Time Revival wọ́n ní Fẹ́mi Lóyè ìlú Fẹ́mi Lóyè ibà jàn mọ́lẹ̀ bó ṣe wà ọ̀rọ̀ òtítọ́ ní jẹ́ bẹ́ẹ̀ ẹ kú ètò Ọlọ́run ní tó ẹ jọ̀wọ́ sí Amechi ti darapọ̀ mọ́ Navy ní àbí irú ìfìlà wo lóde èmi náà mọ̀ wò ó mo ní sọ́sẹ́ wọ́n ṣe ń múra báyìí rè ẹ já dọ́dọ̀ mọ́ mi rí Scott Àdìgún mo ti miss yín o wọ́n ní ó bí ẹ̀kọ́ ajálẹ̀ o tójọ́ mẹ́ta mọ́ mi ọjọ́ kan pẹ̀lú ọwọ́ ló kún o mo mọ̀ bẹ́ẹ̀ náà kùndùsí yín o mo fi mẹ́sẹ̀jì ránṣẹ́ mo rí i pé ẹ̀rí ẹ̀ka Ọlọ́run á fi àánú rẹ̀ ṣe yín lẹ́sọ̀ọ́ àmì o mọ́ṣáláà àmì pàṣán tí wọ́n fi náà ìyáálé ó ń bẹ lájà fún ìyàwó ní ọ̀rọ̀ Sanwó-Olú pẹ̀lú ọ̀gá rẹ̀ wọ́n ní kò ní kúùlù fún gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà pátápátá mi ń lọ́ọ̀fù yín bàbá mi bá pọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ o mo rọ́gẹ̀dẹ̀ náà mo réso mo rí kíwó tún lélẹ̀ iná ó sàpọ̀ bẹ́ẹ̀ já mọ́ jésù wọ́n ní aago green salam mọ́ mi salam aleikum onílé àlàáfíà ní jẹ́bẹ̀ ẹjá lọ́dọ̀ bá mi Emmanuel Adéoyè só ti wá wọn ní Ọ̀gbẹ́ni Bobby torí rẹ̀ ni mo ṣe sọ wípé kí Bobby lọ gba iṣẹ́ ológun ní Nàìjíríà ṣùgbọ́n kí àyà má lọ gba iṣẹ́ ológun ní Nàìjíríà ṣùgbọ́n ààyè wà ní USA fún iṣẹ́ ológun fún àyà àbí ó dáa àyà lè nífẹ̀ẹ́ ó dáa òyìnbí náà gbọ́n wọn ò fa àyà ń ṣòkòtò wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan pàánù sí ẹyẹ tí mo wá ń rí ẹyẹ ayé kò tọ́ rè yìí wọ́n fún mi lóye tuntun wọ́n ní ibà ayé kò tọ́ fún gbogbo ilé ayé kò tọ́. Mọ́ọ̀mí Tina Parker àtúnpàdé bí wọ́n ní any unwanted action, compliment, suggestion or touch from any person from one person to another is considered harassment. The operative word of unwanted. Flirting is similar but action or compliment are allowed or accepted. Èèbó yìí ẹjẹ́ ń lè tún kanú yàrá mi kó lè yé mi dáadáa. Mọ́ mi yẹn ṣeun. Ìyá Jésù mi dáadáa. Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ò dá o. Kí ni mo ṣe? Àbá irú títí ọlọ́dà wo ni èmi kọ́ mo ṣe ìbémi náà ṣe rí inú o. Ṣé ẹ náà ọmọ Nàìjíríà? Àwọn ọmọ Gen Z wọn dá rárá. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby kì í ṣe títí Adeleke ní Ọ̀ṣun state nìkan ní òjò wọ́lọ́ owó wọ́n ti Sòlúdò náà lọ ní Anambra state ní ọjọ́ kejì tí wọ́n ṣe n ò tí ì gbọ́ ti Sòlúdò Umahi àti ọ̀gá rẹ̀ ò ṣe federal road kankan ní gbogbo Nàìjíríà ní ìjàmbá mọ́tò ṣe pọ̀ nílùú.
káàbọ̀ padà o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run àyá yóò dáa fún ọ yóò yọ kò ní yẹ lẹ̀ ńgbà pàpà ẹja wọnú àkójọpọ̀ ròyìn àròjọ mùsùlùkùn àmọ́ yànnà náà nǹkan kan ìjẹyẹ ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan panu táìmọ̀ fi sọ̀rọ̀ àjíjà kẹ wá nǹkan olómi tútù sí kí wọ́n mọ́ gbé yín débẹ̀ nú abala àkójọpọ̀ ròyìn báyìí àròjọ mùsùlùkùn o kódà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ìsìn bọ́wọ́ bá dilẹ̀ bá pín kó kálé kó kákó bẹ́ẹ̀ náà ni kẹ́ mọ́ bá kọ ìmọ̀ràn yín sínú abala kọ́mẹ́sẹ̀sán ẹ mọ́ sọ di ìgbà tí ròyìn bá parí ẹ mọ́ sọ di end of the news yìí o kẹ́ mọ́ bá gbàgbé gbogbo point yín o ẹ mú báyìí rògbò sì ṣe nú kọ́mẹ́sẹ̀sán náà ẹ mọ̀ kọ́ straight gbogbo kọ́mẹ́ǹtì tẹ́ bá fẹ́ kọ ẹ mọ́ di ogún ju 5 lines lọ ẹ jọ bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ ká mọ́ ọmọ point ẹni tẹ́ ẹ bá ń rì fáàsì kẹ́ mọ́ pàmì ro ọkàn yín ìròyìn àkórísìpọ̀ nú ròyìn a lè mọ́ mẹ́ntẹ́ ń bá wí ẹ sọ lẹ́kùnrẹ́rẹ́ dárúkọ ẹni tẹ́ ń bá wí kí pọ́ìntì yẹn tá a bá kà ó lè ní ìtumọ̀ délẹ̀ yọ̀dà fún àwọn mo kàn nípa kéèsì yín sí ni ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ o ẹjẹ́ adé ọ̀dọ̀ Wike bí tí Wike ti bínú tán tó ti sọ̀rọ̀ sí Amechi tó sọ wípé alátẹnujẹ ni gbogbo àwọn táwọn ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ ó sọ̀rọ̀ sí Amechi bẹ́ẹ̀ náà ló tún sọ kòbákùngbé ọ̀rọ̀ ó tún sọ lu bẹ́ẹ̀ náà ló tún sọ kòbákùngbé ọ̀rọ̀ ó tún sọ lu Mákindé Ṣèyí Mákindé lọ́yọ̀ ọ̀mù ni Ṣèyí Mákindé tún sí ọ̀ ní olóṣèlú ó ṣẹlẹ̀dà àwọn òun ò sì ní forgive òun ò tiẹ̀ ṣetán láti forgive anybody bẹ́ẹ̀ náà láti gbọ́ lẹ́nu rẹ̀ kí ló dé tí ó ṣe revoke ilé El-Rufai ilé embassy Canada embassy India àti embassy Saudi Arabia kí náà ṣe fún ọ sọ́nà náà ń jẹ́wọ́ ni ṣé wá rí ti El-Rufai yẹn gan-an ló ya èmi lẹ́nu jù ó torí irú ipò tí Wike wà báyìí lọ́wọ́lọ́wọ́ lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu ó ń lo náà wà lábẹ́ ìṣèjọba Buhari wọ́n ti ẹ̀ lò fìtì náà àwọn èèyàn ju Wike lọ Wike kan láòdù ti ẹ̀ ní gbogbo ayé ni wọ́n pè wọ́n gbé sójú kámẹ́rà wọ́n El-Rufai ò ní gbé tiẹ̀ sójú kámẹ́rà bá mọ iye létò náà revoke wọ́n ló ṣe wá jò mú níwà àbàjẹ́ ni bó ṣe wọ̀ wọ́n lẹ́wù nù ẹ mọ́ fọ́ ẹ mọ́ wà confuse o bẹ́ẹ̀ bá gbọ́ tí Wike náà bá kó ń bẹ́ẹ̀ property tiẹ̀ náà bá lòun náà ò san irú òṣìṣì torí òun ló wà ní agbára ní ìsìn wọ́n bá ti wà ní agbára bọ́n sí mọ́ sí nìyẹn wọ́n sì máa ń lérò pé náà bá ti kó ń bẹ́ẹ̀ pé adìyẹ ìjẹ́ fún ara wọn ṣùgbọ́n lọ́wọ́ yìí Wike oúnjẹ ojú anybody ní ẹ bá ń tẹ̀ sí ilé agbẹ́rẹ́já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Your Excellency, you are operating on 2 theatres, the national level, and you didn't attend the last NEC meeting of the PDP. There was no NEC meeting. Legally. No, I don't know about it, so I should attend illegal. So, then, secondly, you are operating also in rivers. Is there a possibility at all, if you look at it, because now the emergency will soon expire, is there a possibility of you reconciling with the governor of Rivers? That's the first part of the question. Second part of the question is that we are moving towards 2027. How do you see your future in the PDP? What is my future? You are in the PDP. Was I not in PDP before? No. Am I not in PDP? What is my future? Listen, I've told you this thing. Is it because of our Saudi presidency? Is it what they're talking about? Yes, it is important. Why do you have to ask me that? Don't you know that I said that you want to run against him, in fact. So are you not aware that I will need the campaign university? Why you want me to say no? Are you not aware that he did not get up to 10% here, but you will win here? Are you not aware? Okay. So you don't be asking me questions. You know. You are going to lead the campaign. Of course. Okay. For the APC. Is that hidden? Okay. Honorable Minister, sir, just because we're pressed for time. Because I have said the South was produced. Fine. It is very wrong for me to assess myself. It is you. Look at what we are doing differently now. You have said, one of you, not you as a person, people have said FCT was not working. And now this is working. Which means, first of all, I'm doing things that they refuse to do. One, I have found out that most of them didn't have the courage to annoy people, to step on toes. I have a lot of interest. I take joy when I step on the toes of big men. Those who said that nothing will happen, I take joy. I said something will happen. It will happen. It makes me happy. All you want is to take decision against the poor people. But you, the rich man, nothing will happen. Something will happen. And that's why we're getting results. And that's why if you don't do the right thing, too bad. Too bad. I don't care. The only person I owe that is to say, no, Mr. President, this is what I'm doing.
I'm not doing it because I'm from social place. I'm not doing it because I'm from social religion. I'm doing it that I have to support the government. I have to make a difference. People will say, this is supposed to be a capital. You know what makes some of us that? We will travel outside every time. And you see you staying in a cozy environment. Oh, this lawn done very well. Oh, look at trees. Oh, look at it. Who did them? I don't know human beings. I don't know human beings. Why do you think that anything, so it's a magic that you cannot replicate simply because we don't want to be disciplined? Simply because we believe that it's my brother. Simply because it's my sister. Or simply because we worship in the same church. We worship in the same mosque. These are the only thing that anybody will give as lessons. We don't want to do the right thing. I mean, where will we go to? Where? So, this is what we do. Now, where is that man today? Which party am I? I'm in PDP. Now, you see, when people don't want to learn, you see, impurity will kill you. Like you said here, some people said, where you were governor, you are doing this. Now, other people are governor. That's one thing people don't learn. When I was governor, for example, the circumstances may be different. That you are lucky that you could get away with impunity. Does not mean that now you'll be lucky to get away with impunity. I tell you, see, that's what people say when they say what I'm doing now. Yesterday, nobody enforced this ground rent. That means nobody will enforce the ground rent again. You see, it's still a mistake. No. The man yesterday, or you yesterday, you are lucky that the man did not enforce it. Now there's a new man who said he must enforce it. ó ẹjẹ́ sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà eléyìí tí Wike sọ ọ̀rọ̀ ńlá ni òdodo ọ̀rọ̀ sì ni wípé ó gbọ́dọ̀ wojú èèyàn kankan ó bá ti di ọ̀rọ̀ ti tálákà àwọn tí ń gbé nínú slum wọ́n lè wọlé wọ́n lè tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ṣùgbọ́n tó bá ti ń di ọ̀dọ̀ àwọn olówó àmọ́dọ̀dọ̀ wọn ó lóun ò rán èèyàn kankan tí ì bá ṣe ọ̀rọ̀ Fubara àti òun tó dá wàhálà alẹ̀ èmi rò pé Wike ń gbìyànjú kò sí wojú Wuse anybody ṣùgbọ́n àwa ṣe atótónu fún Wike ọ̀rọ̀ tó sọ ìròyìn là ń kà aníkà sọ̀rọ̀ léyìí tó sọ yìí lórí ni ẹjẹ́ agbọ́síwájú sí níbi tó ti tanu bá Amaechi El-Rufai ló sọ tán yìí torí El-Rufai ló gba ipò rẹ̀ ó ní kò sí déédéé kò sí dáadáa tó ó ní ṣùgbọ́n tó ń wà bẹ́ẹ̀ nísìn there is a new sheriff in town òun ló ń wà lójú ọpọ́n. We have the time to listen to junks. But they are influential people. Which influential? What makes them influential? You think they're influential? A former governor and minister? Hold on. You are talking about Amaechi? Yes, sir. And you have been specific. I don't know how a man will choose his 60th birthday to tell lies. It's unfortunate. Of all time, it's your 60th birthday that people are celebrating you. You used to tell lies to Nigerians. You are hungry. Let us tell ourselves this. He was speaker 1999 to 2007. And if anybody knows, he was the most pampered speaker. Then he was reading law in London as a speaker 1999 to 2007. He became a governor 2007 to 2015. He was still reading law in London. 8 years as Speaker of the Rivers State House Assembly. 8 years as governor of Rivers. You never talked about hunger. He became a minister for 2015 to 2023. 8 years, super minister, transport. Where you were borrowing money for exit bag loans. He didn't talk about hunger. 2 years you have left office. I'm in coalition because I'm hungry. You're only hungry of power. And that's just failure on his part. How do you look at it? How do you insult Nigerians? How do you trivialize the issue of hunger or poverty? Why do you do that? You're insulting Nigerians. You joined the article. You joined El-Rufai because you are hungry. Have you not insulted Nigerians? Just that you can't stay out of power. That's the hunger. You can't stay out of power. How would a man say 1999 to 2023 we stand before Nigerians who presided over billions of naira? This was the same man who on the national television told Nigerians he doesn't like money. Meanwhile, dollar was showing. Meanwhile, dollar. You are carrying dollar. And you are telling Nigerians you don't like money. What kind of country is this? And we are listening to that. And you said it's inflation. What's the influence? Let me tell you what's the influence. You know, we overrate people. We overrate people. What's the influence? He was governor 2015. He couldn't produce a successor.
He couldn't give his candidate, Muhammad Buhari, come on 25%. He was a sitting minister in 2019. No president had ever moved with soldiers the way he came with soldiers. He said he produced a governor. He couldn't produce a candidate. Again, his candidate Buhari didn't make 35%. He was the teacher of campaign. Wow. Again, in 2023, he came. Okay, this time around, I'm going to support Atiku in PDP. Thank God, we did not support PDP. If I supported PDP and they won, he would have taken the glory. We said, okay, we will not support PDP. They failed. They didn't even get 10%. So what is his influential? It's just because, you see, look, I thank God he is in a coalition. I want that coalition. I've told Nigeria, look, I don't like this talking. Let this coalition, let them form as a team. Let them start from home. To start moving the president to. What is that you remove? You start from their home. To remove him by making sure president loses the election. How could somebody come out on national television and tell Nigerians, if we want to remove the president now, we can. Is it a military coup? The word that word removal links to dictatorship, to the military. You only use that word remove when there's a coup. And I thought I would have said, we'll vote him out. But whichever way. Whichever way. Why would a man not talk about, you saw what happened in this country in 2015, 2019. Look at the suffering Nigerian pastor. 2023. All right, we have just 2 minutes. And the man is telling you that he's hungry. Any quick question? Insulting in Nigeria. Are you clapping her for him? Honorable Minister, okay. Did you understand me? I'm not a liability. I'm an asset. Whether you agree or you don't agree, I'm an asset. It doesn't matter. You may not like me. If you are liking it, has nothing to make me not to be. I'm an asset. You have not said what you want to say about people. At the appropriate time. We just have to go now. lọ́nà lẹ ti gbọ́ o tí Wike sọ̀rọ̀ yìí o ẹjẹ́ wá lọ́nu studio àwọn analyst ní TVC àwọn náà sọ̀rọ̀ nípa bó ṣe yẹ àwọn lẹ́nu wípé El-Rufai lè jẹ owó embassy náà lè jẹ owó tán fi fẹ́ revoke ẹ bá ń tẹ́sí lágbára ní pẹ́ bábá padà dé káwá mọ̀ tẹ̀wájú à ń lọ sọ́dọ̀ kínní bábá padà dé ká mọ̀ tẹ̀wájú nù ròyìn. Yes, the FCTA reading out a riot act to ground rent defaulters, and also the one that got me that got me shocked was a former FCT minister, also part of the defaulters. I mean, talk to me your thoughts. Yeah, on that's this. where the problem started from. The problem started from the fact that there had been minimal or no enforcement. So the thing had piled up, and when it had piled up, grammatically or mathematically speaking, you will wonder 7 million. For the where PDP house is situated, because it's not PDP that should pay. Just yeah, for the emphasis, owner of the building. You know, but what people have said is you could have given the money to the owner and pay. So it's been a case of flagrant violation of laws. There's been a case of I am a landlord now. Why should I be paying rent? I'm talking of our mindset. Even me, I was very. In fact, in Ogun State where I stay, it became a topic. For a long time, many of us did not realize we need to be paying ground rent. Because we've not been getting regular notice. Some of us are ground rent or tenement rates. I think they call it ground rent. Now, in state, it's tenement rate. Okay, so that's where the mix-up is. So people brought it up, and people were like, I'm not aware of, maybe they are reminding us of the action of Wike. Okay. So if Wike is a memory jogger, then we should celebrate him. Sure. It's a way of saying that no one is above the law. And if you watch that interview, it was very specific. There's no poor person living in these areas. Not in Asokoro, definitely. Not in Asokoro, not in... let people come from their high horse. Obviously, they can afford this money and they can pay. They should not see as Wike being stubborn or being daredevil. It's about saying that things have changed and things must change. It's a tendency for, I don't want to use the word big man, for our leaders. There's a tendency to believe above the law. They're above the law. It's a tendency. It's not like today, as the driver was bringing me, the level of driving, when we got to VI, was terrible. Because everybody just assumed they're above the law. Things that people will not do on the mainland, people do it here flagrantly. Because they assume nobody will touch them. Who's the road safety officer? Because they know who I am. They can always pick up the phone and call the commissioner of police. And I'll call the governor. What UK is doing, to me, has opened their eyes to the fact that FCTDA has no reason to be poor. They are sitting on a gold mine. And you cannot have that quality
That's about the most profitable real estate outside Lagos in Nigeria. So FCDA should not have a reason not to have on their budget or income billions of naira. Because all over the world, there are people who live areas they can no longer afford and sell the house because the money you pay for taxes is more than what you can afford. They simply will sell it and move to a lesser place. In Nigeria, it's a nego problem. Oh, okay. And we run to a problem of people saying, I must live in this neighborhood, I must live in this environment. Some people feel it's a spiritual attack. ọ̀rọ̀ ńlá lẹ ti gbọ́ yìí o àwọn náà yin Wike ni o wọ́n ní Wike ò rán èèyàn kankan ò bá big man jù bẹ́ẹ̀ lọ pàápàá jùlọ wọ́n ní ibi tí ó ti lọ ń revoke land wọ́n ní àwọn olówó àwọn ọlọ́lá Nàìjíríà ló wà ń bẹ́ẹ̀ bàbá yìí náà tún sọ nípa island wọ́n ní ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe island nù ní gbogbo Lẹ́kì nǹkankan wọ́n ní you all are above the law ẹ mọ̀ pé commissioner of police ni ṣùgbọ́n wọ́n ní Wike ò gbàjọgọdì kò gba erékeré ní Àbújá o wọ́n rí sọ wọ́n ní ilé tí ẹgbẹ́ PDP ẹ̀kọ́ta wọn wà gan wọ́n ní kì í sàwọn náà ní wọ́n ní ṣùgbọ́n wọn bá ti san owó yẹn fún ẹni tó nílé mu ní ẹni tó nílé ni ó san wọ́n ní kì í ṣe kò sí tó kan PDP mẹ́gbà náà wọ́n ní ẹni tó nílé làwọn ń bá wí náà gba kíní lọ́wọ́ ẹ̀ mọ́ ní ó ga o a jẹ́ pé PDP gan kọ́ ni landlord torí tẹ́nàntì ò lè bá landlord san lẹ́yìn ìgbà tó ti san owó lé kò lè expect kí tẹ́nàntì tí wọ́n á san grand rent àbí tenement rate àbí gbogbo whatever name tán bá pè kórè yọnu owó ilé tí tẹ́nàntì ń san fún a jẹ́ wípé landlord ló kó bá wọn PDP ṣé àwọn Canada náà embassy wọn àti ti Saudi ṣáwọn náà ṣe wọ́n yálégbé ni àmọ́ kọ́ ṣùgbọ́n tí El-Rufai gangan ló kan àwọn èèyàn lóminú wípé El-Rufai ló dá nílé tiẹ̀ ń bẹ̀ òun ló ní property ó sì ti fìgbà kan jẹ́ ó ti gbà kan wà ń pò tí Wike wà kí ló wá dé tán náà ń ṣe bí alágbára wọ́n jọ bẹ́ẹ̀ ni pé Wike ń tú àṣírí wọn ni ó ń tojú lẹ̀ wọ́n lẹ́mí àní tí ìbá ṣe tọrọ fùbárà àti gbogbo ẹ̀ tán bá ń sọ̀rọ̀ project Wike ń gbìyànjú. ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí Wike sọ o tó ní òun ò ṣiṣẹ́ fún ààrẹ Tinubu àti Dr. Abati àti Rufai Oseni wọ́n jọ panupọ̀ ní o wọ́n bẹ́ràn wí wọ́n ní kò dáa tó wọ́n ní ṣekúṣẹyẹ ní Wike wọ́n ló yẹ kan bá wí bọ́n àbárẹ̀ yẹn bá wí àwọn ò sọ fún wọn ní rántí pọ̀ta ni ọ̀tá yín ní Wike ẹ̀yin náà sì rèé ọ̀tá rẹ̀ lẹ́jẹ́ o ó dà ẹjẹ́ gbọ́ lẹ́nu Dr. Abati ó wọ́n bá wí. We talk about flaw of character as a major trope in tragic stories. It's called either amasia or hubris. I think what we're dealing with regard to Nyesom Wike is hubris. Hubris, which relates to his own character. Now, let me start with Rotimi Amechi. He says Rotimi Amechi is hungry for power. He could not deliver 10% for Atiku in the 2023 election. He could not address hunger while he was a minister or while he was a governor. Now, there's a basic principle in human relationships about your relationship with your bosses. I think that Nyesom Wike is very rude, disrespectful, because Rotimi Amechi is his boss in politics. When he was local government chairman, or was he councillor, during Amechi's second term, it was Rotimi Amechi that helped him to become local government chairman at Obio Akpo local government area. He subsequently became chief of staff to Rotimi Amechi. It was Rotimi Amechi that recommended him to become a Minister of State for Education in Abuja. So he talks this carelessly about his former boss. I think it's disrespectful. I think it speaks to his character. Number two, this same Nyesom Wike still talking about this hubris. The theory is this. People can double check it. You know, has also abused Peter Odili, Sir Peter Odili, an elder statesman. He has said publicly that Peter Odili does not qualify to be an elder. This is the same man that he was taken to by Mama Peace, Dr. Patience Jonathan, to help him to become governor. There's no name he has not called Dr. Peter Odili and his wife. He even referred to him as one man and his wife as one woman. This is a statement about character. This same Nyesom Wike says he's fighting for President Jonathan, and that there's nobody in PDP that can stop him, not even Chief Olabode George, whom we refer to as a ground rent debtor. So who will Nyesom Wike not insult? Senator John Mbata, who was his godfather at a point, he insulted him too.
And he has shown signal that he's also going to insult President Bola Ahmed Tinubu. In that interview, he pointed out that if he had known that President Tinubu was going to declare a state of emergency in Rivers, he would have offered a different kind of advice. That's already a signal to President Tinubu to know that this man you are dealing with is only interested in his own interests, permanent interests, not permanent friends. And so President Tinubu should beware, because tomorrow he will abuse this same President Tinubu. ẹjọ kó tètè abuse kó tètè ṣe pápápá kó in fact ká jí bá kinní lọ́la báyìí pé ó ti abuse wọn tẹ́lẹ̀ ìyẹn sọ wa náà lára inú character rẹ̀ ó náà lóun ní character ó ti sọ ó ti ní you may not like me ó ní ṣùgbọ́n òun ó tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. ṣùgbọ́n àmọ́ retí èsì tí ó fi dá Dr. Abati lóhùn. ó rẹ̀ káàbọ̀ padà òun náà lẹ́sí gbọ́n ẹni pápápá ẹja wá sáré dé ọ̀dọ̀ ìkànnà àwọn agbẹjọ́rò tí wọ́n sọ pé agbẹjọ́rò Biafra ni níbi tí ó ti ń kanjú abẹ́ǹkò fún Wike wípé kí ló dé tí Wike ń fi oṣooṣù tó fi ń ṣe press brief wọ́n ní stop Wike's monthly media chat. IPOB lawyer urges Tinubu wípé ṣe rò pé a ní òye iye owó tí Wike ná dànù ni. Wọ́n ní human rights lawyer àti agbẹjọ́rò fún indigenous people of Biafra Ifeanyi Ejiofor ó ti pe President Bola Ahmed Tinubu wípé kí wọ́n dá Wike dúró kán dá lọ́wọ́ kọ́ pẹ̀lú bó ṣe ń pe àwọn bó ṣe ná owó bí ẹlẹ́dà fún àwọn oníròyìn àwọn journalists mo ní bó lẹ́sẹ̀ fẹ́ káwọn rówó. In a press statement released on Tuesday, Leni Ejiofor said the media chat serves no purpose except to waste public funds and give the minister the opportunity to grandstand on national issues. Wike kan sọ̀sọ̀kúsọ tí òye ó sọ ló ń sọ ń bẹ̀ tó bá tiẹ̀ máa ṣe press brief gẹ́gẹ́ bí minister ó ní limitation ibi tẹ́ ẹ bá ṣe dé ibi tíṣẹ́ ń lọ. Ló yẹ kẹ́ ẹ ṣe press brief sí. Bẹ́ẹ̀ ló ti wá mú ọ̀rọ̀ àwọn ọ̀tá rẹ̀ àwọn tó fẹ́ẹ́ fà ọ́ lọ́wọ́ ṣé tí àwọn Nàìjíríà ṣé n tó ń sáàfù ọmọ Nàìjíríà sí nìyẹn as a minister kí ló kan ọmọ Nàìjíríà pẹ̀lú ọ̀tá tó ń lé ọ kiri sáà náà ò lọ́ta tiwọn ni or in fact most of you lọ́ta àwọn ọmọ Nàìjíríà táwọn náà wá mú ọ̀rọ̀ yín lẹ́nu wọ́n máa fojúmọ́ pé press brief iye tẹ̀sí ná òun náà lẹ ti gbọ́n ẹ̀ wọ́n ní iye tán ná kò wìnrin wọ́n ní hundreds of millions of naira ni èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Ejiofor ló sọ bẹ́ẹ̀ pé huge allocation of hundreds of millions of naira each month to finance the FCT minister media appearances. He said it is lamentable and unconscionable coming in the face of millions of Nigerians. Pé owó ọmọ Nàìjíríà náà lè ná dànù tẹ́ fi ń ro ẹjọ́ tí ò kan ọmọ Nàìjíríà ẹjọ́ tí ò mú development bọ́ ọmọ Nàìjíríà wọ́n á ń sọ̀rọ̀ ìwà àti fùbárà ibi tó ti ná owó orí ọmọ Nàìjíríà ló ń ná o tó bá yẹ pé lóòótọ́ ní hundreds of millions sí o ó ní kó lọ sí mọ́kúá gbogbo owó tó ń ná kiri fáwọn mídíà tàbí kan bí léèrè pé èlò ló fi ń pè wọ́n kó já rí kó wà transparent every month ló fẹ́ ṣe media chat every month ọ̀rọ̀ tí ó sì sọ náà ọ̀rọ̀ àwọn tó lọ ń bí question náà ọ̀rọ̀ òun àti kíní ni kí ló kàn wá kí ló kàn kíní pẹ̀lú kí ló kàn ọmọ Nàìjíríà pẹ̀lú yóò dáa fún bàbá ìjà rẹ̀ òun ló jẹ́ àmọ́ bí ṣe ń lọ ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ wá dọ́dọ̀ El-Rufai níbi tí El-Rufai náà tí wọ́n ní wọ́n fẹ̀sùn kan El-Rufai pé ó sọ̀rọ̀ dànù ó ní gbogbo àwọn tí ń bá ààrẹ Tinubu ṣèjọba pé banditry ni wọ́n àwọn èèyàn bá ní sóò wọn mọ̀ sọ ni kó padà wá kó wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o pé kò yé àwọn o bó ṣe sọ o èmi náà ní ẹjẹ́ àti ẹ̀kọ́ kọjọ gbọ́ náà káwò bó ṣe sọ ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ sáàrẹ Tinubu ní ń bá wí àbí wọ́n jí lójú oorun ni òun tí ó ń sọ àbò ń sí ìrànràn tó ń jarán ni ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá paradé ká wá dọ́dọ̀ ẹ̀ tó fún lésì. What we have done in this country is to allow bandits, not the ones in the bushes, the urban bandits, to take over the governance of our country. And I think the key challenge for Nigerians in 2027 is really to look at those that have offered themselves to lead and pick those that have the competence, capability, capacity, and commitment to make Nigeria move forward. Ó náà lẹ́ti gbọ́ yẹn o ó láwọn modern bandit ló ń ṣèjọba ó ní kì í sáwọn tó wà núgbó ó láwọn ilé ọ́fíìsì náà wà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ó láwọn modern bandit ó sọ mo sì gbọ́. Ó náà lẹ́ti gbọ́ o ó sọ bẹ́ẹ̀ ohun tó sọ ó jọ ohun tó sọ o
kò yàtọ̀ síra wọn òwe já wá dọ́dọ̀ Shehu Sani tó ti gbà kan jẹ́ sínétọ̀ ní Nàìjíríà náà rí òun náà ń wojú rere ààrẹ àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ pé owó bí ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn ààrẹ ní ń gbé sí ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ èsì tó fún. Who was the patriarch of banditry in northwestern Nigeria other than El-Rufai? Paying bandits became the basis and the precipitation of banditry in northwestern part of Nigeria. Now, this person is now talking about insecurity. This was a man who imposed some of the most evil and inhumane taxes on poor people in the state. It's still the same person talking about poverty in this country. This was a man who demolished markets, demolished homes of poor people without paying them adequate compensation as a people. This is a person talking about poverty. The man who marginalized a section of a state for 8 years and treated a section like the way blacks in South Africa were treated. I think it's important that at a period like this, the messenger is as important as the message. This was a man who sacked thousands of civil servants without paying them their entitlement and refused to obey a court order that clearly ruled that he should pay them. If they were accommodated by the system, they would have been the frontline avant-garde of championing whatever anti-people's policy they are criticizing now. They could have been in the vanguard of propagating and promoting such things. wọ́n ti ń forí gbárí àní wọ́n máa sọ̀rọ̀ àwọn àtú àṣírí ara wọn síta tí gbogbo ọmọ Nàìjíríà ò fi mọ tán sì tí náà fi jó ó ní ta ló yẹ kán pè ní babasale àwọn bandit bí ìbá ṣe El-Rufai mo ní it's getting started ta ló yẹ kán pè mo sì rántí òun àti Gumi náà máa ń gba wájú gbẹ̀yìn mo ti rántí ìgbà kan náà fẹ̀sùn kàn pé òun náà orúkọ ẹ̀ wà lára àwọn tí ń ṣagbátẹrù fún àwọn agbésùnmọ̀mí wọn lòun ló wá ń jáde tó ń pe ààrẹ àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìjọba báyìí tó ń pè wọ́n ní bandit pé ó mà ṣe o. ó rẹ káàbọ̀ padà ọ ní pápá àpàlà ìdènà pẹnu ààrẹ àyè tiwọn àdúrà tiwa ni pé kò tí ì dàrú tó ó dàrú mọ́ wọn lójú kán mọ́ rògùn ẹ̀ ṣe mọ́ ẹ jẹ́ àdọ́dọ̀ Uzor Kalu tó wọṣọ pupa lọ́jọ́ sí tán kọ 2027 ààrẹ Tinubu for 2027 sí òun náà ti ganu sí máìkì òun náà wá ń sọ ó ní kí ààrẹ Tinubu jọ kó ṣe nǹkan kan fóun pé kó lé àwọn mínísítà kan dànù àtàwọn security chiefs àwọn ọ̀gá ológun mo ní lórí kíni ó ní lórí security àti lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó ní wọ́n mẹ́ẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà ló tún tẹnumọ́ ó ní yóò tó 2 years kí nǹkan tó lè kan àwọn aláìní àwọn mẹ̀kúnnù kó tó lè tọ́ sí wọn lẹ́nu nínú ìṣèjọba ààrẹ Tinubu pé wọ́n gbọ́dọ̀ ní sùúrù 2 years mọ̀ mo níṣẹ́ ti rí ayé yín lóde ó ti ní látòkè ló ti ń flow bọ̀ sẹ́yìn tó wà lókè àwọn ó gbà kó flow wà àwọn àdánìkan jẹ àdánìkan mu àdánìkan gbénú pálọ̀ bí ẹranko bẹ́ẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ PDP owó ń wà nú owó náà fi dá ẹgbẹ́ PDP lẹ́mú ní kò kan àwa kò sẹ́ni tó lé ọ́nù ẹgbẹ́ PDP bí Wike náà ṣe sọnù pé bóun ṣe wà nú ẹgbẹ́ PDP tó ó ní ààrẹ Tinubu lòun ó ṣiṣẹ́ fún kí ló wáá mú tó kú òun ẹgbẹ́ PDP tó ń gbàbọ̀dì fún ẹgbẹ́ PDP ṣùgbọ́n kò kan àwa bẹ́ẹ̀ bá gbàbọ̀dì fúnra yín kó làwọn ó sì rọ́nà lọ ẹ bá ń tẹ̀sí ilé agbára. Listen to me. I will explain to you. The macro side is coming, but the other downside are not coming very well. Nigerians in the lower area are still suffering. They have not started having the benefit of the changes President Tinubu is doing. The changes are trickling down. It's going to take another 1-2 years for the changes to come. And what is causing this? Because the insurgencies and the problems all over Nigeria are still making people not going to the farm. That some people working with President Tinubu should be relieved of their duties. Some of them should go. In the security sector? Both security, both ministers, some of them should go. President Tinubu must be courageous enough to sack some of these ministers. If he takes my advice, most of these ministers have appraised them and talked to him privately. Most of them should go. That is the truth. And if he takes my advice, some of the security chiefs will also go. There's no sentiment about redeeming Nigeria if we really want to redeem Nigeria. I made so much money under 24 years. So you can. So you didn't benefit from being a governor? No. Like some of your colleagues? I never benefited. I brought the money they used in forming PDP. Ask any PDP member. I brought most of the money they used in 1998 and 1999. From what? What was the source? From my business.
What business was that? I'm the biggest importer of rice, sugar, importer of confectionaries, and all the rest of them. And I was selling petrol. So you were 28 at the time when PDP was formed? No, I was not 28. I say at my early age. Okay. So you brought your personal money, yes, to fund PDP. ó yọ bí ẹni pé àrùn àgbàlagbà ti ń ṣe arákùnrin gẹ́gẹ́ bí àwọn ọmọ Ìgbò rẹ̀ náà ló sọ bẹ́ẹ̀ o wọ́n ní àrùn àgbàlagbà ti ń ṣe ẹ̀wọ̀n tí ń sọ lẹ́nu ó ní òun ò jèrè gẹ́gẹ́ bí gómìnà gbogbo ọdún tó ń fi ṣe gómìnà ó lóun ò jèrè ń bẹ́ẹ̀ ó lóun lòun tún fowó òun tún fi ń ṣe politics òun tún fi gbé ẹgbẹ́ PDP ibo ló ti rówó ó ní personal money òun ebi tó wà ní ìsìn náà nǹkan gẹ́gẹ́ bí senate ó jèrè náà ẹlẹ́kọ̀ọ́dèrè ló kọ rẹ̀ ẹlẹ́kọ̀ọ́dèrè tẹ́ bá ń wá tán fi kọrin lọ́jọ́ sí pé ó lóun ò jèrè ẹlẹ́kọ̀ọ́dèrè rè Mr. ẹlẹ́kọ̀ọ́dèrè. ó rà ẹ̀ka àbọ̀ padà náà ló sọ yẹn ó tiẹ̀ tún sọ ó ní àwọn tó fẹ́ ba ìṣèjọba ààrẹ Tinubu jẹ́ ó ní àwọn elite àwọn olówó ni ó náà ló sì jẹ́rìí ọ̀rọ̀ wọn gan takora wọn àwọn kan tiẹ̀ sọ wọ́n ní ó ti lárùn àgbàlagbà bẹ́ẹ̀ sọ ń wọ yẹn wọ́n ló ti lárùn àgbàlagbà amnesia wọ́n ló ti ní nítorí ìwọ náà ló sọ ó ní àwọn elite ló wà nínú ìṣe náà fẹ́ ba ìṣèjọba náà wà lẹ́yìn Boko Haram tó ń fún ẹ̀lì Boko Haram wọ́n fẹ́ ba ìṣèjọba ààrẹ tí àwọn elite ìwọ náà ló sì sọ ní àwọn elite táyà ààrẹ Tinubu mójú tó lókè náà so àwọn tó wà lókè táàrẹ Tinubu mójú tó tàn tí jẹ́ kí nǹkan tọ́ sáwọn ará àṣàlẹ̀ lẹ́nu àwọn náà ni wọ́n tún gbé epo dání tó ń bù síná tí ó fi ń jẹ́ kí iná Boko Haram jò ṣé USA wá ń parọ́ ni USA tó sọ wípé tó kúrò nínú ẹgbẹ́ ECOWAS ìwọ ní àwọn elite USA náà tó kúrò nínú ẹgbẹ́ ECOWAS irú intel wo lélẹ̀ ìtàn ọmọ Nàìjíríà ẹ ti fẹ́ confuse ọmọ Nàìjíríà ẹ jẹ́ á dé studio lórí ọ̀rọ̀ ti USA yẹn ó sì kókó káfẹ́ lójú àkànyàn létí yẹn lọ́jọ́ sí ni ṣùgbọ́n ó wá ń jọ bẹ́ẹ̀ torí USA ti wá là mọ́lẹ̀ báyìí wọ́n lọ̀rọ̀ mọ́lẹ̀ wọ́n nítorí àwọn orílẹ̀-èdè mẹ́ta tó kúrò nínú àjọ ECOWAS wọ́n ní wọ́n máa gbàbọ̀dè fún Nàìjíríà àtàwọn tó kù torí pé torí ẹ̀ ni wọ́n ṣe àì Nàìjíríà báyìí pé Nàìjíríà ń fẹ́ tó ló ṣe jọra wọn ṣé bí wọ́n ṣe tilẹ̀kùn mọ́ wọn ní ìsìn wọ́n ti kúrò nínú ECOWAS wọ́n ti bọ́dà mọ́ wọn wọn lè ráàyè wọlé mọ́ nìyẹn pátápátá ẹ̀ lẹ́fẹ́ ran Nàìjíríà lọ́wọ́ láti sọ bọ́dà wọn ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà àkójọpọ̀ ọ̀rọ̀ tó ń sọ náà ni wípé USA náà wọ́n ti ń lose influence wọn ní láfíríkà wọ́n wá fẹ́ mú Nàìjíríà torí wọ́n sì wà close pẹ̀lú Nàìjíríà ṣùgbọ́n wọn náà ti wá ń rí wípé kò sí ibi tí Nàìjíríà ò lè jẹ sí Nàìjíríà ò ní loyalty sí èèyàn kankan ibi tí Nàìjíríà bá ti rí jẹ ìyẹn bá ṣe dáadáa fún Nàìjíríà wọ́n sì ti mọ̀ wípé bọ́n ṣe ń wo yìí Russia gan-an ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n tó ran Nàìjíríà lọ́wọ́ lórí ọ̀rọ̀ masinẹ́rì o bóyá àṣírí kan wà ń bẹ̀ tí wọ́n rò pé bóyá Russia lè tù torí iṣẹ́ mọ̀ pé ẹ rántí pé Chief of Defence Staff wọ́n lọ Russia tán sì béèrè fún ìrànlọ́wọ́ Russia lórí ọ̀rọ̀ wọ́n sì máa takù terrorism bóyá wọ́n ti rí wípé àṣírí lè tù wọ́n sì wá ń sá kíjokíjo ní ìsìn bẹ́ẹ̀ náà ń sọ yẹn tó tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí ní ìsìn ó náà sọ ó ní torí competition wípé China àti Russia wọ́n ti ń fẹsẹ̀ múlẹ̀ láfíríkà wọ́n sì ń ṣe dáadáa fáwọn ará Áfíríkà pé opportunity tí Nàìjíríà ń rí gbà lọ́wọ́ wọn wọ́n rí gbà ní mo ní ṣe lóòótọ́ ó ní lóòótọ́ ni ẹ bá ń ganu ẹ̀sìn máìkì kájọ wò ó ní ìgbà kí nǹkan ṣe tàórè o torí ojoojúmọ́ nínú ọ̀rọ̀ wọn báyìí kò sì kán wà dárúkọ Burkina Faso tàórè ló sì ń ṣe bẹbẹ ní Burkina Faso bí tàórè bá lóhùn ọba ń ṣe mọ́ ó ti òun bá Russia ṣe ní ìsìn ó sì wá jẹ́ ìsìn tẹ́ rí pé ẹ ti lose láwọn ibì kan ibi tẹ́ wá lé Nàìjíríà ò sì gbà kan gbé military kìíní kankan wá sọ́dọ̀ àwọn bóyá ọ̀nà tán wá fẹ́ gbà wọlé nílé yín náà lẹ́ ń ta nǹkan ogun fún Nàìjíríà tẹ́ ẹ tó ń dá àwọn ọ̀gá ológun lọ́wọ́ kúrú pé kán mọ́ lò ó lòdì sáwọn bíi Boko Haram ẹ gbọ́ ọ̀rọ̀ yìí bá a bá pa ó kan pọ̀ méjì èyí lẹ ta nǹkan ogun fún wọn ọ̀gá ológun tún padà wá sọ fún wa lọ́jọ́ sí gbogbo alájọ wò tó sọ wípé àwọn nǹkan ológun kan wà wọ́n ló lágbára ju kàn án lò lòdì sí àwọn Boko Haram lọ nítorí pé Boko Haram ò kì í ṣe ogun orílẹ̀-èdè kì í ṣe external war pé ká ní orílẹ̀-èdè mi làwọn ń bá jà wọ́n máa fáwọn láṣẹ láti lò mú ní ibẹ̀ ti rà èwo làṣẹ tán nígbà tán bá rè èso oògùn lọ́dọ̀ babaláwo tí ò fún yín yọ̀ǹda tàbí tẹ́ẹ̀rẹ̀ tẹ́yẹrin lọ́dọ̀ àfáà tí ò fún yín yọ̀ǹda rẹ̀ mo ní bẹ́ẹ̀ ló ṣe rí bó náà ṣe wá ta nǹkan fún yín tán fún yín ní kí ẹ̀ tán ní àwọn náà sọ fún yín ìgbà tẹ́lẹ̀ lò wọ́n lè deactivate ẹ̀ gan lọ́dọ̀ wọn
ogun táwọn Boko Haram wá ń gbé kojú yín ṣé kò ju ogun ta lọ ó ṣe ẹ̀yin tẹ́ ní kánmọ̀ lò náà lẹ́wà ń pariwo ní ìsìn pé Boko Haram high kí ni tí gan-an ń táwọn ọmọ Nàìjíríà ń béèrè nù ẹ bá ń tẹ̀sí ilé agbára á gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin. Michael Langley described the recent attacks in Nigeria and other parts of the Sahel as deeply concerning. According to the African chief, the incidence of violence is not only troubling, but the scale of brutality that comes with them have also become concerning. He added that the U.S. was monitoring the situation closely and sharing intel with the Nigerian military and also regional partners in the area of security. The first instance is the fact that, yes, the United States have been assisting, especially having bases in Niger and, of course, the fusion center in Chad. Now they are no longer there. Definitely it impact on the counter-insurgency effort. But be it as it may, sometimes you have to look at it from the other perspective, that in previous instances, even when they were there, most of the intelligence comes either late or too little, as the case may be. And you can recall several other instances where assistance were attached with certain conditionalities that are prohibitive, so to speak. You remember, the Lehi laws, the Super Tucano, and so on and so forth. Then, of course, you have to look at the geopolitics. Now, gradually, the United States and some Western countries are losing, ground on the African continent, particularly the West Africa. You know what is happening in Mali, Burkina Faso, and Niger Republic particularly. Now, China and Russia are making inroads. So naturally, the United States will not be comfortable with those kind of things, and gradually losing, influence and all the rest of them. So the concern can be looked from those two perspectives, but that does not mean actually the concerns are not there. I rather look at it more or less like a wake-up call, particularly to Nigeria, to look more inward and have more constructive engagement with our West African neighbors, strengthen multilateral organizations like, the ECOWAS and the multinational joint task force. But most importantly, we have to also look inward, because despite all this, the setbacks and what have you, we have noticed renewed vigor on the part of our security agencies. ẹ wo general lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí general major gbogbo ẹ̀ ṣùgbọ́n tó ń sọ náà ó make sense ó ní naturally nítorí wípé USA ti kúrò ní ilẹ̀ àwọn Chad àti Niger ó ní nígbà tán wà ń bẹ̀ ó ní wọ́n ń pèsè àwọn ààbò àti intelligence kan fáwọn ó ní ṣùgbọ́n wọ́n sì wà ń bẹ̀ tó náà àwọn ará bíi náà wọ́n sì ń gbègbèsẹ̀ ó ní wọ́n fi condition sí nǹkan ogun tí wọ́n tà fún Nàìjíríà irú Toscano yẹn nísìnyí wọ́n ní wọ́n lè lòdì sí àwọn agbésùnmọ̀mí ilẹ̀ wa ń dáyà àjá Nàìjíríà fún nísìn pé àwọn agbésùnmọ̀mí háì Nàìjíríà ṣùgbọ́n náà lẹ́ta Toscano fún wọn tẹ́ náà lè lò ó ṣùgbọ́n báyìí ó wá fẹ́ dáhùn lórí ọ̀rọ̀ mercenary ṣe mọ̀ pé ọ̀gá ìkànnú àwọn ọ̀gá ológun ṣe lọ sí Russia wọ́n sì ń sọ̀rọ̀ mercenaries tó ti ẹ̀fẹ́ dàríyànjiyàn nílé ìgbìmọ̀ asòfin wípé kán mọ́ gba mercenaries àwọn kan ní kán gbà àwọn kan ní kán mọ́ gbà ẹjẹ́ gbọ́ ìsì tí general yìí tí wọ́n fi dáhùn. First and foremost, it is quite obvious in the fact that we are far behind technologically and with in terms of advancement, weaponry, and so on. Therefore, things that you do not have, definitely you have to look elsewhere to get it. Take, for instance, you know it, that even if you develop some of this technology, let's even look at the satellite technology. The geosynchronous orbit that hosts some of these satellites, even if you develop yours, you no longer have available parking space. So you rely on these Western countries, to mitigate some of these challenges. Then the other aspect of it is the issue of self-inflicted injury. We know it to a large extent. Some of the issues borders on, issue of governance. Had it been that we focus on that, Nigeria could have been developed better than it is, and we could have achieved more that we will not be relying on. Let's look at the issue of starting military-industrial complex almost 60 years ago with Brazil and other countries. DICON is still where it is and all the rest. So when you look at all these things, you will have the answer to the question why. And of course, in terms of human development indices and all the rest, we are lagging behind. So
abẹ́wà rí odidi òótọ́ ọ̀rọ̀ tí wọ́n jù lẹ̀ fún wa o wọ́n ní lórí ọ̀rọ̀ technology lórí ọ̀rọ̀ wípé wọ́n ń ṣèbọn wọ́n ń ṣe nǹkan ọjà wọ́n ní nàìjíríà ẹ̀yìn náà wà o wọ́n ní àwọn Brazil tánjọ wà nípò kan náà wọ́n náà ti ṣáájú wọn ní tábà tí wàá sọ̀rọ̀ human resources mo níyùn àwọn sójà kan ti ń jáde wọ́n ti ń fẹnu ara wọn sọ pé wọn ò tọ́jú àwọn abẹ́wà rí nǹkan bá nǹkan kan tán wàá sọ tó bà mí lẹ́rù jù ní wípé wọ́n ní kò sí parking space mọ́ nínú space ìtumọ̀ ẹ̀ ni pé kò sí irú satellite tán fẹ́ develop ní ìsìn fún intelligence wọ́n ní kò sí irú orbit tẹ́ fẹ́ gbé kalẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣe tán báyìí ẹ ń lọ sọ́dọ̀ àwọn aráabí ọ̀dọ̀ wọn lẹ́tì rè host ẹ̀ mo ní ó kàn dàbí for example ẹ wo orú Gmail tá à ń lò báyìí @kinikan@.com gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí nàìjíríà orí .com ló wà bẹ́ẹ̀ bá sì dé àwọn orílẹ̀-èdè míì irú tí wọ́n ń bì ní .it là ń lò bẹ́ẹ̀ bá dé US àwọn náà ní tiwọn tán ń lò kinikan mo ti gbàgbé yìí bẹ́ẹ̀ bá dé UK .co.uk yes mo ti rántí .co.uk àwọn gan ò bá yín lo ìyẹn fún gọ́ọ̀mẹ̀ntì wọn àwọn gan ò bá wọn lo .com .o.uk náà ń lò ṣùgbọ́n nàìjíríà ń bo gbogbo àwọn wẹ́bsáìtì wọn orí .com ni gbogbo àwọn àṣírí tó yẹ kó jẹ́ confidential orí .com ló wà nǹkan yan nàìjíríà èèyàn iná wà wọ́n tí gbèrò láti bẹ̀rẹ̀ rárá èrò wọn inú ẹ̀yìn pátápátá ní èrò ọkàn wọn wà wọn tí ìgbégbèsè èrò láti ń sọ yìí o. èyí ṣùgbọ́n ẹja àwọn gbàdúrà fún Táoré o ó ń ṣe iṣẹ́ ribiribi ọlọ́run ó kún lọ́wọ́ nǹkan ò ní sẹ̀mí rẹ o bọ́lọ́run ṣe rán Sunday Igboho sáwa lórílẹ̀‐èdè Yorùbá bẹ́ẹ̀ náà ló rán Táoré sí orílẹ̀‐èdè Burkina Faso láti gbà wọ́n lẹ̀ láti tú wọ́n lẹ̀ nínú ìgbèkùn ó wá ń jà rìnrìn ní ìsìn kí lọ́bọ̀ fi sorí tí náà kí o ṣe ọmọ ọdún mélòó ni Táoré tọ́lọ́run ń lò báwọn inú wa ń bí àwọn àgbàlagbà alájẹbánu ọjọ́ wo ni ti president Uganda wọn àti ìyàwó rẹ̀ tán rawọ́ ẹ̀bẹ̀ tán ní àwọn tí mọ àṣìṣe àwọn gbogbo wọn ò fẹ́ forí ipò lẹ̀ gbogbo wọn ìmíì ti lò 20 years 30 years lórí ipò wọ́n sì fẹ́ dánrú ẹ̀wò náà ní Nàìjíríà Ọbásanjọ́ fẹ́ ṣe tọ́tàn Ọlọ́run ni ò gbà fún eléyìí ní agbára láfíríkà o Ọlọ́run ó bá wa gbé Táoré lọ́wọ́ sókè o ẹjá kó ń bẹ̀jàre ẹjá wá dénú ròyìn tí àmọ́ fi léde ní ìsìn lọ́dọ̀ arábìnrin tó ní òun tẹ́ ọmọ sínú ilé o àfi bóun ṣe bá òkú ọmọ òun ní inú kànga mọ́ ní inú yàrá lòun tẹ́ ọmọ òun sí nílọrin mú ní kí ló ṣẹlẹ̀ gangan ó ní níṣe ní àwọn ará àdúgbò Maiduku ní agbègbè Sango Ìlọrin olúùlú ìpínlẹ̀ Kwara ń pariwo pé irú kí ni eléyìí lẹ́yìn tí ọmọ oṣù méjì di àwátì nínú yàrá tí ìyá rẹ̀ tẹ́ sí o lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2025 ní ìṣẹ̀lẹ̀ ìyanu yìí tó ṣẹlẹ̀ ní ojúlé 9 ní àdúgbò Maiduku obìnrin abilékọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aishat Tairu ló fi gbé ta ní nǹkan bí aago 8 àbọ̀ alẹ́ pé ọmọ tí òun tẹ́ sínú yàrá sáà déédéé di àwátì o nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ Aishat Tairu sọ pé òun tẹ́ ọmọ náà tó jẹ́ ọmọ oṣù méjì tí orúkọ rẹ̀ ń jẹ́ Adam Tairu sínú yàrá láti sùn tí òun sì lọ kírun lẹ́yìn kùlé ilé tó ń gbé àwọn tí ń sọ tipẹ́ nígbà tó di bí aago 8 àbọ̀ tó ń kírun tán ló ní kí ẹ̀gbọ́n ọmọ náà lọ wo àbúrò rẹ̀ tó ń sùn nínú yàrá tó ń tẹ́ sí àwọn tó padà wá pé òun ò rábúrò òun náà dìde òun wọnú yàrá lọ nítorí ó yà òun lẹ́nu pé ta ló wá lè gbé àbúrò rẹ̀ lọ o inú yàrá ló ń gbé sí ó sọ wípé èyí ló mú kí òun fi gbé ta sí àwọn ará àdúgbò pé sọmọ oṣù méjì ló dìde tó rìn kúrò nínú yàrá Aisha tẹ̀síwájú pé nígbà tí àwọn wá ọmọ náà títí táwọn ò rí làwọn bá gba àgọ́ ọlọ́pàá lọ ẹ̀mí wọn ò lọ nù kànga wọn ó ní lẹ́yìn ọjọ́ kẹta làwọn rí aṣọ ọmọ náà lẹ́gbẹ̀ẹ́ kànga ilé kan tó kọjú sí ilé karùn-ún sí ilé àwọn ìgbà tí wọ́n yọjú wo inú kànga òkú ọmọ náà ti léfòó ìyá ọmọ náà sọ pé ìṣẹ̀lẹ̀ náà bá òun lọ́kàn jẹ́ púpọ̀ nítorí òun jìyà púpọ̀ lórí ọmọ náà kí òun tó bí tó sì ń pè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ náà afurasí 8 ni ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí sọ pé ọwọ́ ọlọ́pàá ti tẹ èèyàn 5 tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ lórí bí ọmọ náà ṣe di àwátì o
agbẹnusọ ọlọ́pàá náà ṣàlàyé pé àgọ́ ọlọ́pàá tó wà ní Kúlẹ́ndé ní ìlú Ìlọrin ni wọ́n kọ́kọ́ lọ fi ẹjọ́ sùn kó tó di pé wọ́n gbé ẹjọ́ náà wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àlàyé pé èèyàn 8 lọ́wọ́ ti tẹ̀ pé àwọn ti rí àwọn 3 mú sí o. Wọ́n ní àwọn fi ń dá gbogbo àwọn èèyàn lójú pé àwọn ó wá ìdí ọ̀rọ̀ yìí, àwọn ó sì jẹ́ ká mọ bó ṣe ń lọ wọn ni. Ó mọ̀ ga o, eléyìí lágbára o. A gbọ́ ní ìjẹta pé àwọn ní nǹkan bíi magreth sí ìṣá ò ní àwọn ọlẹ́nìkan wọlé ó gbé ọmọ kékeré kan ọmọ oṣù 2 láti ìjẹta yẹn wọ́n ń wá wọ́n lọ rìpọ́tù fáwọn ọlọ́pàá kéṣì ẹ̀ wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àmọ́ ní èní ṣàdédé àwọn kábẹ́ kan nínú kànga bí wọ́n ṣe gbúgbá sínú kànga ní wọ́n bá rí pé ọmọ kékeré kan nínú kànga yìí àti lọ rìpọ́tù fún àwọn ọlọ́pàá ní ìṣá. Títí di àsìkò yìí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ò tí ì débi. Àwọn ti débi báyìí wọ́n dẹ̀ ti rí. Wọ́n ti rí ṣùgbọ́n wọn ò tí ì gbé ọmọ náà kúrò nínú. Wọ́n ti gbé ọmọ yẹn kúrò báyìí. Kí ni ẹ̀yin rò pé ó lè fà á? Ṣé àwọn òbí ọmọ náà kọ́ lásìkò táwa yìí? Ìyá àti bàbá wọ́n sì wà lẹ́kọ̀ọ́ta báyìí pẹ̀lú investigation tí wọ́n ṣe lọ́wọ́ wípé kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀ lórí ọmọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá ó sì dàrú mọ́ everybody lọ́wọ́ báyìí. Ó dà, orúkọ yìí lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Alfa Abdullahi. Ọmọ kékeré ta ni wọ́n fẹ́ mọ̀ pé sáwọn tán mọ́ máa jẹ́wọ́ báyìí. Ó dẹ̀ já kó ń bẹ̀rẹ̀ já dé ilé ìgbìmọ̀ asòfin níbi tí wọ́n ti ń gbéná ojú àwọn ọ̀gá iléeṣẹ́ WAEC wípé ẹ ṣe lè tán ẹ kó àwọn ọmọ sínú òkùnkùn kí ló fà á ẹ kàn rò pé ẹ lè lọ sórí ẹ̀rọ ayélujára kẹ́ ẹ lẹ́ ń bẹ̀bẹ̀ ṣùgbọ́n ẹ já kọ́kọ́ mú ilé ìsọná níbi tá a ti gbọ́ wípé l'Àkúrẹ́ igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama Complete Child Development College tó wà ní Aule nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ti di èrò ilé ìwòsàn lẹ́yìn tí àwọn jàǹdùkú kọlù. Kí ló ṣẹlẹ̀? Ìròyìn sọ pé bí òbí akẹ́kọ̀ọ́ kan ló kó àwọn afurasí jàǹdùkú lọ sílé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n sì lu ọ̀gbẹ́ni Alexandra Rotifa ní àlùbami òjò nítorí pé kò fààyè gba ọmọ náà láti jíwèé wò pẹ̀lú fóònù rẹ̀ lásìkò ìdánwò WAEC tó ń lọ. Yóò mọ̀ nígboyà o. Ìwádìí BBC Yorùbá ṣàfihàn pé akẹ́kọ̀ọ́ náà Elisha Wisdom ń gbìyànjú láti lo fóònù rẹ̀ tí ọ̀gbẹ́ni Rotifa sì ká. Lẹ́yìn náà ni ọ̀gá àgbà náà gba fóònù lọ́wọ́ rẹ̀ èyí tó mú kí inú bí ìyá ọmọ ọ̀hún gidigidi nígbà tó dé ilé pé wọ́n gba fóònù rẹ̀ àbí. Ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni ọ̀gbẹ́ni Alexandra Rotifa wà báyìí gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ o. Lásìkò tó ń ṣàlàyé bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì bú, ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà tí ọmọ Àgbáyẹrù sọ pé wàhálà ìbẹ̀rẹ̀ lásìkò tí ọ̀gbẹ́ni Rotifa gba fóònù lọ́wọ́ Elisha Wisdom lásìkò ìdánwò WAEC. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní gbogbo ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ bá ti ń wọlé fún ìdánwò àwọn máa ń ṣàyẹ̀wò ara wọn láti rí dájú pé wọn kò mú nǹkan wọlé. Ní ọjọ́ náà ọ̀gbẹ́ni Rotifa rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ́wọ́ Elisha tó sì mú wá sí ọ́fíìsì mi tí mo sì fi pamọ́ ní ìbámu pẹ̀lú ìlànà náà. Ọmọ náà wá sí ọ́fíìsì mi láti gba fóònù rẹ̀ padà mo sì sọ fún pé ó di ẹ̀yìn ìdánwò NECO kí n tó fún ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà ilé ẹ̀kọ́. Agbẹjọ́rò ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà di wàhálà ní ọjọ́bọ̀ tó kọjá lẹ́yìn tí wọ́n jáde ilé ẹ̀kọ́. Ìyá ọmọ náà ó yabo ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tó sì béèrè fún fóònù ọmọ rẹ̀. Wọ́n gbà á nígbà tó ń ṣe WAEC. Ó dà pé NECO náà ò ní pẹ́ wá ṣùgbọ́n wọn fẹ́ múlé lọ́wọ́. Ọjọ́ ó jìnnà síra wọn díẹ̀. Ó tẹ̀síwájú pé òun ṣàlàyé fún pé wọn kò fààyè gba àwọn akẹ́kọ̀ọ́ láti ṣàmúlò fóònù lásìkò ìdánwò ni kò jẹ́ kó ń fún. Ìbínú yìí mú kí òbí ọmọ náà kojú ọ̀gbẹ́ni Rotifa èyí tó mú rògbòdìyàn wáyé tí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ sì ní kí wọ́n dá fóònù náà padà nígbà tó ti di wàhálà. Arábìnrin Àgbẹ̀vẹ̀rù sọ pé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n dá fóònù náà padà òbí ọmọ yìí lọ sí ilé ọ̀gbẹ́ni Rotifa ní aago 9 àṣálẹ́ pẹ̀lú àwọn jàǹdùkú tí wọ́n sì lù ú ní àlùbami. Ìjọba ìpínlẹ̀ Ondo náà ti dá sí o. Wọ́n ní iléeṣẹ́ tó ń mójútó ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ondo ti ṣàlàyé pé ìwádìí ti ń lọ lọ́wọ́ pé àwọn fẹ́ fìdí tó ṣẹlẹ̀ múlẹ̀ kàn tó fọwọ́ òfin tọ̀. Wọ́n ṣàlàyé pé ọ̀gbẹ́ni Rotifa gbé ìgbésẹ̀ tí ó yẹ nítorí pé ìpínlẹ̀ Ondo kò fààyè gba mọ̀gòmọ́gó lásìkò ìdánwò. Eléyìí ló wá dífá tí WAEC àti àwọn àjọ tí ń ṣètò ìdánwò míì ní àwọn fẹ́ gbèsè báyìí pẹ̀lú àtìlẹ́yìn ìjọba wípé ẹni tọ́wọ́ bá bà ní ìsìn àwọn fẹ́ gbé tribunal kalẹ̀ pé àwọn fẹ́ gbé tribunal kalẹ̀ malpractices tribunal. Ẹni tọ́wọ́ bá ti bà any student pé pápá náà máa ṣèdájọ́ ẹ̀.
mo wá ní sọ bá ẹ̀wọ̀n dé wọ́n láwọn ò tí ì lè sọ wọ́n ní tó bá sì lọ́wọ́ bí wọn nú tó ráwọn gbọ́ wípé wọ́n máa ń bá wọn ọmọ lọ sí special center wọ́n máa ń sọ oríṣiríṣi àwọn òbí wọn náà máa ń ṣagbátẹrù wọ́n sì máa ń cheat pé ẹni tí àwọn bá ká pé òbí rẹ̀ mọ̀ sí pé àtòun àtòbí ẹ̀ nájọ máa mú mo ní ó dáa á sọ fún àwọn òbí pàápàá jùlọ ewúro eléyìí tó kó jàǹdùkú rè iná ti sà kí lẹ̀ ń kọ́ mọ̀ ọmọ tẹ̀ ń torí rẹ̀ tẹ̀ fi ń kó jàǹdùkú náà ti sà lọ́rọ̀ kan jáde ilé-ìgbìmọ̀ asòfin o torí ilé-ìgbìmọ̀ asòfin náà bí ẹni pé wọ́n ti ní wàhẹ́ẹ̀kì sínú tẹ́lẹ̀ ní o wọ́n ní ó kù díẹ̀ káàtó ìgbésẹ̀ kan gbé táwọn ọmọ fi ń ṣe wàhẹ́ẹ̀kì lóru wọ́n láwọn náà ní lọ́wọ́ wọ́n dìṣẹ̀rù ó dà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́bọ́n ṣe gbéná wojú wọn o wípé kán wá ṣàlàyé ẹnu wọn kí ló fà á wọ́n ṣe wàhẹ́ẹ̀kì láwọn countries míì náà kò rí báyìí àwọn ò gbọ́ pórí bẹ́ẹ̀ ní Ghana àwọn ò gbọ́ pórí bẹ́ẹ̀ ní Côte d'Ivoire bí ó sì wá jẹ́ Nàìjíríà the giant of Africa láàrin wọn mú ní àpò ara yín lẹ giant ṣe bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu. I did mention that you should be very open to this committee and by extension Nigeria. We are aware that the English language, the paper leak, our preliminary findings show that paper leak. You have to be open. Tell Nigeria what happened. Mr. Dangote. We were given what looks to be a compromised examination, and we swung into action knowing the implication of having a compromised examination. You have more than one country, 2, 3, 4 countries, and it's only in Nigeria that they had to write the exams by 11 p.m. So other countries did very well in managing their logistics. In Nigeria, we failed. At what point did you realize that the machine was working 50%, very close to the examination, or which year did you notice that? You have exposed Nigeria to the level that people are laughing at us. Is it this a sabotage against the government? I am not part of APC government. Are you going to affirm those examinations written in those conditions? Why am I saying to make a difference? Here, the parents, they know that whatever happens, we are not going to arrest just that child. We also arrested the parents. Let's look at that 1999 policy you just read now. Of course, it is not just the person who pay. Those they pay to, they're also guilty. Likewise, those who provided the fund. So we have 3 persons here who are involved in one exam. First, the person who pay. Second, the person who they pay to. And then, the person who provided the money. And this is where the parents, the sponsors, they come into the game. So, if, as it is, we talk about the implementation now, we take example like I mentioned in my university, you have. ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn ọmọ yìí o wọ́n ní Nàìjíríà ó kàn gbàgbà ó ti wá kan àwọn ọmọdé náà báyìí o ohun tó mú ọmọdé jáde wá ṣèwọ́de ọmọ tí wọ́n jí gbé lọ Favour lórúkọ rẹ̀ ń jẹ́ kọ́lọ́hún ọba kó jẹ́ kí orúkọ rẹ̀ rò ó kó rújú rere gbà lọ́wọ́ àwọn ajínigbé wọ́n gbé lọ àtọwọ́ ìjọba káwọn ọmọ akẹgbẹ́ rẹ̀ yòókù tó ń ké gbàjarì sí o ẹ wo bí ìjọba ṣe ń fi ọjọ́ ọ̀la àwọn ọmọ ìtàfàlà so yẹ kí àwọn ọmọdé tiẹ̀ jáde wá ṣèwọ́de wọ́n ṣèwọ́de láti help ìkànnù wọn ọmọdé náà jí gbé o ọmọdé tó ní ìmọ̀lára ìwà burúkú ajínigbé báyìí ó máa wà nù mẹ́mórì wọn ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjà ò bá ọmọ ìṣe ń sunkún yọ̀bọ̀ níwájú ọ̀gá ọlọ́pàá. Give me my sister, please. I'm begging. We need Favour back. We need Favour. My children is my best friend. They are my joy. They are my happiness. Since they take Favour away, no joy, no peace, no happiness, no love in my marriage again. It was She's my best friend. She's everything to me. When I heard about this, I was so devastated. I couldn't even eat. My father begged me to eat, but I could not eat. Sometimes I wake up in the night and be like, where is my sister sleeping? Is she sleeping on the floor? Or where is she sleeping? I don't understand. How could her own best friend do this to her? How? We did everything for this girl. Her best friend was like another sister to me. My sister took care of this girl. If her mom is not around, the girl comes to stay in our house. We give her food to eat. She sleeps in our house. But she has the guts and the audacity to do this to my only sister. We want her alive. Yes. I have said that we will not relent until Favour is back. Yes. We will not relent until we see Favour back alive. Yes. And that is why we are saying
Because what we saw in this, it is that a department that is so-called a special operation and intelligence team, unfortunately, they have refused to act intelligently. Because how can they be telling me that an account with UBA Bank does not have a BVN? gbọ́ intelligence àwọn ọlọ́pàá lọ́mọ tán jí lọ tán fi àkáǹtì náà fi gbowó wọ́n san mo fẹ́ ní damages wọ́n san ransom o wọ́n wá ní ká ẹ ṣe iṣẹ́ intelligence eborúkọ ló wà lára BVN eborúkọ ló wà ń bẹ̀ bó lè yóò ṣe ní àkáǹtì ní UBA tí ò ní ní BVN abiru kí lélẹ̀ ìwọ lọ́hùn pẹ̀lú àwọn ọlọ́pàá Nàìjíríà náà. That have been linked to a phone number that demanded for ransom 48 hours after the kidnap. 9 months later, the police is yet to provide the kidnappers of favor. ọ̀rẹ́ rẹ̀ ta ló jí gbé yìí wọ́n ní ó béèrè ransom lálákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì wọ́n ló lo nọ́mbà èèyàn kan ìgbà tó máa trace nọ́mbà wọ́n ní inú correctional center inú prison lẹ́nìkejì wà tán jọ ń kẹ́ bá mọ̀ pé wọ́n wà nínú prison wọ́n tún ń gbé iṣẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn kidnapper tán náà mú sínú prison yẹn àwọn syndicate ni o ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ wọn wà ń gbòòrò ayé wọ́n sì ń ṣe o àwọn náà náà ń rè gbóúnjẹ fún wọn in fact kánà ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá máa ń wò wọ́n prison gan yàtọ̀ sí àwọn òbí wọn tàbí àwọn relatives wọn ó yẹ kán máa bí wọ́n léèrè wò wọ́n bá rí ọ̀rẹ́ kan tó gbóúnjẹ wá ó yẹ kán bí tó sì jẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ tàn mú sẹ́wọ̀n bóyá ó pààyàn ni bóyá ajínigbé ni ó yẹ kán bí ọ̀rẹ́ kan ṣiṣẹ́ ìwádìí wọ́n wá gba ransom méjì láti last year oṣù mẹ́sàn-án rèé ọlọ́pàá ò rí nǹkan kan ṣe. ó dẹ̀ káàbọ̀ padà o náà lè rí yẹn o kọ́lọ́n ṣàánú ọjọ́ ọ̀la Nàìjíríà nù o náà fi ń tàfàlà báyìí ẹjẹ́ àdé Èkó níbi tá a ti gbọ́ wọn ní environmental olóṣooṣù máa tó padà bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Wahab ló sọ bẹ́ẹ̀ o àwọn kan ò fẹ́ wọ́n làwọn kan fẹ́ mo ní kí ló dé tàn ní ìfẹ́ kí ló dé tàn ní ìfẹ́ environmental ẹ̀yà kọ́ máa ṣe environmental jàre ojoojúmọ́ lẹ́kọ̀ọ́ ń dọ̀tí bí wọ́n ṣe ń kó Èkó tó wọ́n ní àwọn èèyàn abẹ̀kọ́ náà ń kó wọ́n ṣe ń kó ìdọ̀tí Èkó tó àyà mọ́mọ́ jẹ́ káwọn ará Èkó bínú wọ́n ṣe ń kó ìdọ̀tí Èkó tó wọ́n ní bẹ́ẹ̀ ló ń pọ̀ sí o èmi gan gbà pé Èkó ń rùn this time ṣùgbọ́n àwọn wo ló wà nídìí ìwà ìbàjẹ́ yìí kò ní ìdí ká ti ẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ́ làágùn jìnnà àtúnwé asán kankan ò sí mọ́ àwọn atokòwá abalẹ̀ jẹ́ ni àwọn náà pọ̀ jù nínú wọn àwọn tó lẹ́kọ̀ọ́ rùn náà ọwọ́ wọn ò mọ̀ ṣùgbọ́n báyìí ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣèkìlọ̀ líle àyá ní ọ̀gá mi ọ̀rọ̀ yìí kọjá ìkìlọ̀ lásán kó le kó rọ̀ ó ní kì í ṣèkìlọ̀ ní ó sì ó ní action ló máa ṣe mo ní kó jẹ́ mo ní kó sí àwò ó ní àwọn mọ́tò tó ń kó dọ̀tí mélòó ló wà lẹ́kọ̀ọ́ níjọba kó síta mo lórí yẹn sọ ó ní agbègbè mélòó ni wọ́n ń kọ́fà mo ní àyà ìjọba ò lè handle dọ̀tí ṣébí wọn náà mọ̀ pé níbi ilé iṣẹ́ aládàáni ló ń handle àwọn ìdọ̀tí wa pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba anyway àti pé mo gbọ́ pé àwọn èèyàn ò kì í sanwó lẹ́kọ̀ọ́ wọn ì sanwó òkúlẹ̀ wọ́n ń jẹ owó ṣeré ni àwọn ọlọ́mà ti jẹ gbèsè wọ́n sì ní gbogbo àwọn tó gbé mọ́tò sọ́dọ̀ wọn náà mọ́tò tó jẹ́ pé àrẹ́sẹ̀ pa ní bí lè rí mọ́tò kò jádọ̀tí kó máa rùn níbi mọ́tò lè kọjá ládùúgbò yìí gan kó rùn lélẹ̀ tó ń kó ewé bẹ́ẹ̀ tẹ́léwé bẹ́ẹ̀ ni máa rùn jù àmọ́ tán fi sí níbi orí app ló ti máa sanwó bẹ́ẹ̀ náà ni kíní ìdọ̀tí wọn oríṣiríṣi ni èyí tí wọ́n mọ̀ dá pépà sí ọ̀tọ̀ fúnra rẹ̀ ni o ìtọ́ mọ̀ da oríṣiríṣi nǹkan sí ọ̀tọ̀ ní ewébẹ̀ nǹkan ọbẹ̀ nǹkan fúrúùtù ọ̀tọ̀ nìyẹn organic náà mọ̀ pé yẹn ọ̀tọ̀ ní ibi tó mọ̀ kó ìgò sí ọ̀tọ̀ ní ibi tó mọ̀ kó plastic sí ní ìsìn náà tiẹ̀ ti wá sọ wípé ìpínlẹ̀ Èkó ti báànù single use plastic torí ní tí kìíní yẹn ń dálẹ̀ nínú ìlera kì í ṣe kékeré o nítorí ìpínlẹ̀ Èkó náà ní iṣẹ́ ṣe tán bá tiẹ̀ báwọn èèyàn kó ìdọ̀tí wọn tàbí lè tán bá ń kó tán ń gbowó ìkan wà tẹ́ẹ̀ ní gbowó tán máa ń lò gẹ́gẹ́ bí recycle tó yẹ pé wọ́n tún ní ìdí ẹ̀ ìjọba ní ìdí ẹ̀ àwọn iléeṣẹ́ aládàáni ní ìdí ẹ̀ òun ni ti plastic tẹ́ ń bánu yẹn ń bánu ẹ̀ wá nǹkan míì gbé kalẹ̀ fún wọn bá tiẹ̀ ń gbowó ìdọ̀tí yòókù lọ́wọ́ wọn ti plastic yẹn fúnra àti junction àdúgbò kọ̀ọ̀kan ó ní kíní rúgudu báyìí tán máa ń gbé lẹ̀ ọ̀tọ̀ ní ti go ọ̀tọ̀ ní ti plastic tẹ́lọ̀ máa dà sí táwọn èèyàn sì wà ó tiẹ̀ gbọ́ pé ní Germany wọ́n máa tún fún wọn lówó padà ni torí nígbà tó bá fi ra plastic omi
wọ́n ti fi owó kún omi wọn díẹ̀ lọ́hùn wọ́n ti fowó kún so ìgbà tó bá fi dá plastic padà ó sì gbọ́dọ̀ rún ó níbi tó jù sí ìgbà tó bá fi dá padà ó níye tán dá padà fún ọ ó sì kàn ṣe nìyẹn kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ gbé nǹkan kan kalẹ̀ tẹ́ máa fi encourage àwọn èèyàn pé ó dá ìwọ tó bá dalẹ̀ síbí yìí o tó dá plastic síbí nítẹ̀lé fi kógojá lórí plastic àti go nìyẹn iléeṣẹ́ mélòó lẹ wá ní tó ń recycle plastic gbogbo oúnjẹ tí máa ń rùn tí máa ń yọ̀dé tán máa ń dànù yẹn gan wọ́n fi ń ṣe renewable energy bí yìí gan lẹ ní ìdí ìdọ̀tí jù èyí lẹ́ẹ̀tún máa bẹ̀ wọ́n tó bá yálẹ̀ mọ̀ introduce owó díẹ̀ sí wọn díẹ̀ pé owó ìdọ̀tí yín ni o kò pọ̀ ju bí náà bó o bá wá san gan-an máa sanction ẹ̀ mo ń bò jẹ́ pé ẹ̀yin náà mọ̀bí tẹ́ ẹ̀ da ìdọ̀tí hùn sí ní nǹkan tẹ́ ẹ fi ń ṣe ìdọ̀tí tó yẹ pé wọ́n máa separate igi lọ́tọ̀ wọ́n á separate paper lọ́tọ̀ wọ́n á separate oríṣiríṣi mix lọ́tọ̀ organic lọ́tọ̀ ìgò lọ́tọ̀ aluminium lọ́tọ̀ irin lọ́tọ̀ gbogbo àwọn fíríjì tẹ́ ẹrù pọ̀ ń kó wálé yẹn ìdọ̀tí ni wọ́n rẹ̀ kó ní yáàdì ni àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́lòmíì fẹ́ kó kúrò nílé tí ò lè gbé fíríjì ẹ̀ kúrò tí a kú lọ rà á tún sanwó dànù ni ẹ tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já wò gbogbo làálàá kọmíṣánná Wahab tó gbọ́dọ̀ já sófo lẹ́kọ̀ọ́ wọn ń gbìyànjú òṣùwọ̀n kan náà kọ́mọ́ kan fi ṣe ti kìlọ̀ lásán kọ́mọ́ kan fi ṣe ti kìnìlá ó kẹ́ báwọn yẹn bá wá ṣe sanitation ibo nìkan kólẹ̀ sí ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. The law on environmental management and protection in the state prohibits cat pushing. And the past few weeks or months, there's been a major enforcement against cat pushing statewide to enforce the law. So we now have intelligence that this whole cat pushing thing, there is a syndicate kind of behind it around the Diaraba. And we all had to go there and you saw it yourself. And from there we came to Alabarago. Alabarago, we've been here before sometime last year. And we had to seal the market for them to do the right thing. Unfortunately, we may have to tread that path, but tomorrow evening we'll determine if we should or we shouldn't. Right. So, just need to see and appraise it. So Aloma can come in this week and start moving those jets so that the water can move to 65. We can't say because you want to do Salah, you now become a law unto yourself. No. You work within the ambit of the law of the state. Clean up the environment. Take ownership of it. You can't block our roads with chalks. So, as when there was an emergency on this part some minutes ago, the person be dead. And they have to know all these things. And that's why I was telling the chairman, no, don't talk about Salah. Take ownership. Ó dá ilé náà ló dífá fún àwọn tèkìtì náà wọ́n láwọn àwọn ti gba ilé ìgbìmọ̀ asòfin àwọn lọ ìyẹn ti ìpínlẹ̀ àwọn wípé àwọn náà fẹ́ ṣòfin láti ban single use plastic mo ní òye rẹ̀ ti dọ́dọ̀ tí náà wọ́n ní bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ra àwọn kinní yẹn bí àwọn gómìnà yín wá lu òyìnbó ẹ ra àwọn kinní náà lẹ̀ ń rí bọ́n ṣe máa ń ṣeré ṣe ti rí ibi ìná ń kó plastic sí ibi ìná ń kó gò sí ẹ̀yin náà gbé sáwọn àdúgbò káàkiri àbí àwọn tí ń ra kọ̀ndẹ́mù sọ́tún máa jí lọ ni mọ̀ ga o kọ́lọ́n ṣàánú wa ọjọ́ wo lẹ fẹ́ lajú àwọn nǹkan yóò le ìṣèjọba ṣe wá nira fún yín Nàìjíríà báyìí títí tẹ́ ẹ bá gbọ́ yẹn tán náà fẹ́ ná sórí títí bẹ́ẹ̀ já sáré débẹ̀ ẹ bá tẹ̀ sí ilé agbára ẹ jẹ́ adé ọ̀dọ̀ mínísítà yìí níbi tó ti sọ wípé 880 billion naira every year làwọn fẹ́ máa fi ṣe maintenance bí tí mo ti pariwo ajé ògúngúnú sọ̀lá ayábá ní kí ló ṣe mí pé ṣe báà náà là ń complain pé wọ́n ní maintenance culture ní Nàìjíríà wọ́n sì fún láwọn fẹ́ wá máa maintain ẹ̀ sí mo ní adúrò owó tó fẹ́ fi máa maintain 360 àbí 36 tàbí já gbọ́ lẹ́nu wọn wọ́n sún àjàre opportunity náà láti rí báyìí wọ́n á ṣàfi tí wọ́n kún. The agency requires an estimated amount of 880 billion naira annually to maintain our 36,000 kilometers of roads nationwide. This account will be a dedicated account for road maintenance with statutory protection, ensuring that funds cannot be diverted or delayed by the Ministry of Finance or CBN. Ó lè káàbọ̀ para ilé ìta àwọn ibi káyé ogun ẹ̀lẹ́ ní ìsìn òun náà ní ti àjọ amnesty o níbi tí àjọ amnesty ti sọ wípé kí ìjọba Nàìjíríà kan ṣe pápápá pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní last year níbi tí wọ́n ti pa àwọn èèyàn
tí àwọn ọmọ iléeṣẹ́ ológun ti ju àdó olóró sáàárín ìlú ṣùgbọ́n tán claim wípé àwọn agbésùnmọ̀mí làwọn pa létà àwọn náà wá sọ wípé àwọn ti rí pé mistake làwọn sí o wọ́n ní kí ìjọba gbé ìgbésẹ̀ wò. Àjọ Amnesty International ti ké sí ìjọba Nàìjíríà láti ṣèwádìí àdó olóró àjọ iléeṣẹ́ ológun tó ṣekú pa 20 èèyàn 20 people ní ìlú Maraya àti Wabi ní ìjọba ìbílẹ̀ Maru ìpínlẹ̀ Zamfara. Yàtọ̀ sí 20 èèyàn tó pàdánù ẹ̀mí wọn, ọ̀pọ̀lọpọ̀ ló tún farapa níbi ìkọlù náà o. Àti ẹ̀rí fọ́nrán kan níbi tí ọ̀gá kan iléeṣẹ́ ológun òfurufú tán ti rè kí wọn sílé, wọ́n bá wọn kẹ́dùn. Àwọn aráàlú ní ìpínlẹ̀ náà sọ pé 20 èèyàn ló pàdánù ẹ̀mí wọn nígbà tí iléeṣẹ́ ológun Nàìjíríà fi ọkọ̀ òfurufú ju àdó olóró sí ìlú náà lásìkò tán gbìyànjú láti kọjú ìjà sáwọn agbébọn banditry. Àwọn aráàlú náà ṣàlàyé pé ó lé ní 50 èèyàn táwọn agbébọn náà jí gbé ní oko ibi tó ti ń dáko wọn, níbi tó ti ń ṣiṣẹ́ àgbẹ̀, àti pé ọkọ̀ òfurufú iléeṣẹ́ ológun tó wá láti dóòlà àwọn èèyàn ló ṣèèṣì ju àdó olóró, wọn náà ṣèèṣì ni o. Àwọn èèyàn ìlú Mani ní ìjọba ìbílẹ̀ Maru sọ pé ọ̀sán gangan ni àwọn agbébọn tí wọ́n gbé ọ̀kadà láti fi ṣe ìkọlù nínú oko. Wọ́n ní níṣe làwọn agbébọn náà da ìbọn bolẹ̀ tí wọ́n sì jí àwọn èèyàn gbé lọ. Aráàlú kan tí kò fẹ́ kán dárúkọ òun ó sọ wípé àwọn fẹ́ lọ ṣe ìrànwọ́ fáwọn tí àwọn agbébọn náà ṣèkọlù sí ní ọkọ̀ òfurufú iléeṣẹ́ ológun dé sásìkò tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn látòkè pàtẹ́ tètè débẹ̀. Ọkùnrin náà sọ pé àwọn agbébọn náà kó 50 èèyàn, àmọ́ bí ọkọ̀ òfurufú iléeṣẹ́ ológun ṣe rí wa, wọ́n gbé ọkọ̀ òfurufú wọn wá sílẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Oníkálukú sá àsálà fún ẹ̀mí ara rẹ̀, kódà àwa tí a wà láàyè gan-an orí kó wa yọ nítorí àdọ̀bálẹ̀ sílẹ̀. Wọ́n láwọn dọ̀bálẹ̀ bí ẹni pé ìbọn ti bá àwọn ni. Nígbà tí ọkọ̀ òfurufú náà lọ tán ní àwọn dìde farapa mọ́ èyí tó farapa èyí tó gbé ọta àbọ̀n gbé lọ. Ó ní kí ìjọba kó àwọn ẹ̀ṣọ́ ààbò láti wá dáàbò bo àwọn, ṣùgbọ́n ní wọ́n láti gbà pé wọ́n ń ṣe àṣìṣe pa àwọn èèyàn ni o. Wọ́n láwọn nìkan máa wà dáàbò àwọn. Wọ́n ní a sọ fún àwọn ẹ̀ṣọ́ ààbò, àmọ́ àwọn fìjìláńtẹ́ wa ní àdó olóró wọ́n ṣekú pa wá gbọ̀ngàn o. Tó wá tọ́ kán máa ní káwọn àwọn Boko Haram wá máa repent. Ẹ fẹ́ lọ dojú kọ wọ́n, ẹ tètè débẹ̀, àwọn yẹn ti lọ, àwọn tó tún wá fẹ́ lé wọn pa nísàlẹ̀. Gbàtẹ́yìn débẹ̀ lẹ bá dàbọn bólẹ̀. Ní oṣù kìíní ọdún 2025 ọkọ̀ òfurufú iléeṣẹ́ ológun ṣe àṣìṣe ṣekú pa èèyàn 16 tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ àti àgbẹ̀ ní ìlú Tunga Kara ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n rò pé àwọn agbébọn ni wọ́n. Ní oṣù kejìlá ọdún 2025 ni wọ́n tún pa aráàlú 10 ní Sokoto tí gómìnà ìpínlẹ̀ náà sì sọ pé àṣìṣe tí ewúrẹ́ ṣe tí fi ń dòyà rẹ̀, ọmọ ewúrẹ́ wọ́n ń para yín dànù báyìí. Sẹ́sàn àwọn kan lẹ́sàn ní ké, àwọn kan ní wọ́n ga ẹ̀mí èèyàn irrespective of tribe, ẹ̀mí èèyàn the same thing ni. Wọ́n ga o, àwọn náà pèsè oúnjẹ o, àwọn náà sílẹ̀kùn fòlé o, àwọn ò fi kú yọ̀yàn kankan, ṣùgbọ́n náà sílẹ̀kùn fòlé. Ó dà ní irú jù báyìí lọ́nù ìròyìn tó ní o. Oníyànsí ọlọ́mẹsẹ̀ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú á fi ayọ̀ pàdé lọ́la láṣẹ Olódùmarè. Bó ní wíìkì yín ṣe ń lọ lálàáfíà, ayọ̀ ní tọmọ Ọlọ́run, ìbànújẹ́ ò ní dàpọ̀ máa yọ̀ wá o. Ẹ bá kọ ìmọ̀ràn sábẹ́ comment section, bẹ́ẹ̀ náà ni ẹ máa bá fọwọ́ kan pín. Á fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run. I love you. Bye for now.